Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but e dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wọ́n máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wọ́n máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan yòókù lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbé dání, òtítọ́ lágbé dání. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kẹta. Koiki Media àwọn ní bàbá. Àdúró tán, a tún péré gédé. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around to give us latest. Koiki Media. And a good morning and welcome back to the Koiki Media Live as quite some breaking news and development happening around the globe. Mokiwa, say good morning and welcome to the Sunday, the 22nd of June 2025. It's coming up to 6:27 a.m. in the morning on the Koiki Media Network. It is currently the day 11 of the Yoruba Nation Mega Rally, as millions of Yoruba people have been given the order to go out there and make their freedom get back to them as quickly as possible. This morning, as we are monitoring the situation in the Middle East, I'll be giving us everything we need to know, as I can now confirm that the United States has bombed the Iranian nuclear site. Peace doesn't happen, then we must expect war. Where is this going to lead us to? Should the Yorubaland be concerned with the development in the Middle East? I will say yes, we have to. So good morning and welcome to the broadcast. Moki eyenyawa níbi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa tí a pè ní Koiki Media Studio, níbi tí a ti máa mú gbogbo ìdí tí a ṣe gbọ́dọ̀ yára nísìn láti protect agbègbè wa tá ń pè ní ilẹ̀ Yorùbá. Donald Trump has given the order pé kí wọ́n attack Iran. Show any implication ní Africa? Show any implication nílẹ̀ Yorùbá? Gbogbo eléyìí náà ni a máa gbé yẹ̀wò láàárọ̀ yìí. Mo máa sọ Òyìnbó, a máa sọ Yorùbá. Please bear with us because we are communicating to the global world. Ǹjẹ́ àti wá rí nísìn pé àwọn bá wa wọ̀ ní àṣẹ kankan tàbá review security threat tó ń bẹ nílẹ̀ Yorùbá, pé àwọn bá lẹ̀ Yorùbá wọ̀ ní agbára kankan láti pàṣẹ. Eléyìí ti fi hàn dájú nísìn pé nígbà tí Donald Trump tó bá lè pàṣẹ pé torí region yẹn ó wà on a serious security threat, ó give go ahead. Kí ló dé tí gbà tí summit tó ṣe nílé Ifẹ̀ a rí the final push tó fi máa jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá kó nísinmi? Gbogbo eléyìí náà ni máa gbé yẹ̀wò láàárọ̀ yìí, and láti lè sọ fún wa pé nobody is going to come and rescue us if we refuse to do the needful. Tá bá dúró de àwọn olóṣèlú, we are all going to sink along with Nigeria, and it will be a collateral disaster. Please share the program and invite others to join as well. My name is Olami Koike, and I'll be hosting the program this morning as I do, and I'll be monitoring the comment section, and maybe at some point we will open the phone line. We'll be going in and out of the Middle East. We'll be going in and out of what is happening currently as
bomb threat across the northern part of Nigeria. Kí ló fa this latest bomb threat? Ṣó ní kankan ṣe pẹ̀lú tó lọ ní Middle East? Àbí ó kàn wà in coincidence that yesterday there was a bomb explosion in Kano. 5 lives were lost, 15 injured. What does this mean? Is this the beginning of multiple attack in Nigeria? All these we will discuss further. Good morning and welcome to the Sunday broadcast. Let's sit back and let us enjoy the broadcast. And we should not have any doubt about it. Tabati decide we are going out of Nigeria as we have, under the leadership of Professor Akintoye and the rest of those. There's no need for us to be scared, and there's no need for us to be worried. The enemy should be more concerned and worried. Worried. We should not be concerned and worried. Our enemies should be the one to be concerned. Mokiwale Konsi, and welcome as you are joining. Please share the program and also invite the others to do so. Akojomo Moki, Lati Yorubaland, Lati Middle East, Lati Europe, Asia, China, Russia. Don't be deceived. Emma, what deceived that your kings have what it takes anymore. In Tobalemu, Odindi, just a precedent to protect their assets within and outside Ibitonkpeni ìlú wọn. Ó ṣeni láàánú pé gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá failed every indigenous people láti protect wa against the Fulani terrorists and many other enemies within. We have been exposed to danger, and we are likely to face more consequences of this danger since the gbogbo of react to the sentiment. Sentiment will lead us into more disaster, because for every day that we are still sunk inside Nigeria, disaster would happen. There's no amount of how you pray around that. You don't pray without acting. You got to attack
your enemies from wherever you think they are. But ìbẹ̀rù kidney mashele is what we have always been more concerned, rather than look at the future that will be brighter for us, the future that can give us hope, and where we can make our lives a better one. We all know that things will change. Well, how soon this will change is what we don't know. Many Yoruba people that have given up on Nigeria means that we've known the fact that should we not act now, we are likely to face the bigger consequences of it. Àtẹnitọ́nà òun dá sí, àtẹnitọ́nà òun ti ṣe òun ò ṣe mọ́, it does not matter. Every one of us will face the big obstacle. So before I make it known to you, there are going to be more terrorist attacks in Yorubaland moving forward after the attack in the Middle East. Do not believe that whether you are Christian or Muslim, it will not affect you in the southwest part of Nigeria. The enemy doesn't care whether you are Muslims, whether you are Christian. Àti wà ní more danger pẹ̀lú nǹkan tó ń lọ ní Middle East. It does not matter whether you believe or you're taking side. What matters is our own lives. Life tiwọn is being played out in the live broadcast. I can see on my screen there from Al Jazeera, and it says that Tel Aviv, as we speak right now, 11 people wounded, dozens of Iranian missiles hit the central and the northern Israel. The war has now become inevitable, just like the war, the one in Nigeria right now, is inevitable. If you think that the war will not escalate in Nigeria, you are deceiving your mind. Ogun tí ó ti wọnú Nigeria, tí àwọn ọba wa tó refuse láti act, tí àwa náà tí wọ́n ní ká jáde. I was expecting at least most of us to have visited the front gate of our royal fathers. But Shebe, in day 11 of the Yoruba Nation Mega Rally, as instructed by the leadership of Babakitoye Igboho, the deputies Emola and George Akinola, and the committee that gave us the go-ahead to present the future to stop any kind of imminent attack on Yorubaland and take back our freedom. But we have failed to take advantage of it. Rather, like I said last night, Bugwamon in the directions of how we have been told to kickstart the rally. What I can tell us now is that the more we stay, the longer it will become inevitable for terrorists not to attack. So Mokibugu we are streaming on multiple platforms, and there's no excuse for you not to pick up my signal. And in Tobawa no more signal ajekwe ohun yele shiri signal. But nígbà tí ogun Nigeria bá bẹ̀rẹ̀, I will be reporting it live when it becomes a full-blown war. Torí ogun tá ń sá fún ó máa padà ṣẹlẹ̀, whether àwa fẹ́ jà àbí a fẹ́ jà. If you refuse to fight, your enemies would not wait and they will still want to fight.
So better that we go all out as we have been instructed across Yorubaland to go and defend our territory through the means that we have been told to do so. But for the fact that I'm excuse that fún the full instruction láti lọ dìbò fún ẹ̀tọ́ wa, that's a lie. Like I said yesterday, we're living in denial. A máa padà sí irọ́ táwọn kábíyèsí pa fún yín, because I don't believe them anymore. I stopped believing them because wọ́n ní àṣẹ kankan lẹ́nu, like I told you many times. Bó bá wù wọ́n kó accept the truth, kó jẹ́ ká gba Yorùbá country kí àṣẹ lè padà sẹ́nu wọn. If otherwise, it's entirely up to them. In tó máa ṣe jàǹbá fún gbogbo wa, ó ti wà lẹ́yìnkùlé wa. I want us to look at the screen as I'm bringing it up. Oba Ogowusi, the Yoruba traditional rulers, deliberate on solutions to kidnapping, banditry at summit. Irọ́ ni gbogbo tó sọ yẹn. Ẹni tó bá believe in tí Ọọ̀ni of Ifẹ̀ sọ níbẹ̀ yẹn, bàbá irọ́ ló wà nínú ẹ̀. Kò sí àṣẹ kankan lẹ́nu bàbá yẹn. Àṣẹ tó yẹ kó wà lẹ́nu ẹ̀, bíi ti Donald Trump, kò sí lẹ́nu ẹ̀. And we try to wonder why it is happening. For people that we have been told that we are strong, we are powerful. For more than 14,000 years, we're stronger than America, we're stronger than all the European countries, many Asian countries. But at our position, tí a ní respect, a command respect kankan mọ́ lágbàáyé nítorí àwọn ọba ò lè pàṣẹ. Àṣẹ tó yẹ kó pa gbogbo wa à ń bò mọ́ra, à ń fún wọn ní accolades, à ń respect wọn. Yet, Fulani terrorists will not respect àwọn ọmọ tí ó wà lẹ́yìn wọn àtàwọn ọba fúnra wọn, because we have seen many of the kings either being killed, attacked by the Fulani terrorists. But the current situation of Middle East right now, fún àwọn tó nímọ̀ tó lóye, ó ti show pé kí gbogbo ilẹ̀ Yorùbá pátá kó má sùn àsùnparamọ́ láti ní. Everybody knows that America will attack Iran. There's no doubt about it, whether we follow updates here or not. But what we need to understand, what will be the ripple effect across Africa, mostly in Nigeria, where Nigeria, as we know, has been designed by many stakeholders. Our borders that has been let loose by many decades of our own unseriousness and selfishness for money. Torí owó ti báyé ọmọ Yorùbá jẹ́. We saw it from MK Abiola, ó fi owó, gbogbo owó tó ní náà, ilé ẹ̀ ti dahoro báyìí. We've seen it now from Tinubu, another 419 and a drug and a criminal that is pushing Yoruba people by controlling the kings. Gbogbo àwọn ọba wa dákẹ́ lọ tó until death continue to overshadow Yorubaland. You wonder why Ooni of Ife, a respected traditional ruler in the southwest part of Nigeria, in Yorubaland, cannot command millions of his people láti defend ara wọn against the enemies. Trump will need láti gbàṣẹ lọ́wọ́ United Nations or any bloody country around the globe before he attacks Iran. This is what we expect àwọn balẹ̀ Yorùbá náà kó ṣe, kó pàṣẹ káwa dé activate àṣẹ yẹn. But since tí a ti accept nísìnyí pé they are all as useless as tissue paper,
They don't have any say in Yorubaland anymore. Tinubu ti fi owó báyé gbogbo wọn jẹ́ látòkè délẹ̀. Tinubu ti ra gbogbo wọn, and they have refused to speak on behalf of Yoruba people. If you accept the truth, then you will be free. But if you don't accept the truth and believe that Ooni of Ife, Aláàfin, all these obas are coming to our rescue, then Yorubaland will be destroyed by the Fulanis. Don't say Koniwa destroy lórúkọ Jésù. You're living in denial. We got to go out there and attack the enemies now. We attack the enemies without taking any order from the kings. And that is the only way forward now. You got to attack your enemies. We don't care whether the enemies in the Middle East is Israel or Iran. What we are more worried is the enemies that is already within our own territory. Don't be Yoruba, Lenin. These enemies do not want to go. Why? The evidence has pointed out continuously that the enemies that are Fulanis wants to take control of the whole of Yorubaland. And the question is, how would they do so? Ọ̀nà wo ló máa gbà tó máa fi ṣe? Ọ̀nà tó máa gbà tó máa fi ṣe? We can see it happening on a daily basis. We can see it because we are not blind. Etí wa ò dẹ̀ di. Ìwọ tó ní kó dìde, tó ní kó kùn ẹ́, tó nítorí pé aṣọ funfun ló ní kó wọ̀, you are likely to be killed by the enemies. Whether the enemies from the Fulanis, whether the enemies that are Igbos, the Hausas, the Ijaws, all the enemies that you can ever think of, the foreign enemies, the within enemies, all these enemies have one mission to destroy Yoruba people. And it makes me wonder, how did we conquer all these enemies in the past? Ọ̀nà wo la gbà tá fi conquer wọn? Ṣé ẹjọ́ la rò títí la fi conquer wọn, àbí awọṣà ogun la lọ fi conquer wọn? Rather than us to go out there and first conquer the politicians within the Southwest, gbogbo wa wà lay back. We are sitting lame duck until explosion would happen in Yorubaland moving forward after the attack that has now occurred in the Middle East. America, even as they have attacked Iran, is warning Iran that if it there goes further, after that to attack wọn, tí Iran bá gbé ọwọ́ kọ́wọ́, even though pé America lọ attack wọn lórí sovereignty wọn, just like bí Fulani ṣe attack wa, our attack back because Andrew de àwọn ọba góòlù, àwọn ọba Tinubu kọ́ wá fún wa ní àṣẹ. Andrew pé ó dìgbà tí Ìgbòho bá fún wa láṣẹ àti bàbá Kítóyè la máa jáde, even though they have done exactly everything that we requested them to do on our behalf. Let me read what Donald Trump told Iran. And this is the development, as I can see on multiple screens. Israel media, at least 16 people wounded after Iranian missile hit the central and the northern Israel. The war has gone into a different stage. Ogun tí wọ́n jà ní Middle East would have consequences in Yorubaland, and we should expect more terrorist attack. Wherever you are in Yorubaland now, you should not sleep with your eyes closed. Multiple attack will come true. But let me give you some of how we know Trump has been updating us regarding the attack that took place at the early hours of this morning by one of the most sophisticated, most expensive weapon in the world, the B-2 bomber
multiple attacks as happened. And according to Donald Trump, we have completed our very successful attack on 3 nuclear sites in Iran. Asheti Oni of Ife Olipa, Latin attack Fulani tó ń pa wá, because Oni is still working with Sultan of Sokoto, just like Alaafin is working with Sultan of Sokoto. They are all puppets of the devil of Sokoto. Puppet ni gbogbo wọn pátápátá. If you don't know the meaning of puppet, you can Google it on the English dictionary. All the kings have submitted under the rulership of the Usman Dan Fodio, and that is why wọ́n lè pàṣẹ pé ká lọ attack Fulani tó ń pa wá. Tí Fulani bá pa yín, ó pa yín gbé. Tí Fulani bá attack oko yín, just accept it that there's nothing you can do. But we can stop it if we refuse to accept any more orders from all the criminal politicians and the kings that refuse to speak on our behalf. So Donald Trump says, and I quote again, I want to attack 3 nuclear sites. Gbogbo le Yoruba, amobi tí Fulani gbà wọlé, amobi tó ti ń ṣe wá mọ́ṣẹ́, tó bá tẹ̀ wá jẹ́ pé láti inú ilé wa láti máa attack wọn. We can go inside their own territory and attack them back. Ṣáwa tá ìtẹ̀ tí attack wọn nínú ilé, la máa ní strength la fi lọ attack wọn níta. It shows that we are not cowards, but our mind is too diverted with the things of life. I feel Gumesi this, I feel Kole, I feel Feyawu, I feel Shedis. When Yorubaland can be consumed by more Usman Dan Fodio agenda. This nuclear site in Iran, including the Fordo, one of the most fortified from what we are told, the damage we don't know. The reaction from Iran, we are waiting. Iran says they will do everything to defend their sovereignty. But our only defense sovereignty was because we are running a fake country under fake kings, fake politicians controlled by Britain on the territory that doesn't belong to any one of them. We respect the stool, but do we respect each of these kings? I don't think most of us respect them, because they have compromised Yorubaland for the Fulani agenda, and we got to stop it before it is too late. Also attacked was Natanz, one of the nuclear sites in Iran, and the Asafan. All the planes are now outside of Iran airspace. Do you understand what that means? America won no airspace Iran and took them out from attacking their nuclear site. Àwa ọ̀tẹ̀ tí lè wọnú inú gbó wa, à ń dúró kó pàṣẹ fún wa. Àwa ọ̀lẹ, à ń dúró kí Ìgbòho sọ pé yá ẹ wọnú gbó lọ. Bí a nígbà tí Ìgbòho fẹ́ wọnú gbó tó fẹ́ lọ attack àwọn Fúlàní tó ń pa wá, bí ó gbàṣẹ lọ́wọ́ àwọn ọba tó mọ̀ pé tó máa béèrè àṣẹ lọ́wọ́ wọn ní dáyé lóhùn. Tẹ́ bá ń dúró de èyí tó ń waṣọ funfun káàkiri, tó ń kó rẹ̀ káàkiri, tó ń wa gbádá, tó ń fò káàkiri bí ẹṣin oníwòlémọ̀, aláṣọ funfun gbogbo ilẹ̀ tí mo bàbá yẹn. O rò pé mò ń bẹ̀rù ẹ̀ ni. Èyí tẹ́ ń pè ní Gani Adams. Tẹ́ bá ń dúró de yẹn wá pa gbogbo yín dànù. Tẹ́ bá ń dúró de Gani Adams tó wá bó ṣe máa ṣe patí, bó ṣe máa ra aṣọ fóun, kó lọ Egypt, kó lọ Cairo, kó lọ London. Àwọn tó ń sponsor ẹ̀ ní London kan náà wọ́n ti kú nísìn tó ń pè ní Dapò Williams. Òun ló sponsor gbogbo trip ẹ̀ tó fi wá London nígbà tó jẹ́ ààrẹ tó lè padìyẹ. Ààrẹ tó ń pa àwọn èèyàn nílùú ẹ̀ tí kò lè pàṣẹ, ó ń dúró de Aláàfin. Ṣòròpá Aláàfin tó gbé ní Canada, ṣé bó ṣe ń pààyàn ní Canada ní Aláàfin máa níwọ̀n mọ̀ pé wọ́n kì í pààyàn ní Canada anyhow. Ṣèbá Aláàfin Canada ló ti wá. Continue to live in denial, you will all die one at a time. Ikú máa pa gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ bá dìde nísìn. One at a time, because the enemies will attack you and you are folding your hands. Ó ń dúró pé o fẹ́ tàjẹ̀ sílẹ̀. America tó ń mú tàjẹ̀ sílẹ̀ káàkiri, Iran tó ń mú tàjẹ̀ sílẹ̀, Israel, gbogbo wọn tọ́jọ́ mú tàjẹ̀ sílẹ̀, ẹ̀rọ pé wọn ní agenda. Every one of them has an agenda. But I'm not interested in that. I'm more concerned about what is happening and the consequence of what is playing out in the Middle East. Because consequence, Yorubaland, ló máa forí ẹ̀ fágbọn.
but tó ń dúró de Gani kó fún ẹ ní order. Gani náà fi gbàṣẹ lọ́wọ́ Aláàfin ò tí ráyè tiwa nísìn. Ó náà ṣì ń settle down. Ó dìgbà tó bá pa gbogbo wa tán. But àwọn ló máa kọ́kọ́ pa kó tó pa wá, because àwọn gangan lolórí adé. Olórí adé dẹ̀ ní Fúlàní gbọ́dọ̀ pa, because tó bá ti pa lórí adé, then àwa mọ báwa ṣe máa defend ara wa. America ní gbogbo plane tó wọnú Iran airspace ó ti jáde, a full payload of bombs. I told you, when you come on this platform, we don't mix it. And tó bá ń pààyàn, èèyàn gbọ́dọ̀ pa padà ní lẹ́sẹ̀kẹsẹ̀. But táwa ò bá pa wọ́n, àwa ń fi àwàdà, à ń gé aṣọ sọ́rùn, a lọ ń ṣe ojúde ọba tó yẹ pé bí i next year nísìnyí wọ́n máa ju bọ́ǹbù síbẹ̀ táwa tètè gba ara wa kúrò, because we can say now that the terrorists will be more angry. They hate America, there's no doubt about it, because if America are not all clean then. But the world is a very divided one today. A full payload of bombs was dropped on the primary site, for though all the planes are safely on their way home. Man like kí ìlú kan kó wà kó ní ìgboyà. A máa ṣe kíní yìí o, ká dẹ̀ lọ ṣe. But àwa tábà náà máa ṣe kíní. Ó dìgbà tí Ìgbòho bá pàṣẹ fún wa ọ̀ka tó lè lọ ṣe o. À ń dúró kí Ìgbòho pàṣẹ, Ìgbòho tí pàṣẹ, a ṣẹ̀ máa gbọ́hùn Ìgbòho ni o. Ìgbòho gbọ́dọ̀ sọ̀rọ̀. Kóìkì gbogbo yìí tí wọ́n sọ yẹn, àwa ní kí Ìgbòho fi authentic lé lórí. We live in denial as people. Congratulations to our great American warriors. I love that particular phrase. Congratulations. Congratulations to all our great Yoruba warriors. Kò sẹ́ni tó kí n lo warriors. But warrior tiwa, warrior janu, warrior rí WhatsApp. Níbọn, ṣé ẹ ti fún wa lẹ́pà, ṣé ẹ̀pà, lẹ́pà. Ní bullets, ní this. Fake, as we know that all these are available right on our doorstep. Kò sẹ́ni tó mọ ibi tí a ti lè mú ìbọn, tá bá fẹ́ mú ìbọn nínú ilẹ̀ Yorùbá. Ṣé bíbí kan ló ń kó sí? Ṣé wọ́n tọ́jú ọ̀pamọ́ síbì kan? Gbogbo alamọ ibi tó wà nílẹ̀ Yorùbá. Mo ní in tó mú àwọn governors wa tó ṣe fi operate is because we are fools. We are allowing them to operate while our lives is at risk. So America ń dúpẹ́ lọ́wọ́ àwọn warriors wọn, the great American warriors. Àwọn akọni wọn tí wọ́n lọ perform wonders. Àwọn ní ìdọ́ba kankan tó máa pàṣẹ fún wọn. Torí pé wọ́n mọ̀ pé táwọn bá lọ́ba ní America, àwọn ọba yẹ̀yẹ́ ni wọ́n ní lè ṣe kankan. Ìyẹn ni France ṣe pa gbogbo àwọn ọba wọn dànù. Kàkà lọ́ba, pa gbogbo wọn dànù. Ká lè máa pàṣẹ fúnra wa. But àwọn ò fẹ́ ṣe yẹn because we are ọmọlúàbí. There is not another military in the world that could have done this. Mo máa ń like kí ìgboyà wà fún ìlú. Wọ́n ní àwọn eléyìí nísìnyí wọ́n lògùn wọ́n láyé tá o. All they have used so far is technology that they built and able to use it very well. Àwa tẹ̀tí wá ní ìtàwọn bàbá ńlá wa fi ń jà, àfi ká máa fi para wa, ká máa fi ṣe jàǹbá, kó máa fi porí èèyàn wálé, kó fi ṣe jàǹbá. Èyí tó yẹ kó fi pa àwọn olóṣèlú yẹn, kó fi gbogbo ìtàwọn bàbá ńlá wa ní kó fi pa wọn, gbogbo àwọn babaláwo gbọ́n ti jà, wọ́n ti gbà bọ́dẹ̀. Gbogbo wọn pátápátá ti gbà bọ́dẹ̀. They are all corrupt and useless as tissue paper. Báni oní babaláwo kan tó ń dífá fún ọba kan, gbogbo wọn yẹ useless as tissue paper. Wọ́n lè fi ìntí bàbá ńlá wọn fi ń jà kó fi command Fúlàní kó pa gbogbo wọn dànù. Bọ̀ kó máa fi wá àwa tá à ń ṣe bí ilẹ̀ Yorùbá ṣe máa dá. Kó máa fi àtàkà wa, ìyẹn nìkan lọ́mọ̀ ṣe, wọ́n mọ̀ yẹn dáadáa. Pé kó máa fi ṣe jàǹbá yẹn, tó bá ní kó lọ ṣe jàǹbá fún ọmọ Yorùbá nísìn, wá oògùn yẹn jáde fún ẹ. But ní kó fi ṣe jàǹbá fún Yáyì tó ń pa wọ́n, kó fi ṣe jàǹbá fún Tinubu tó ń ṣe olórí burúkú tó fi ń pa yín. Because Tinubu ti pa gbogbo yín tán. A máa gbọ́ ohun tí bàbá Fẹ́nifẹ́re kan sọ láìpẹ́. There is not another military in the world. I don't believe that. But America máa pọ́n rẹ̀ lé ni. Kóìkì má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìjọ
ó mọ bẹ̀rẹ̀ ogun ó ṣòtìrú ogun rí ẹ tó bá ever bá mi sọ nonsense yẹn láyé yín mọ́ èpè ní máa ṣẹ́ fún yín because ogun ni mò ń rí tó ń lọ lójoojúmọ́ lórí social media mo kúrò nílé mi mo dẹ̀ rí bí ogun ṣe ń lọ à ń rí live kódà àwọn tó wà lórí plane wọ́n rí bí bọ́ǹbù ṣe ń lọ useless set of people we are very useless. Tẹ bá fún wa níbọn pẹ́pẹ́pẹ́ ta ló máa fún yín níbọn ìbọn tẹ máa lò wà nínú nílẹ̀ Yorùbá ìṣẹ́rí kankan tó máa fún yín níbọn useless people useless. A very good morning and welcome fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa à ń sùn àfi ká dóbò ká wọ́bìnrin ká mọtí yó kọ́dẹ̀ fún wa lówó wọ́n ti fowó báyé wa jẹ́ ìjọba bá ti fún ní $5,000 ní sí orí ẹ̀ ti dàrú kò mọ kankan mọ́ àwa bó ṣe fẹ́ àtàkì gbowó máa bá yín mú ẹ ṣàfẹ́ mi lówó ṣé Koiki yẹn lẹ́nu yàmà òun ló máa ń dẹnu tàtàtàtàtàtàtà tẹ bá ṣàti mú Koiki ẹ mú gbowó kò ní dá fún gbogbo yẹn ní sórí rẹ̀ ògùn lákàyè máa pa gbogbo yín látòkè délẹ̀ ni dumb bastard. The enemies are attacking us and dúró kí Ìgbòho fún wa ní ọ̀dà ká tó lọ attack wọn màmá rí wọn nínú group ẹ sọ pé kọ́ fún wa ẹni kọ́ pàṣẹ fún wa ta ló máa pàṣẹ fún yín àwọn wo ló ń bọ̀ wá pàṣẹ fún yín ta ló máa wá pàṣẹ fún yín ẹni kọ́ pàṣẹ fún wa kárànkáràn wa wọnú igbó useless set of people. Fúlàní apá ṣé mo ní ká tó délẹ̀ lè lérí mo ti sọ last year over 1 million people will die ẹ rò pé mo ń ṣeré ó ń súnmọ́ bọ̀. Look at how a government eléyìí ò ń ṣọba o president lásán àwa wá náwọn ní ọba very useless set of kings wọn mọ ọba mi ò tẹ mọ value tó jọba lé lórí very useless. Mo kẹ́yìn àwọn ẹ̀ka rọ̀ má bínú pé mo ti dárúkọ yín gbogbo yín náà ni mo rí mo fojú pa yín rẹ́ useless dáwó mọ́ owó tá ti dá ṣé owó kan lamẹ́ríkà owó tó ná yìí ṣé owó kọ́ ni o rò pé bọ́ǹbù tí Amẹ́ríkà ló ń jù yẹn o rò pé wọ́n ní replace ẹ̀ padà wọ́n ní build mi padà. Let me make it known that there is going to be more Fulani attacks going further. So yẹn ló gbọ́dọ̀ lọ múra sílẹ̀ fún dáadáa. Torí in tó ń lọ ní Middle East, ó máa kan ilẹ̀ Yorùbá tó ń ṣe kékeré. So mo kí gbogbo alẹ́ nǹkan say very good morning. I put on my glasses so that I don't strain my eyes too much. A full payload of bombs was dropped on the primary site. We cannot go out there and attack until Androde Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni tó ń lọ sí party every weekend. Àti tó rán wọn, àti tó rán wọn, àti tó yẹ kó lọ. Just see him all the time. This is why you need a Yoruba country as quickly as possible. Now is the time for peace. America is funny. Lẹ́yìn ìgbà tó attack tán, wọ́n tún wá ní kó wá peace. It makes me go back to Chief Tola Adeniyi. I might not agree with him because he doesn't believe in the vision anymore as he was. But he has spoken some things in the past that still can be used for reference purpose. Bonwe kí àwọn ọba yín láti Aláàfin Ọọ̀ni Àwùjalẹ̀ ní gbogbo wọn ní it doesn't matter. Kó máa bá Fúlàní ṣe. We cannot have Fulani to love us even after 1,000 years. And after 1,000 years, gbogbo yín pátá, shut up. Èmi ò fẹ́ gbogbo àná máa padà kú náà ni. Ìjọ ta máa kú láàmú. Mo wo Yorùbá actress kan. Kọ́lọ̀ fọ́run kẹ́, ó ṣe jáde láyé ni. Ikú tó ń sá fún yẹn ó máa padà wá pa wá ńjọ́ kan ni. So it doesn't matter. So why not let us die for this cause?
èmi ò fẹ́ kẹ́mi mi bọ́ sínú ẹ̀ o. Ẹ̀mí Ìgbòho nìkan ló lè bọ́ sínú ẹ̀. Bomb bastard all over the place. Idiot. Fake people all the time. Ìjọba tó bá ní kí ìwọ wàṣọ funfun tó bá dẹ̀ ní wàṣọ funfun ṣé olóyè máa mú ẹsẹ̀ àbí bàbá kí tó yẹ ìwọ lè máa wọṣọ ògùn ẹ káàkiri irọ́ ló ń pa kò ní kankan ẹlẹ́nu jáwáyà. This woman died. Orúkọ òun náà kò kú ni wọ́n ló ṣì wà nínú múvì Fẹlá Aníkúlápó Kútì tó ṣe orúkọ ẹ̀ ń jẹ́ Esther Ọ̀dẹ́níyì also known as Berry White lẹ́pẹ̀ kọ́nà bá wa fọ̀run kẹ́ ṣòro pé òun náà kóun náà fẹ́ kú ni kò sẹ́ni tó fẹ́ kú. Fake people all over the place, funny people. Tẹ́ bá rí wọn nínú gúrùpù báyìí máa wonder. Nobody wants to die, but better that we spend our energy to defend the criminals that doesn't want to have respect for our lives. We gotta attack them and kill them. You don't leave your enemies because you don't know what your enemies are planning. Enemies will plan. They are planning. Cherry, that's the picture there. Shofik pé tó bá sọ fún ìyá ẹ̀ pé ní 2 months ago pé ikú kan ń bọ̀ o ní Ọlọ́run lórúkọ Jésù Ọlọ́run jẹ́ kó a máa taka lágbára ẹ̀jẹ̀ Jésù inshallah láṣẹ Èdùmàrè ikú kan nípa wa. Yes, ikú kan nípa wa. But tí ikú bá dé kí ló máa ṣe sí? Wàá sọ fún ikú púpọ̀ ikú yá padà máa lọ pa ẹlòmíì o má pa ẹ̀mí o. Fake Yoruba people that cannot do exactly what I expect us to have done. Koiki, ìwọ náà má bọ̀. Ìwọ ṣe máa sọ fún àwọn ká lọ ṣe, ìwọ náà ńkọ́. We give excuses every day. Ó dá èmi ò wá, èyí tèmi ṣe, ìwọ náà wá lọ wá ṣe. Gbójú ẹ̀ síta lójoojúmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe. Ìwọ ṣe tèmi ṣe, kémi wá replace ìwọ. You can't. So you gotta pick one. Gbogbo owó tí Amẹ́ríkà ná nígbà tí Trump wà níbẹ̀ ní last year tó kọ́kọ́ wá yẹn ṣé owó yẹn náà ló ṣe ná ní sí funny people. Àti náwó tó pọ̀. Ọlọ́run ní jẹ́ ká tún náwó kankan fún yín mọ́. Owó tá máa lò mo ti sọ fún yín lánàá tá bá serious ilẹ̀ Yorùbá ló wà. Revenue tó ń make nílẹ̀ Yorùbá yẹn we gotta stop it. We fucking stop that revenue from all these fuckery governors. Tọ́ni ayé wọn máa bàjẹ́ látòkè délẹ̀ mi. But any source of the income in Yorubaland is either we destroy it or àjọ máa pín owó yẹn ní half. Àwa náà lè fowó yẹn lọ fi ra bọ́n àfi ra gbogbo tá bá need láti fi bá wọn jà. Moving forward, a gbọ́dọ̀ stop it, but a ṣe ń wá kí bàbá Kíté sọ fún wa pé níbo ni revenue tó ń wọlé lẹ́kọ̀ọ́? Ibi báyìí ni revenue ti wà. Ó dá kí la máa ṣe sí revenue yẹn? They will continue to kill us because we are stupid to accept the nonsense from all these fuckery governors. And we are waiting for Ọba Ògúnwùsì, Adéyẹyè, Kábíyèsí, àwa máa lu ṣẹ̀kẹ̀rẹ̀ káàkiri. Ìgbògbògbò. Tó bá fẹ́ dìde nísìn, wọ́n á fagbádá bò. Fake people all over the place. You think that Fulanis are your friends. Who is the next person? Who is the next victim? Abiodun George. Let me give you the reaction on the social media. Torí gbogbo bí 13 wo yàtọ̀. Tó bá wà nínú comment section nìkan ló máa rí ẹ̀yin tẹ́ kó ẹ̀ ní. So let me just read it and appreciate those of you that have joined. Koiki bí wo ṣe máa ń sọ̀rọ̀ yẹn kó bá ẹlòmíì á tún máa pè mí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn ò bá máa ṣe sọ fún Amẹ́ríkà kó má lọ attack Iran nísìn ṣe gbàdúrà fọ́lọ́run pé Amẹ́ríkà má lọ attack o ìbí Amẹ́ríkà lẹ́yìn gbé ẹ̀yin ò ṣe sọ fún president yìí kó má lọ attack even pẹ̀lú consequence, even though with the consequence Amẹ́ríkà sọ fún Iran. Let me give you that update quickly. Ogun ṣe bẹ̀rẹ̀ ni ẹni máa kú ẹni máa yè ló máa yè lọ́rọ̀ lé ayé bó ṣe rí nìyẹn. If you don't look for peace,
Tẹ́ ẹ bá ti wá peace, ẹ lọ máa prepare for war. Ogun dẹ̀ ti wà nù Nigeria already. Let me show you how I have been monitoring it since I woke up about almost 2 hours ago. Journalist ò kí ń sùn. Ogun ṣẹlẹ̀, ìwọ ní kí èmi máa lọ sùn. Ta ló máa lọ sùn? Tógun ti ká wa mọ́lé, ogun ká wa mọ́lé, àwa ń ṣe rakatia nígbà ń ṣe. Let me give you all the updates as I have it in the last 2 hours. So that kò lè monitor bó ṣe ń lọ. Ó yẹ nísìn. Èmi náà monitor ẹ̀. Ìbí wà lóhun náà máa ti mọ́. Koiki, ṣé Iran ló ń support? Òrórí ẹ̀ gbàgbàgbàgbà, ó dẹ̀ ṣe Yorùbá ṣàn, òun support Iran. Ṣé Israel ló ń support? Kí ni kàn mí pẹ̀lú àwọn yẹn? Èmi support ilẹ̀ tèmi, lèmi support ilẹ̀ tèmi kí Fúlàní má bàa pa gbogbo wa tán, torí ó ti ń bọ̀ wá pa gbogbo wa báyìí. Andro de àwọn kábíyèsí jágbajàgba, àwọn kábíyèsí tí politician no respect. Fake Yoruba people we are. Fake. Wọ́n mú ayé wa, wọ́n turn it upside down. A ní ká mú ayé tiwọn náà, ká lù mọ́lẹ̀, ká fọ́ gbogbo ẹ̀ pátápátá. Bí bàbá Akíntóyè ṣe ní ká bẹ̀rẹ̀ yẹn ni kò dáa, on the lighter note yẹn bó ṣe ní ká bẹ̀rẹ̀. Báwo ni bàbá yẹn bá ṣe ní kẹ́ bẹ̀rẹ̀? Báwo ni bàbá yẹn bá ṣe ní ká bẹ̀rẹ̀? Ju bó ṣe sọ yìí lọ. Fake people all over the place. We give excuses láyé wa mọ̀. I'll give excuse too much. A very good morning, Mokin. Andro de Baba Adébóyè tó sọ fún yín pé Nàìjíríà máa pín. Ó wá sọ ní I'm a mathematician. You know how mathematicians they think. Fake pastors, fake imams, fake babalawos. Àwọn tó táyé gbogbo wọn ti bàjẹ́ pátápátá. Wọ́n wá fẹ́ mú ayé tiwa. Wọ́n fẹ́ lọ́kẹ̀ mọ́nú Nàìjíríà. Gbogbo ẹni tó bá ní kí wọ́n fi ayé wa sínú Nàìjíríà, ayé yín máa bàjẹ́ látòkè délẹ̀ ni. Ogun lákàyè máa pa gbogbo yín ẹ̀ ní ṣoríire. Anybody tó bá jẹ́, kò bá jọba ló ń sọ̀rọ̀ pé ká wà ní Nàìjíríà ni, kò bá jẹ́ olóṣèlú ni, kò bá jẹ́ foreigner, ayé gbogbo yín máa bàjẹ́ látòkè délẹ̀ ni. Ayé yín máa bàjẹ́ ni. Ogun lákàyè máa pa gbogbo yín ni. Àwọn tó nílẹ̀ yẹn máa mọ̀ ẹ̀jẹ̀ yín ẹ̀ ní ṣoríire. Ó kù díẹ̀. But nígbà tá a bá ní ó kù díẹ̀, àwọn tá à ń sọ fún gan náà, irọ́ ni gbogbo wọn pa, they're not ready. Ìgbòho lọ dúró dè. Ìgbòho máa bọ̀. Ọ̀yá Ìgbòho máa bọ̀ lé kájọ ṣe. Àwọn ò lè ṣe o, Ìgbòho wá lead wa o. Ìgbòho jọ wá lead wa. Àfi kọ́lọ̀ kó bá wa kẹ́ bàbá yẹn nísìn. Jẹ̀yìn mo tí rẹ̀ ẹni tó lè jáde nísìn tó fẹ́ lead wa. George Akínọlá jáde, èrò tẹ̀lé. Ẹmọ̀lá pariwo, jáde. Koiki pariwo, world media pariwo. Irọ́, kájọkọ̀ á ní àwọn ra data. Kí ló ra data? Má ra data mọ́. Fake people. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ church ẹ lọ ti pariwo Nàìjíríà ní Europe ni, ayé church yàn ní, ayé ẹ̀ máa bàjẹ́ látòkè délẹ̀ ni. Anybody ní gbogbo àgbáyé ní church yín tẹ̀ ń lọ tó bá sọ pé Nàìjíríà máa dà, ayé church yẹn máa bàjẹ́ ni. Ayé pastor yẹn máa bàjẹ́ ni. Ayé máàmù yẹn tó bá ń sọ nínú àsàlá tó pé corporate fún Nàìjíríà, ayé yín máa bàjẹ́ ni. Ẹ̀ ní ṣoríire. Lórí burúkú látòkè délẹ̀. Pump bastard all over the place. Fake Yoruba people. Deceiving millions of Yoruba people that their life has been washed into a pit of hell. Let me take you to how the update is coming on my social media this morning. I've been updating you. Koiki, stop that. Mo tẹ́ mọ̀ pé ibi tó fi sí nìyẹn, Iran ló support. Yeah, Israel ló support. Ọmọ àlè, bomb bastard. That ẹlòmíì ò tẹ̀ mọ̀ mí ní journalist. Wọ́n ti bà ayé wọn jẹ́ débi pé wọ́n lè. Ṣáwọn yẹn la máa dúró dè, àwọn tó lè think. They can't think for themselves. Let me first take you through the timeline. Onogun onide, ogun ti wà lẹ́yìn ìkólé ẹ̀. I want to go back to how the updates that I've been giving throughout this morning. I've been giving us a lot of updates, and I just want to take you through the timeline. Mo kí yín pé káàárọ̀.
a máa gbọ́n tí Trump sọ ṣe sùúrù díẹ̀ sí. But what next? Kí ló máa ṣẹlẹ̀ after this attack? Now, let me say exactly what Trump says. Trump ó sọ fún Iran, retaliate and face greater force. Fúlàní pa wá, àtẹ̀tí retaliate débi pa máa sọ fún wọn pé tẹ́ bá tún dánwò gbogbo abayín tó ń bẹ nílẹ̀ Yorùbá máa wipe it off. Irọ́ wọn dúró kí Ìgbòho wá sọ tó máa ṣe fún wọn àti táwa máa ṣe fún wọn. By now, gbogbo àwọn Fúlàní tó ń bẹ nílẹ̀ Yorùbá pátá, there should have been attack látòkè délẹ̀. Gbogbo ibi tó ti ń tẹran yẹn àsọ fún wọn náà ẹ lè tẹran kankan mọ́ níbí báyìí, ẹ ní sóríire. Ẹ ti ọjà yín tó bá bí gómìnà kan dá kó wá sọ fún wa níta fi ṣe níbí báyìí. Ẹ ti gbogbo fucking ọjà yín kò sọ́jà kọ ẹ ta màálù kankan níbí báyìí mọ́, gbogbo màálù yẹn kó jáde ẹ ta màálù kankan. A lè ṣe ẹnu la níbi àjàkàrà. Ó yẹ ká ti lọ sí gbogbo ibi tó ti ń ta ẹran ní gbogbo lẹ́ Yorùbá, gbogbo àwọn màálù wọn ká sọ fún wọn fucking kan stop ẹ. Ẹ lè ta màálù kankan níbí báyìí mọ́ torí àwọn tó wà ní gbó yín ẹ̀yin lẹ ń fọ́ǹdì wọn. Tẹ́ fi ń rówó ra màálù òṣì tẹ́ ń kó wá sílẹ̀ Yorùbá. That should have been what we should have told them, but we can't because we don't have what it takes. But we're fake. Kò ṣe pé a ní audacity yẹn, but à ń dúró kí Ọọ̀ni of Ifẹ̀ sọ fún wa pé ká lọ sọ fún wọn ní gbogbo ibi tó ti ń ta màálù. By now, gbogbo ibi tó ti ń ta màálù pátá nílẹ̀ Yorùbá. Kí ló máa ń pa àwọn ibi tó ti ń ta màálù yẹn bá mi sọ nínú comment section. Every one of them, we should have stopped them from selling any cows. Any ta màálù kan. Ṣèbí jọra àwọn èèyàn ní màálù jẹ ni. Ó dá ẹni ta màálù níbí báyìí. Mo kí ẹ̀tẹ̀ kọ́kọ́ dìjà. Ten people can do it and the rest follow. 5 people can kickstart and the rest follow. No, we don't want to do that. So Trump sọ fún Iran. Má gbé yẹ̀wò pé kíní o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Any retaliation by Iran against the United States of America will be met with force far greater than what was witnessed tonight. Thank you, Donald J. Trump, President of the United States. Into a kí Ọọ̀ni of Ifẹ̀ ṣe lélẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ ò lè ṣe é. Kára gbogbo kára yẹn pátá. Ó yẹ ká lọ síbẹ̀ láàárọ̀ yìí ká sọ pé shut kára yìí down. Tó bá wá bí gómìnà kan dá. Torí ibi tí gómìnà náà ti make revenue nìyẹn. Kí gómìnà wá sọ fún wa pé kí ló dé ta ṣe ní kó lọ shut kára down. Àwa sọ fún gómìnà yìí pé orí àwọn tó bí òní kò ní ṣoríire. Torí pé ó rí nígbà tí Fúlàní ń pa wá lójoojúmọ́. Gbogbo kára yẹn ló yẹ ká shut down pátá. Kò jẹ́ kí kára kankan kó operate. Bọ́ irọ́ odò ẹran ẹ ṣé gan ni. But now, I fẹ́ stop kára láti orí social media. I fẹ́ stop kára. Wọ́n ti wá gbé ìjà wá bá wa, àwa náà máa gbé ìjà lọ bá wọn láti inú kára wọn. Shut it down. Ẹ lè operate níbí báyìí mọ́. Because they are the enemies within. They are the enemies that the governors are hiding and they will continue to operate. So Trump will sọ fún Iran. Ṣorí pàtí wọnú airspace ẹ, ṣé o mọ̀ kó tẹ̀ mọ̀ bàtà wọlé because stealth fighter jet àbí stealth B-2 bomber ní ọ̀tọ̀ ṣe fighter jet. B-2 bomber ni wọ́n ti dé sí Guam lánàá. Àwọn pilot wọ́n ti sinmi, wọ́n ti jẹun. Kí làwa máa jẹ fáwọn warriors ló ń jẹ oúnjẹ wà níbi tó ti lè lọ bust gbogbo tó ń jẹ wà. Fucking bust all the food all the tó bá kó oúnjẹ sí kẹ bust gbogbo ẹ̀ kẹ dá oúnjẹ sí gbogbo títí káwọn èèyàn máa jẹun. Irọ́ wọ́n wá kí diaspora wá send owó. Wọ́n wá ká send owó tá a máa fi feed wọn. Oúnjẹ wà ní gbogbo ibo làwọn governors ti rán oúnjẹ. Ibi tí governor yẹn bá ti rán oúnjẹ ibẹ̀ náà làgbọ́dọ̀ náà ti rán oúnjẹ. Good morning and welcome. The situation in the Middle East is going to go much more than what we are seeing right now. It's just the beginning.
There was a bomb attack yesterday in Kano. Could it be in preparedness for the US attack? Àbí ó kọ̀ wá coincident pé attack tó ṣẹlẹ̀ ní Kano yẹn kò ní kankan ṣe pẹ̀lú Middle East. We know is Islamic fundamental, they think, the Fulanis, they are all under the same blood. Ẹ̀jẹ̀ kan náà ló ràn lára gbogbo àwọn náà. Every time I saw Uncle Maya, is the important so Mr. Dog. When the Yoruba nation get ready, if Iran happens to be run and closes the Strait of Hormuz, the world economy will be affected. Fuel, food, transport, energy prices will skyrocket. I don't think some of us know what is about to start. Or better that we go out now and do what is needed to stop this situation. Mokiba Babiodu George, one, we are all illiterate fools. I'm a professor tó wà ní university tí kò rón jẹjẹ, wọ́n attack another professor tó ní ká gbáyé professor yẹn sílẹ̀. Mr. Teolorun Paul, Mr. Koiki, you are saying the truth, sir. Around yesterday evening, one of our men here was attacked while on his farm by two Fulanis. He was almost killed with cutlass. I left the hospital where I took him around 9:20 p.m. I will send you the photos later. And make it up. Quite a team of and I'm send picture and see me. Lano, Fulani attack you. Our one jeki karashima operate. Ori wa otikwe bubuwa atemino. Ori bubuwa otikwe. Àtèmi yàtọ̀ sí bàbá kí tó yàtì gbogbo wa pátá orí wọ̀ tí pé torí wa bá pé ni à lọ sí kára yẹn à sọ fún wa pé kó shut this motherfucker market down. Ẹ shut it down. Àwọn èèyàn yín pa wá ẹ̀yin operate lórí ilẹ̀ wa níbẹ̀ kò possible. Ẹ shut it down. But Androki Igboho ṣe sọ fún wa pé ẹ lọ sí kára ẹ lọ shut market yẹn down. Tá bá shut market yẹn down àti dájà sílẹ̀ láàrin àwa àtàwọn governors nìyẹn. Governor of our people beg that also from a quintanshi or wrong. Our bears in Mule Concon. One in Nulila Temacocon Norawa, Karata Kuriban Norawa. Ọlọ́run afẹ́ni yẹn lálàáfíà o. Òun tẹ̀ survive mélòó la mọ̀ tí Fúlàní ti padànù sí. Ẹlòmíì ti di màníọ̀ sínú igbó tó ti padànù. America sọ fún Iran, don't dare, but to rò pé Iran máa dá lóhùn ní kíní kan Iran ò ní dá lóhùn because Iran sọ fún America orí ò pé Fúlàní ń pa wá àwa wá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run má jẹ́ kó pa wá mọ́ ó yẹ ká lọ pa wọ́n padà ní ká ṣe wọ́n mọ́ṣẹ́ ká pa gbogbo wọn dànù irọ́ à ń bẹ Jésù Kristi kó bá wa lọ ṣe iṣẹ́ fún wọn because àti mo sọ lánàá pé àti sinks in prophecy. Androki be Baba Max Sokumo sọ̀rọ̀ intolon fi wọ́n ìyá má Sokumo Baba prophet Tibetan oya Koiki ṣó ti gbọ́ prophecy Baba kíní kò sí ìtòkàn America pẹ̀lú prophecy wọ́n fẹ́ pa wọn èèyàn whatever the reason America fi dìde wọ́n lọ attack sípò wọ́n dẹ̀ tún fi warning sí pé tó bá bíbà bẹ́ẹ̀ dá bí ṣe máa ń sọ òyìnbó làwọn fi ń sọ tí wọ́n ní tó bá ní kó bá ṣe àyàn gbé front America sọ yìí kò yàtọ̀ sí gbogbo tí mo ti ń sọ láti 5 years pé tó bá bíbà bá anybody dá tẹ bá attack wa máa attack yín padà ní ìbí kan ti máa ń sọ nìyẹn bọ̀ Yorùbá lè mi fi ń sọ òyìnbó lọ America fi sọ tiẹ̀ ní sí pé tó bá bí Iran dá anywhere ẹ attack wa kẹwàá mọ̀ tá máa ṣe fún yín mo ní tó bá attack yín tẹ ti ń ṣe freedom fight yín a máa attack wọn padà ní Koiki máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ o kò dá kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí social media o mo tẹ̀ rántí àwọn kan pè mí níjọ́ kan ẹ̀ka ṣégè inú ìwé mi ṣe wọ́n ní bàbá kan láti Amẹ́ríkà ẹ sọ fún Koiki yẹn bó ṣe máa ń sọ bàbá yẹn wà lamẹ́ríkà nísìnyí kò sọ fún Trump nísìnyí pé kó lọ attack Iran kó má attack Iran o
àwọn bàbá yẹn nísìnyí wọn sọ fún Trump pé má lọ attack Iran, tó bá attack Iran our American citizen á máa wà in trouble o, má ṣe bẹ́ẹ̀ o. Fake people that lives in those countries. Wọ́n ní bàbá yẹn ní kó lọ sọ fún Koiki pé bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ ẹ bá mi sẹ́ndẹ̀ wá tó bá jẹ́ pé kan tí mo lè ṣí òní. Mo tẹ̀tí gbé WhatsApp mi wá sórí laptop because mo rí pé fóònù mi nígbà tẹ́ kúkú ra fóònù gidi fún wa, so mo ti connect fóònù mi mọ́ laptop. So mo monitor gbogbo mess tẹ́ bá sẹ́ndẹ̀ máa rí sórí 979 bó bá dẹ̀ jẹ́ pé the other one yẹn náà ni. Fake people we are. I know we are not cowards. I don't want to use the word coward. Ṣé picture ẹ lè send why? Mo tẹ mo orúkọ yín gan lórí WhatsApp. Mo kẹ́yìn yan wa. Okay, intermo send náà nìyẹn forwarding. Oh Lord, I place this now weak in your gracious hand. Oh Lord, forwarding. Mad people all over the place. In tí mò ń sọ náà ni Trump ń sọ pé tó bá bí Iran ìdákó attack kò mí pé Iran ò ní attack Iran máa attack náà ṣe bí orí ìlú ẹ̀ lọ ti wá attack ó máa attack. So ó rò pé Fulani ò ní attack wa náà ni wọ́n sì máa àwọ̀ attack wọn wọ́n sì máa attack wa. You think Fulani are waiting for orders? 5 years mo sọ ní Yorùbá mo ní tó bá attack wa ká attack wọn padà. Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má máa sọ̀rọ̀ ìbọn, má sọ̀rọ̀ bọ́ǹbù. Ìjọ epo ojoojúmọ́ wò Al Jazeera ni mo gbọ́ yìí lórí ọ̀run. Òun ló gbọ́ lórí. And now the update, Israel is now looking at a regime change in every day they talk about you attack, we attack. Àfikà mọ̀ tí yóò ó yá pàṣọ máa kọrin fún wa kájọ pàṣọ ó yá ọmọ atawẹ́wẹ́ ibi tẹ́ tí jó atawẹ́wẹ́ wá kọ̀ ju bọ́ǹbù síbẹ̀ ní àfi gbà ọ́. And we are not security conscious. Ó yá Tiwa Savage gbọ́yàn síta kọrin fún wa kájọ ó yá ká lọ́wọ́ Davido wà ní Ibiza ó ń gbádùn ayé ẹ̀ pẹ̀lú Cubana orí bó ṣe mọ tí tó ń ṣe èmi náà fi mọ tí mo fi máa ṣe fàájì. We play with our lives. À ń fayé wa fi ń jó gẹ̀lẹ̀dẹ̀. Àwa ń dúró kí ìlú kan wá ràn wá lọ́wọ́. Mad people all over the place. America sọ fún Iran even after tó lọ attack wọn mọ́nú ilé wọn pé ṣáwa lè lọ attack wọn ní Kánò. Ta ló sọ pé a lè lọ attack wọn ní Kánò? Yes, a lè lọ attack wọn ní Kánò. Ká attack wọn ní Sokoto, ká attack wọn ní Katsina. Ká rán àròkọ padà sí wọn pé bẹ́ẹ̀ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá à pa àwọn èèyàn yín náà ní north ní ẹ̀ ní ṣoríire ogun máa pa gbogbo yín. A lè ṣe yẹn. Nítorí àṣìfẹ́ gbáta tó ń bọ̀ láti Kánò wèrè ní gbogbo wa wèrè. We are bomb bastard. Èmi dẹ̀ mọ̀ pé kì í ṣe wèrè. Torí ẹni tó ní làákàyè ní gbogbo wa but àwa ń ṣe bí cowards à ń bẹ̀rù. Ọlọ́run jẹ́ ń kó ọlọ́mọdé kú sí ta gbé dání yìí. Mad people all over the place. So we better wake up. Wake up. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe good morning. Good morning, sir. Ó ní mo gbóyìnbó. Let's hear what Trump says. Ó address America lánàá. Àwọn America nísàn sọ fún mi ní ọ̀sán nísìn pé Kóìkì bó ṣe ń sọ̀rọ̀ yẹn. President wọn ti sọ̀rọ̀ nísìnyàn. Wọ́n condemn president wọn àbí wọ́n sọ pé kó stop bọ́tẹ̀ sọ kó stop ṣé tẹ̀ máa dá wọn lóhùn ni. Any retaliation by Iran against you into ẹ̀ka máa sọ fún Fúlàní ní ẹ pé nígbà tá a bá àtàkì yín tán ní Kára ní gbogbo ilẹ̀ Yorùbá tẹ bá tún wá àtàkì wa kódà àti wá scale up
blow gbogbo bridge yẹn dànù, á já gbogbo ẹ̀ dànù, á fọ́ gbogbo bridge yẹn dànù. Irọ́, wọ́n dúró dè Ìgbòho kó lọ bá wọn blow bridge. Ká lọ stop wọn ní Jẹ́bà pé gbogbo truck yín wọ̀ bí truck yín dá tó máa wọlé mọ́. Truck ọkàn wọlé mọ́ sílẹ̀ Yorùbá, ẹ dá padà sẹ́yìn lọ́hùn. Kíjà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Bọ̀ mùmú wa ti pọ̀ jù. Àfi kọ́ wá àtàkì Kóìkì. Kóìkì ló ń gbowó lórí social media. Àwọn tó ń gbowó tó fẹ́ fi ṣe renovation ní sí wọn lọ́ba yẹn. Ṣèyí Mákindé ó ní 1 year left, ó ní kó fún òun ní 68 billion. Do you know what 68 billion is? Ìyàwó mi ní kó tẹ̀ pump owó yẹn sínú UCH lásán, kó tẹ̀ bá yín gbówó yẹn pé kó tẹ̀ wá kó jẹ wá sì lò bí i 30 billion wá fi ṣe nǹkan kan sínú UCH. Á tẹ̀ sí rí changes díẹ̀ bí ẹ̀ tẹ̀ rí ná ẹ̀rọ ògùn ọmọ tó ní malaria wá lè treat ẹ̀ bó tẹ̀ jẹ́ fọ́dún kan lọ́ba treat tówó yẹn tẹ̀ tí wá gbẹ. But we are too scared. We are very scared. Ẹ̀rù bà wá. Kí ló máa ṣẹlẹ̀ pé tó gun bá wọ́n ń ja ogun ní Israel wọ́n sì níná, wọ́n ń ja ogun ní Iran iná wọ́n sì stable. The system crashed. I mean the Chrome. To me say the other laptop me. This laptop has tried for the weeks I've been in Africa. But kò lè dàbí machine yẹn láíláí. Wọ́n pè ní B2 bomber yẹn. O ti rí fídíò yẹn rí. Jẹ́ fi wọn kò mọ bó ṣe ń rí. Tó bá ń lọ ò lè mọ̀ pó ń bọ̀. Ó dàbí àǹjọ̀nú. Ọ̀rọ̀ pé táǹjọ̀nú bá ń bọ̀ á máa lọ ṣe jẹ́ ká wọlé ká lọ ṣe. Bàbá tó wá ṣe tó àtúwá. Ẹ̀rí Fúlàní ta mú lánàá leléyìí o. Àwọn Yorùbá ṣe ti rí àti mú Fúlàní o. B2 kíkọ fíìmù ẹ kó owó bó ṣe rí àǹjọ̀nú ní kinní yẹn tó bá ń fly by wọ́n ní láyé tó máa fi lọ tó máa fi bọ̀ ẹ lè mọ̀ pé ó wà nínú airspace yín báwo ló ṣe fi rí àǹjọ̀nú ní the B2 bomber. Mo kí gbogbo èèyàn wa ẹ káàárọ̀ bẹ́ẹ̀ ni Ògúnmọ́lá Kara market kò ṣe ẹlòmíì ò tẹ̀ kúkú mọ tó jẹ́ màá fíìmù ẹ nísìnyí ṣe sùúrù. Mo sọ fún ẹ pé bíbẹ̀ ló ti máa gbọ́ international news má lọ bí kankan má káàkiri má stress ara ẹ ṣàjókòó sí bíbà gbogbo tó ń fẹ́ mọ̀ nípa tó ń lọ lágbàáyé ìbíbà ló ti máa mọ̀ má dààmú ara ẹ lọ sẹ́niwẹ̀ ìwọ ṣàjókòó pẹ̀lú èmi ní bíbà èmi á máa ṣàlàyé fún ẹ máa sọ fún ẹ bó ṣe ń lọ mo ń bọ̀ mo fi lọ gbé the B2 bomber yẹn wá kó lè mọ bó ṣe ń lọ. Yoruba Nation Day 11 mega rally. Ṣé bá ṣe ń ṣe mega rally náà lẹ́ ń ṣe yìí? Ṣé Kóìkì ṣe bá ṣe ń ṣe mega rally lẹ́ ń ṣe? Good morning once again and welcome. It's taking its time, but it will pick up.
America has now attacked Iran. That you should know. God will punish him. From Yoruba, only God will punish Donald Trump. God will punish it. God will punish it. Go punish it. For you to fi wá jẹ. Àwọn olè politicians, criminal politicians. Àwọn tí kò jẹ́ ká jẹ́ kó oorun wà lójú wọn. Ó jẹ́ kí oorun kó má sí lójú àwọn governors wa the last 11 days. But a ṣe fún wọn sílẹ̀ kó máa sùn, kó máa jí. Donald Trump, a weak and dangerous, reckless president on the path to war in the Middle East. Different Chris Murphy, ló sọ bẹ́ẹ̀. She's tó kan Trump, ní tó máa ṣe ó ti ṣe. Ó dẹ̀ tuntun ti fóun sílẹ̀. Tó bá bí Iran ìdá ìwọ ṣe báyìí, wàá mọ tá máa ṣe fún ẹ. That's the message that come and pass the enemy. Intaba ṣe fún yín ṣe gbé. Tó bá wá tó wá bí yín dá, tó bá bí yín dá, ẹ̀yẹn tó wá try nonsense. Whatever we have done with àti ṣe gbé náà nìyẹn. Ẹ káàárọ̀ gbogbo yín. Let's take you and show you more what they still. The B2 tó bá ń lọ bá máa ń lọ bí àǹjọ̀nú ni ó lè rí ibo ló fẹ́ gbà rí jẹ́ ń fi wọ̀n ẹ́ kó bó ṣe ń rí àǹjọ̀nú burúkú tó bá gbéra lórí òun ló ń lọ yẹn àǹjọ̀nú ni. That's about $1 billion. Can you see it? And John ní bó ṣe rán lọ yẹn. Ìtòrọ̀rárí tó lọ yẹn nísìn àǹjọ̀nú ni. Fúlàní pa bọ́ọ̀mù kọ̀ọ̀kan tó gbé dání is about 30 kg. Tó bá ti wà lórí afẹ́fẹ́ ẹ̀ tó rí mọ́ títí tó máa fi parí mission ẹ̀ á tún padà sílé. Bó ṣe jẹ́ káwa náà máa operate nìyẹn. Bó ṣe jẹ́ kí a máa ṣe kí ni ká máa operate. We have what it takes. Hello? Oh. Ètò ni ẹ. Àwọn wọn mọ rírì tí olóyè tó ti ṣe fún ọdún yẹn. Táàrí ní Benue táàrí. Lọ́wọ́lọ́wọ́ báyìí èmi wà mọ tó ń ṣe àwọn èèyàn wọn tí wọn fi jáde gẹ́gẹ́ jáde. Àwọn èèyàn wá ń sá kókó ṣùgbọ́n ikú yẹn dẹ̀ ń pa wọ́n táwọn náà rí ẹ̀fọ́ àti lóyún yẹn ti di fífífì torí ẹ̀mọ́wó ìṣó gbogbo wọn ti wà mix up ara wọn
tó wọnú kó tó jáde ìwádìí kó máa yí wọn ní tó kú wà lẹ iye èèyàn tó ń sọ síta kó ti kú náà lórí yẹn ó jù bẹ́ẹ̀ lọ torí pé ìta gbọ́lágbọ́ ìsáárí lárí àìmọye ìtaàrí náà lórí àwọn olórí wọn tá a sọ sínú fúnfún rẹ̀ gan lè máa wùwá kó máa tó wá rẹ́rìn ní sáwọn ilé ìṣọ́nrí ti ṣáàtà máa tó wá sí sáà wọ́n á bá yẹn ń wù náà sọ̀rọ̀ security àwọn ọba wa wọn láwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ilé àrẹ́ǹtì fún wa kan fún àwọn security wa ní íńtánẹ́ẹ̀tì inú gbó kan rí lò wọ́n ní di ẹ̀pà wọ́n ní di ìrèké wọn fún ọ lè provide yẹn wọ́n ti wà ní ìṣáájú pé wọ́n ń gbòdì nínú ìlú yẹn so ẹ̀yin tẹ́lẹ̀ ṣe ń retí àṣẹ lẹ́nu ẹnìkan ẹ̀ sì mọ̀ pé kò sẹ́ni ẹ̀kan tó rẹ́tí àti fún yín láṣẹ àfikún ọkùnrin àwọn kájíde kájà fẹ́tọ̀ wà náà wọ́n ti ní kájáde ẹsẹ̀ kò lé ní 11 days ni wọ́n ṣe ń kà tó ìjọ mélòó wá lè wá fẹ́ máa kà táwọn tó dẹ́ àárín jì lókè àwọn tó fẹ́ àtàkì àwọn òdúró àwọn ṣe àárín jì fún láti wá àtàkì ẹnu yẹ àmójú tó kàn ń sẹ́wà ẹ̀ tó ẹ̀jẹ̀ ara tètè ṣe àṣà àbáyé ti ṣiṣẹ́ lórí ìdábàbẹ̀ ṣe gẹ́gẹ́ bí ìgbòjì sọ gbogbo kára nǹkan fúnra dáradára yẹn ó yẹ ká ti ṣọ tiẹ̀ dára àti pé kí là ń jẹ́ fífa dùgbọ́n wọ́n fi ń pariwo ìbọn wọ́n wá ń bẹ̀rẹ̀ kí ní káwọn fífa dùn wọn so gbogbo tó bá ti dùn mú fífa báwo ẹ̀dígájú kan mọ̀ pé káwọn kan lọ tó kíní tó kán lọ tún tó wá látọ̀dọ̀ wọn àfihàn ọlọ́dọ̀ wa ọlọ́run tí ó bàjẹ́ láyọ̀ mẹ́kọ̀ọ́ yìí wọ́n lè àfi ṣe sílẹ̀ àtàwọn fámìlì yìí tán fi ń lẹ̀ ẹ ṣe gan ni sá. ok ẹ ṣe gan ni mo kẹ́yìn èèyàn wa happy Sunday now let's go and listen to the last broadcast of our leader Akitoye the emeritus kọ́lọ̀ ń jẹ́ kí àtúlẹ̀ irú if we lose the opportunity in our hands now, we are going to face a very serious consequence. But before Kato Baba, because Mofe shift slightly out of the US Middle East, but I will continue to pick on that. I want us to listen to the part of the address coming from the US president himself, Donald Trump, who addressed our Americans lano, just like Baba Bashi addressed our no. Short time ago, the U.S. military kept Nisuru, Trump, Nisuru. Baba address you. No, actually, you need to know you not go address you. Nígbà tí Baba Trump ti address, JD Vance òṣètú jáde kó wá ní America, we are going to do this and we're going to do that. After the president ti address the nation, Baba Akitoye address us. Atuwa ni ko loye to wa address wa. Sha serious. Ṣé amontan ṣe. Baba Akitoye ti address wa. Àṣẹ̀tùwá ni no. No, àfẹ́yẹn. No. Baba Akitoye. We are funny people. Àwa mú yẹn bí ìyẹn la wá dì mú. Until tí Ìgbòho náà bá address wa, la máa tó lọ charge. I now ask myself, why is that? Tí kò bá ń ṣe pé whispering ti pọ̀ jù.
ṣé Ìgbòho mọ̀ nípa ẹ̀? Kí ló dé tí Ìgbòho wá sọ̀rọ̀? Ẹ wo J.D. Vance. Ẹ wo Ruben Trump. The address as it took place last night in the America time. Carried out massive precision strikes on the 3 key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names? Years they probably destroyed. Their objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully at least, must have peace. If they do, future attacks would be far greater and a lot easier. For 40 years, Iran has been saying death to America, death to Israel. They've been killing people. The system itself is struggling. And that's the reason why, it's coming up a little bit like that. But the most important thing is, at the peak in need, Mokiwa Karo, and welcome back to the broadcast. Self-determination, Yoruba nation is still ongoing. I hope what I might do, because I'll bring the image of Baba here, but I might have to play it on my phone. Tori, I'm not sure what's going on this morning with the system. 27 in the morning, closer to your doorsteps. Yoruba Nation campaign of our identity. It has to be done now before it is too late. So I'll see how it goes to kickstart from here. If otherwise, then I would release the audio from another device. Yorùbá nation á san fún yín Ọlọ́run fún ara àsun yìí dúpẹ́ lọ́wọ́ yín gan ni nǹkan tí mo kàn máa sọ lálẹ́ yóò gùn púpọ̀ náà ni kí n sọ fún yín pé ẹ lọ fọkànbalẹ̀ kì í ṣe irú fọkànbalẹ̀ tí àwọn mìíràn ẹ fọkànbalẹ̀ kò pé ọ̀rọ̀ awareness rally kò ní dé ó kọ and they will teach fọkàn ní gbogbo wọn yẹn. The real Jack Maso, real is coming. The final ní àbúrò ní Sunday Igboho ọmọ mi nìyẹn gidi dá tó fún mi nìyẹn tí ò lè jẹ́ kó wá dé tọ́jáde báyìí ní fúnra mi ní àjọ pé kó ṣe àjọrò wípé kó sì dúró ẹ má jẹ́ kí n sọ púpọ̀ ọmọ máa dúró dé bàbá dúró dé he ready to go. They are ready to go. Nǹkan bí méjì ni mo kàn ní kí n sọ ọ̀rọ̀ ti pé bọ́lá dé ibi tí mo ṣe máa fẹ́ nìyẹn àgbúdọ̀ sọ púpọ̀
àwọn aráàlú wa kéékèèké tá à ń ṣe from town to town, village to village yẹn jẹ́ ká máa ṣe. Ṣé wà níjọ́ kan tá a jókòó sílé tó bá ti jókòó yìí ẹ̀ka tó ń bọ́ sí ọmọ àyè. Ó bá dé mọ̀ pẹ̀lú ìlànà lára o. Ó ṣe pàtàkì. Every time country there are 60 people and all these people are running in their towns and villages. We've never seen a thing like this in any country before. Yeah, we see big rally, one situation of 6 in their villages, and showing that the one that is a powerful thing. To let the Yoruba nation that God showed us that way. Ọlọ́run fúnra rẹ̀ ló fọ́. Iṣẹ́ àwa la lọ́gbọ́n, Ọlọ́run ló fi hàn wá. Ọlọ́run fi hàn wá, ó tẹ̀ kí wá jẹ́ nǹkan lára ẹ̀fẹ̀. Odúpẹ́ lọ́wọ́ lóbi tó fọ̀nà ẹ̀ wá. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dìde tẹ́ contribute lọ́tún àbí lórí. Kékeré ni mo ráyè lọ́lẹ́ ní ọ̀ráyè ìlàlà tó bá nígbà tó la máa tún jọ ẹni iwájú ilé wa ní títì wa tó ń ṣe díẹ̀ àti tó ẹ̀ ló ṣe pàtàkì pátápátá. Congratulations to the Yoruba nation. You have in this world. It is not possible. I'm not going to say it is not easy. It is not possible to have any other nation who wants some particular change in their life, who are running in every town and village of their country. Or possible, I want to do it. Nítorí náà mo bá nílò mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ń lànà wà bẹ́ẹ̀ kì í ṣàwà fúnra wa. Àwa ò mọ̀ pé tó máa tóbi rẹpẹtẹ tó lè ní oṣù kẹjá di tààrọ̀. Nǹkan èyí tí mo fẹ́ sọ ni pé máa jẹ́ ìgbẹ́gbò ẹ̀yìn. Àwọn tó bá kóra jọ ní ìlú kan ní ẹ̀yà kan tó bá ní àwọn fẹ́rù kan tá à ń fẹ́ yìí ọmọ tí ò ní ya ni wọ́n o kò yẹ ká máa gbégbó ẹ̀yìn. Kí ni ó dẹ̀ pè ní egbò ẹ̀yìn? Nítorí ẹ̀kíní kan disagreement kékeré kan ṣẹlẹ̀ níbi tẹ́ ti ṣèpàdé gift ẹ̀bùn ká mọ núrò ká mọ nǹkan papọ̀ ká mọ yí padà ká mọ ń rò padà. Àwa Yorùbá Ọlọ́run fún wa ní ẹ̀bùn yẹn. Ọlọ́run dẹ̀ tún wá fún wa ní ẹ̀bùn pé ká mọ ọ̀rọ̀ sọ ká mọ especially tó bá ti jẹ́ èdè ara wa là ń sọ yẹn irú wa ṣọ̀wọ́n láyé o. One professor of language, only the Yoruba language is one of the most sophisticated languages on earth. The way the Yoruba use their language of the world doesn't have any other language like that. Yeah. So tó bá jọ̀rọ̀ Yorùbá là ń sọ yẹn àmọ́ ń sọ púpọ̀. Ẹ má jẹ́ ká lo gbogbo nǹkan tá a ní láti máa ṣó àwọn tí ò fẹ́ràn wa pé àbí disagreement wà láàrin wọn ni àbí ìjà wà láàrin wọn ni àbí mi ò bínú sẹ́nikẹ́ni o àgbọ́dọ̀ bínú sẹ́nìkankan lára wa. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ní bẹ́ẹ̀ ṣe every little thing tí kálukú bá ṣe ló contribute to the struggle. So I thank all of you. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ń ṣe bíbí àpamọ́tà mo dúpẹ́ lọ́wọ́ yín rẹ̀.
mo dẹ̀ gbàdúrà fún yín pé Ọlọ́run máa bless yín torí náà ẹ jẹ́ ká máa rántí ìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ sọ pé ọmọ tí ò bá ọmọ people tó bá ń jà fún ẹ̀yà wọn wípé we want to separate from this country, we don't want this we don't want to be colony to this country anymore, we don't want them to rule us anymore. A few people ló máa ń ṣe gbogbo ayé bí ẹ̀yìn ẹ̀dùn tó ọmọ tí ò lẹ́ ní ìyá ni mọ́. Mo kí prof pointer tí prof sọ̀rọ̀ dé yẹn, the America that we are seeing attacking Iran today and making it known to Iran that if you come and do anything against our people, we will come back for you hard. Àwa ṣe wá fẹ́ feel within this shit hole country, we are the perform. We can perform everything we want to. By now, ká ti shut down gbogbo kára market tó ń bẹ nílẹ̀ Yorùbá ká sọ fún pé no, lè pàtẹ màálù mọ́ níbi because màálù yẹn ló lọ ń jọko náà, màálù tó ń tà fún yín ní kára yẹn àwọn náà lọ fi náà pààyàn nínú igbó, tó bá pààyàn tán nínú igbó wá sínú ọjà. Kò ṣe pé màálù kan lọ́sẹ̀ lọ ń kó dé ìtọ́ fi ń pa yín nínú igbó yẹn òun náà lọ máa end up sí kára market. So what we should be doing this morning is shut down every kára market in Yorubaland. Ọ̀pọ̀ náà lè operate kára market. Pé àwa Yorùbá nation a ní lè operate kára market mọ́ lórí ilẹ̀ wa. Ẹ sọ the same thing fáwọn èèyàn wa náà tó wà ní north. Tá a bá tẹ̀ ní ta máa fi já bridge a lè lọ stop wọn ní kára market. You don't need anything now. A lọ síbẹ̀. Ẹ̀yin tẹ̀tẹ̀ ní oògùn. Kí ló dé tẹ̀ lọ sí kára market? Kẹ́ lọ sọ fún àwọn tó ń rán ọjà yẹn tó jẹ́ àwọn sẹ́ríkì yẹn pé this market shut it down. Kọ́ wá pé governor wa, kọ́ pé ọlọ́pàá wa, ká wá sọ fún ọlọ́pàá yẹn pé until àwọn tó ń pààyàn nínú igbó yẹn ẹ flush wọn away, kára market ti máa wà open. Even if we kickstart that alone. This market will be suspended until the death tó ń ṣẹlẹ̀ nínú igbó. Àti gbọ́ láàárọ̀ again from one of our listeners that a Yoruba was attacked last night. Ọ̀nà máa send image yẹn sí mi. Òlélẹ̀. The comment came in during the broadcast at about 7:21 a.m. Mr. Koiki, you are saying the truth, sir. Around yesterday, in year 21st of June 2025, ní ìrọ̀lẹ́, ìkan náà àwọn èèyàn wa, àwọn Fúlàní terrorists, they are not bandits. Olórí burúkú ni Tinubu tó ní kọ́ máa pọ̀ ní bandit, bomb bastard ní Tinubu kò ní da fún yàrá yẹ, bomb bastard ọmọ àlè Yorùbá. Àmọ́ bí a Fúlàní lòun náà, but ó ní fídíò kan tí máa play fún yín. Wọ́n ní ẹni tó àtàkì orí oko ẹ̀ ló wà, kò ṣe pé ó lọ Sókótó. Ẹ̀yin wọ́n jẹ́ kó tún máa tajà ní kára market. Ẹ wá ní ẹni ọmọ Yorùbá ni wá, kì í ṣe ọmọ Yorùbá. Ó yẹ ká ti shut down kára market within the last 11 days. Ó yẹ ká ti shut it down. They know. Lè operate ọjà yìí níbí báyìí for now. Ẹni sìn ó ti gbé lọ hospital. Wọ́n ní this all happened about 9:20 p.m. Lánàá lélẹ́yìí o, wọ́n náà máa sẹ́ndì àwòrán sí mi, mò ń dúró dé àwòrán yẹn. Ìwọ wá ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí happy Sunday. Bàbá ní èèyàn péréke only few people ló gba what's going on? Only few people ló gba America là. Ṣé mo ṣe sọ lánàá during the broadcast
tí mo ṣe lánàá. If we are waiting for gbogbo ọmọ Yorùbá lájọ máa lọ gba Yorùbá country tá a fẹ́ gbà ẹ̀, it might be too late. Wọ́n show images Donald Trump ní situation room, wọ́n wo bí bọ́ǹbù yẹn ṣe ń bọ́lẹ̀ pàápàá. Tó bá jà wá nísìnyí la ní ẹ jẹ́ ká ní situation room tá a máa monitor gbogbo nǹkan, wọ́n á ní kí ló fẹ́ fowó ṣe. Kí lẹ máa fowó ṣe? Wọ́n ń bi àwa tá à ń jàjàgbara pé kí ló fẹ́ fowó ṣe. Ṣọ́rọ̀ yẹn ṣó make sense? Wọ́n fẹ́ fi kówó jẹ ni. Ẹ ṣe sọ fún Trump nísìnyí pé ó fẹ́ fi kówó jẹ ni. Ẹ ṣe sọ fún Iran tó attack padà náà pé wọ́n fẹ́ fi kówó jẹ ni. Àwa fẹ́ fi Jésù nìkan fẹ́ fi lọ́jà, a fẹ́ fi ànábì nìkan fẹ́ fi jà. Nǹkan baba ńlá wa ta ní ká fi jà, a lè fi yẹn jà because a ti compromise lé lórí. Àwọn tó dẹ̀ lóòótọ́, àwọn èèyàn gbé nǹkan wọn dání sọ́wọ́. Torí tó bá gbé fẹ́ lòmí bó ṣe máa fi lọ jalè, tó fi máa lo jìbìtì, tó máa fi ṣe yahoo ló ń wá. Wọ́n wò mí báyìí, ẹ rò pé èèyàn gidi ni gbogbo àwọn tájọ wà lórí broadcast. Criminal minded Yorùbá ó wà láàrin wa báyìí. A kàn ń sọ pé Fúlàní but àbọ̀ abálà wọn yẹn. Alan Conde ni Fulani is killing our people and taking over our community and villages in Yorubaland, but yet our king are busy attending party. Ẹ mọ iye party tí Ọọ̀ni of Ifẹ̀ ti lọ láti ìgbà tó ti pè fún summit títí di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ kò lóǹkà. Yet he could not perform miracles. Iran náà ti gbà sí fún wọn padà. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè ló máa yè. Àwọn tó bá yí a máa rántí àwọn tó kú yẹn, wọ́n máa ṣe sàárà àwọn lójoojúmọ́ àbí lọ́dọọdún. So we are grateful for Professor Adebanji Akintoye. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n ṣe wẹ́ẹ̀tẹ̀, bàbá náà wà involved. Nígbà ayé wẹ́ẹ̀tẹ̀, tá à ń gbọ́ pa máa ń gbọ́ wẹ́ẹ̀tẹ̀, bàbá yìí náà sọ pé àwọn náà wà involved, actively involved. Nígbà tí gbogbo ìjà ń lọ yẹn, àwọn náà wà actively involved. So ṣé bàbá yìí ni ká gbé jáde nísìn kó wá lead wa nígbà tí a ti mọ tí bàbá yìí ní ká lọ ṣe? No, bàbá ṣe ní ká wọ white, bàbá ṣe ní ká dúró síwájú ilé wa. Ìwọ tó lè dúró síwájú ilé ẹ̀ tó dẹ̀rù pé ó ní àyà lọ sí Kara market kó lọ short market yẹn down láàárọ̀ yìí fún wa. Tẹ̀ lọ síwájú market yẹn kó lọ display. Irọ́ ni o, ó lè ná òun lẹ́pà, òun ò ní gúgúrú, òun ò ní ìbọn. Èmi ọmọ orí tẹ̀ ń pè lẹ́pà. Ìbọn jẹ́ láyé gbogbo anywhere in the world, ìbọn ló máa fi ń jà. À ń pè lẹ́pà, à ń pè ní gúgúrú, ẹ má ẹ̀kọ́ mọ́ tán sọ. Àwọn tẹ̀ ń sọ yẹn rò pé wọ́n mọ́ mí ní nǹkan tẹ̀yìn sọ ni. Èyí lè máa sọ yẹn fúnra yín o. I am a journalist, I don't live in denial. Explosion, bọ́ǹbù ń lọ káàkiri gbogbo, ìbọn para wọn nísìn. Explosion reported across several Israel after Iran launches new wave of missiles. But ìrèké, ìbọn tó bá ní ìbọn wà nílé Yorùbá ń bẹ̀. Àwọn governors ṣe àtọ́jú ìbọn pamọ́. Ẹ mọ bí tó tọ́jú ẹ̀ sí náà, ẹ lọ bust ibẹ̀ kẹ́ gbàbọ́ lọ́wọ́ wọn náà. Intelligent ẹ̀kẹ́ máa wá nìyẹn, gbogbo bí tó tọ́jú ìbọn yẹn sí. Kẹ́yìn lọ, kẹ́ bust ẹ̀ dànù, kẹ́ gbàbọ́ lọ́wọ́ wọn, kẹ́ kó pamọ́ sínú ilé. Irọ́. Ẹ̀ wá kíkó ìkí wá tẹ̀lé yín lọ mọ́ bọ̀. You don't know the power of the media. Kọ́lọ̀ ń jẹ́ kẹ́ mọ̀ power of the media. Kọ́lọ̀ ń jẹ́ ká mọ̀ the power of the media. Torí media gangan, òun ni the first weapon láti fi defeat enemy. But mọ̀ power of the media. But kọ́lọ̀ ń jẹ́ ká mọ̀. 1774. Bá ṣe gbọ́
1774, U.S. independent, Hawaii. In 1774, the path to U.S. independence began with the convening of the First Continental Congress in Philadelphia. Ilẹ̀ Yorùbá dẹ̀ ti exist before 1774. Ẹ wá wò wá bá ṣe ń ṣe, à ń ṣe bígbà tó yẹ pé bígbà tó yẹ pé àgbo tó fi sè wá kò jiná. Ṣe ni gbogbo wa ń retí Ọọ̀ni of Ifẹ̀ àtAláàfin. Àwọn tí wọ́n ní nǹkan kan tó fẹ́ ṣe ju pé kọ́ wà lábẹ́ Fúlàní, abẹ́ Fúlàní ni gbogbo wọn wà tó ti operate. Ṣé báwọn bàbá ńlá tí wọ́n ṣe nìyẹn? Àtẹ̀mọ̀ bí abọ́ ṣe náà nìyẹn torí a mọ̀ bọ́ tàwa fẹ́ rú. Bọ̀ a gbọ́ ìtàn pé àwọn jagunjagun àwọn ọba kan wà. Ọba gan ló máa lead ogun. Àwọn ọba tẹ̀sín ò lè fẹ́ lead ogun. Wọ́n ṣe máa fẹ́ yàwó tó pọ̀. Ẹ wo ìdílé Aláàfin náà, ẹ wo àwọn ìyàwó ẹ̀ náà, ìbí kan náà nìkan náà ni Portable ló ń gbà sí fún lójoojúmọ́. Ẹ wo bí ayé ṣe rí lénìí. Ìyàwó tó ti gbẹ́sẹ̀ lé tó ti bá ṣe nǹkan, ìyàwó yẹn tó wá kúrò lọ ń bá we have been suppressed. Ṣe la wá ń ṣe bí bàbá Koiki kò sí ìrọ̀lẹ́ ń pa. Owó tá máa fi jagun yìí ó wà nílẹ̀ Yorùbá. Tá bá jẹ́ pé a fẹ́ jagun yẹn lóòótọ́, owó tá fẹ́ lò inú ilẹ̀ Yorùbá ló wà. Níbo làwọn governors ẹ̀ ti ń rówó sọ́lá náà? We bust every one of them. Revenue tó ti ń rówó yẹn must be divided to two. Tá bá fẹ́ jagun yìí, tá lè fi jàjà yìí. A máa jọ máa pín revenue yẹn ni. Ìsídà káwọn tó wà ní Kara market kọ́ máa san revenue fáwa ní san fún governor mọ́. If otherwise ẹ shut it down, shut gbogbo ẹ̀ down, kó má dà fún governor yìí, kó má dà fún deputy, kó má dà fún àwọn senator yìí, wọ́n ní sóríire látòkè délẹ̀ Ògùn lákàyè máa pa gbogbo wọn ni. Òun ni ẹ +447594050979 nọ́mbà yẹn mo fi ránṣẹ́ sí yín. Irọ́ ẹ jẹ́ ká lọ wá àwọn ajagun ta tó máa wá bá wa jà. Èèyàn péréke ló gba Amẹ́ríkà lẹ̀. Amẹ́ríkà tá à ń rí tó ń perform miracle lénìí 1774 ló gbara wọn sílẹ̀. Níjọ́ wo làwọn náà fi gbara wa sílẹ̀? Ṣé orí social media láti máa gbara wa sílẹ̀? Iṣẹ́ mídíà ọ̀tọ̀, iṣẹ́ tẹ̀yìn kan máa ṣe ọ̀tọ̀. A very good morning and welcome. A share broadcasting. The fight to our freedom has already begun and it must be completed. So we're grateful for Professor Akintoye for leading a very fantastic, meticulous, strategic movement. But the followers have refused to do what is needed. Torí Androde Igboho. Nígbà tí Igboho máa ń lọ Ìgàngàn, kò report fẹ́ni kankan. Ó gbéra fún rẹ̀. Ó lọ ìlú Ìgàngàn. Ó lọ sọ fún Sẹ́ríkí pé ọjọ́ méje ni mo fún ẹ palẹ̀mọ́ gbogbo ẹrù ẹ. Ẹ̀yin náà lọ fún gbogbo àwọn tó ń bẹ ní Kárà lọ́jọ́ méje from today. Pé tó bá máa di next week Sunday tá bá bá yín níbí báyìí. Wàhálà máa ṣẹlẹ̀. Anybody tá bá bá nínú market yìí, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ ti ọjà yìí pa. Àbí kẹ́ fún wọn ní straight immediate enforcement. Ẹ ti ọjà yìí.
káwa máa bí pé ta lẹ́yìn kò ní dá fún yín lórí ilẹ̀ wa ẹ̀ ní ṣoríire ẹ̀ ń bí àwa ọmọ nílẹ̀ pé ta ní àtàlà wa ta lẹ́yìn ta ní ìgboyà yẹn à ní torí à ń bẹ̀rù olórí burúkú Sanwó-Olú à ń bẹ̀rù Ṣèyí Mákindé à ń bẹ̀rù Dàpọ̀ Abíọ́dún ayé tó ní dá tiwọn à ń bẹ̀rù olórí burúkú Adélékè ẹ̀rí kò lè dá dúró mọ́ ó ti ń lo ọ̀pá ẹ wo bàbá Akíntóyè lo ọ̀pá ìyẹn ó ti dàbí bàálù tó fẹ́ bẹ́ sómi ayé tiẹ̀ pátí ló wá ṣe látàyé tiẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àwọn bọ́n bastard àwọn olórí burúkú látòkè délẹ̀ ó fẹ́ fi tàwọn tí Adélékè ó fẹ́ fi ṣe àríkọ́gbọ́n àwọn bọ́n bastard àwọn olùṣe olè àwọn jàgùdà bàbá Davido olè tó yẹ pé Abacha ló bá ṣe láyé ẹ̀. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ Mr. Koiki. Ẹ káàárọ̀ Ọlọ́run máa fún iṣẹ́ pẹ́gbẹ́. I'm just waking up now, so I'm just listening to the program now. Jerry, ẹ̀sọ́ ọ̀hún sí. Ṣẹ́rá àwọn Yorùbá kì í ṣe pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀bẹ̀. Jerry ọ̀dọ̀ yìí. Èmi kẹ̀kẹ́ kì í ṣe pé bóyá I'm very sorry to say this o. Mo fẹ́ máa gbọ́ pàásìkò ní Lagos State yẹn gbọ́ngàn bó ṣe ọkọ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn tó sá lọ sí under Lagos State. Náà bìrì kù pé bóyá kò sí ọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ máa wo bí Yorùbá ṣe kì í. Ewu gbogbo tó ṣẹlẹ̀ wọ́n àtàkì gẹ́gẹ́. Ṣé wọ́n mọ̀ pé part of ìran Yorubaland gbọ̀ngàn ti àtàkì ẹ̀? Ṣé gbogbo yẹn kò yẹ kó jẹ́ signal fún wọn pé wọ́n ń bọ̀ díẹ̀ ìsàlẹ̀ kọ̀ọ̀kan? Wọ́n ti àtàkì lóde. Kò pẹ́ kò jìnnà ọ̀rọ̀ àtàkì ilẹ̀ Ìgbò. Wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rú. Lábí máa kò wo social media. Máa kò máa rí wọn òṣìṣẹ́ wọn máa ṣe lórí TikTok. Òṣìṣẹ́ wọn máa ṣe ní gbogbo bí àwọn tó yẹ kó pariwo síta. Gbogbo àwọn orí ọmọ ọ̀gá àtàwọn tó tún kù bíi títí wọn lè fọwọ́ lẹ́rọ̀ bí ìpè bóyá kò tiẹ̀ sí nǹkan kan tó ń bọ̀. Ó kàn ṣe bí ìpè bóyá ti gbà á pé ẹ̀kọ́ tiẹ̀ ti kọ́kọ́ bí ẹ̀rẹ̀ bóyá láwọn stéètì kankan nílẹ̀ Yorùbá ẹ̀kọ́ ní mọ̀ pé nǹkan ti kọ́. Ẹ̀jẹ̀ fọwọ́ lẹ́rọ̀ ẹ̀jẹ̀ bí ìpè bóyá kò tiẹ̀ sí ọkàn ó ti yẹ kí nǹkan kan máa dáhùn lẹ́kọ́ bí ẹ káwọn yẹn kọ́ ti kọ̀ wọ́n lára kọ́ ti máa ṣẹ́ẹ̀kì wọn kọ́ lè mọ̀ pé yes ó ti dojú ẹ̀. Just keep quiet. Oh my goodness. Nígbà ní bẹ̀tẹ̀ wàásù ẹ̀ wọ́n retí olóyè tó máa jáde tó máa dìde wọn. Ṣé àwọn tó ń lágbára olóyè lọ́rọ̀ ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá ni? Àwọn jàǹkó ara wọn kan àwọn ẹ̀yẹ kì máa wọ́n lè pè ní àwọn wèé wọ́n kọ́ sí social media àwọn pa ẹni tí wọ́n dẹ̀ àwọn disappear kìíní kan àwọn ṣe kìíní kan àwọn wèé wọ́n invite àwọn ọlọ́dẹ náà tó wọ́n sọ oríṣiríṣi òkú lórí social media. What you are in Yorubaland, what are you doing there? We are not benefiting anything from you. You say you have this, you have that, and they are coming to strike your land, and they are striking your land already. You keep quiet there, and you say you have this. Elashiri come, Ashiri Ababayi. We don't show interview for or not. If you don't show interview, how much it does to small or not? I'm going to go around there. But you need to pay me. If you want to pay me. Ẹ máa kí ni ká wà focus torí ibi tó bá ti ń bí nìyẹn wọn fẹ́ ká wà focus ni ká dẹ̀ encourage àwọn ènìyàn wa. Bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́ ni àti Lagos o àti Ogun State o we shut down the. Àwọn àgbà kámú kí la máa ṣe sí àti gbà kámú fọ́nà. But you are doing, do you know my annoyance now? I can see the way you are doing the work among all others. Ẹ jẹ́ ká máa fẹ́ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ máa ẹ̀ka máa sàn ẹ jẹ́ ká olùtólúkálukú bá máa ṣe kọ́nà san gbogbo alẹ́ sàn dáadáa ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. No way kò ń ṣe àwọn kan ń ṣe kò ń ṣe àwọn media dey reflect as in mo kàn fi instance pé as you are doing the work among all others àwọn èèyàn ó dẹ̀ àwọn èèyàn fẹ́ jẹ́ kí iṣẹ́ yẹn wọ̀n. Àwọn masses náà ni ká encourage ni wọ́n kàn need a bit of more encouragement. Wọ́n bẹ̀rù Tinubu tó yẹ pé ẹ̀mí kan ló wà lára rẹ̀. Ọ̀tẹ̀ ló ń ṣe wọ́n ń gbowó ní
not afraid. Wọ́n bẹ̀rù Yorùbá bẹ̀rù kankan. Wọ́n kàn ń ṣe pé Yorùbá máa ń ṣe ọ̀tẹ̀ kan. Ọ̀tẹ̀ pé tí Yorùbá bá rí fámìlì ẹ̀ tó ń ṣe nǹkan tí ò dá. Kò ní ó máa fọwọ́ dàbò ni. Ó lè fọwọ́ dàbò for 100 years, 200 years. Bọ́n ṣe máa ń ṣe ìyẹn. That is what is affecting them. For this reason, èmi lẹ́yìn káwọn àwọn kìnnì burúkú yìí kájẹ̀ gbọ́ bàásù lórí àwọn tó já wọn. Àtàwọn ọba ńláńlá yẹn ọ̀tọ́ pẹ̀lú àwọn àti àwòrán mẹ́jọ ni àtàwọn tó já ọba ńláńlá yẹn kọ́ máa ti ṣáàkì wọn bí gbàgbó gbogbo. Tọ́ ti rún àwọn fámìlì wọn tó ti pa àwọn ìrànwọ́ gan àbí tó já àwọn gangan fún ara wọn. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. That is what me I'm expecting o. I swear to God, ẹ máa bí tò lọ. Àrà máa pa gbogbo wọn. Àṣẹ o, ẹ ṣé gan ni. Àwọn olóṣì. Ẹ ṣé gan ni. There is bitterness in our body. In tó dẹ̀ jẹ́ ká wà bitter kò jẹ́ pé what does it take pé kí gbogbo wa ká pull structure yẹn ọba politicians ká dẹ̀ move out of Nigeria. Táwọn bá dẹ̀ náà wọ̀n fẹ́ then ká fún wọn ní internet. Bí brother mi ṣe sọ gbàs-gbòs gbogbo bí tó bá ti make revenue wọn ká shut it down. Nǹkan kan ló ń fún wọn ní revenue tó ṣe ń pera wọn ní governor tó ṣe ń pera wọn ní state governor. We shut it down. We make big impact on their revenue. Big impact on the revenue that they are making. I'm going to make big impact on that revenue. When we give them the big impact, wherever the revenue is coming from, kò bá jẹ́ port ní revenue yẹn tí ń bọ̀ ní, revenue yẹn gbọ́dọ̀ reduce. A gbọ́dọ̀ reduce the capacity of the revenue. A gbọ́dọ̀ affect in tó ń fà wọ́n ní owó torí pé owó tó ń pa yẹn kò ní impact on the lives of our people. Ta ló ń gbádùn owó tó ń pa lẹ́kọ̀ọ́ nísìn? Nawọ́ sókè kó sọ fún mi pé owó tí Sanwó-Olú ń gbà lẹ́kọ̀ọ́ èmi náà ń gbádùn ẹ gẹ́gẹ́ bí ọmọ Lagos State indigene. Owó tí Dàpọ̀ Abíọ́dún ń gbà ní Ogun State o, èmi gẹ́gẹ́ bí indigene ọmọ Ogun State o, mò ń jàǹfààní ẹ̀. Owó tí Ṣèyí Mákindé ń pa ní Ọ̀yọ́ State, èmi gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́, mò ń jàǹfààní ẹ̀. Owó tí Adeleke dancing senator tó ń pa ní Ọ̀ṣun, èmi náà ń jàǹfààní ẹ̀. Owó tí wọ́n ń pa ní Ondo, Kwara, Kogi, Èkìtì, èmi náà ń gbádùn ẹ̀. So why then are we living in denial? We reduce their revenue or we split it to two. Àwọn amúkan, àwa náà amúkan. Because owó tó ń pa yẹn, òun ló fi intimidate àwa. But ẹ̀sìn wa bá ṣe máa ṣàlàyé fún yín bẹ́ ṣe máa lọ ṣe. This is Sky News a week ago. Sky News kan náà ti London. When serious matter kickstart, kò tí serious ni wọ́n ṣe tí sọ̀rọ̀ kankan nípa wa. Kí ló fẹ́ sọ nípa yín? Òkè kí lẹ fẹ́ kí Sky News sọ nísìn? Wọ́n ní ká jáde, jáde, ṣe tó yẹ ká lọ ṣe torí pé à ń give excuse pé bí bàbá ṣe ní ká ṣe yẹn kọ́ ló yẹ ká ṣe. Táwa bá lọ ṣe bó ṣe jẹ́ káwa ṣe, Sky News máa ti sọ nípẹ̀ fún wa. Nigeria, at least 100 killed in gun attack in Benue State village. Amnesty International claims. Sky News. The world is divided, and we got to understand that. There are many things that we can be doing that we should have done from the 11th day. But I believe that we are moving forward and those things will still be done. Kàyéfì bẹ̀rù sí.
in talking pera politicians, we need to cut it to half. We gotta cut it to half. Ká gbé sí méjì, káwọn dí kan mú, kí kan má ráyè exist, whatever it is. I said it last week, if I'm right, in one of my broadcasts. We remove the structure, they collapse. But we have left the structure running. That's why they're still there telling us jack shit, Nepal, Nigeria. Literally, structure, we have left it running. If we have taken out the structure, Sanwó-Olú ní láǹfààní àti ṣe tó ń ṣe tó ń sọ fún wa pé ọ̀nà báyìí ní ká gbà bá ṣe fẹ́ lọ ṣe election ní 2027 kò ní dá fún àwọn ẹ̀wọ̀n. All Sanwó-Olú should be talking about now is how do we exit out of Nigeria? And that follows to all the governments. But they're not going to do that. So if anybody is expecting them to do such, Benny, wèrè la máa fi wo wèrè sàn. Bàbá wa Àbáyọ̀mí. Ẹ má ẹ̀ka bẹ̀rù. Mo kí Professor Akintoye lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ là ń kí Olóyè Ọmọ Adéyẹmọ. 1774 ó dàbí àná. Òun ni America ń jàǹfààní ẹ̀ lénìí. 2005 tàbá gba sí tán fún Yorùbá kí ó dá dúró by 50 years tí David Lammy sọ yẹn àti wà advanced technological wise àwa náà ti ní B2 bomber àti tó sophisticate jù ẹ lọ. But tàbá sì wà nídìí olóńgbò lórí POS níbi táyé délé ni. Ìwọ sì lọ ń gbowó lórí POS. 1774, America decide the fate one, but no, kò ní dá fún Britain tó fẹ́ sọ àwọn di ẹran adìlẹ̀. And what happened? The independence began. The path to Yoruba independence là ń tẹ̀lé lọ báyìí. Because interfegba kò ń ṣe rally independent la fẹ́ gbà. Ọ̀nà tá dẹ̀ fi gbà òun la ti ń tọ̀ lọ yìí. Kò dẹ̀ sí ọ̀nà tó bàjẹ́ débi tá dé. It has still been successful. Even in the midst of everything that has happened. Mo rí bàbá wa kan wọ́n bẹ̀ àwọn èèyàn pé kó jẹ́ kó dá sí o ẹni wá ń pa mí bó bá wùn yẹn má dá sí ẹni máa kú ló máa kú ẹni máa yè bó bá wùn yín kẹ́ dá sí bó bá wùn yín kẹ́ má dá sí. Why do we have to beg people pé kó jọ ẹ bá wa dá sí? Ẹ̀yin tẹ́ ti dá sí tẹ́lẹ̀ ẹ má fi wá sílẹ̀ o ẹ má wò wá níran bó wùn yín ẹ má dá sí. But one thing is that Yoruba máa bọ́ nínú wàhálà táwa náà with you or without you. So why do you beg them? Amadele lérí, but kò ń ṣe tẹnu. Ìyẹn ló cheap jù láti sọ. Yoruba nation, ìyẹn ló cheap jù láti sọ. Mo kí gbogbo yín láìfẹ́ nìkankan ṣàwàdà. Gbogbo yín ni stakeholders. Ẹ má wọ̀rẹ́ yín tí ó wù yín pé ẹ ní kan tẹ́ fẹ́ fi dá sí èyí tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó sàn ju ẹni tí ó nóhun ní wọn ní dá sí ẹ fi sílẹ̀. Àwọn là ń sọ àwọn olórí burúkú Tinubu pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ olóṣèlú tí ayé wọn máa ń rún jẹ́gẹ́jẹ́gẹ́. In tó máa mú wọn dá sí mo ti sọ fún wọn kó make sure pọn ní trainers nínú yàrá wọn, but ẹ̀yin lẹ jẹ́ kó rí trainers yẹn lò ó yẹ kí mi nu wọn ti máa jog.
a kò máa jog láti Èkó a jog ìwọ́nú Benin Republic láti Benin tó bá ní kó dúró á nínú òun ò lè dúró sì súnmọ́ a máa jog lọ sọ́nà Togo tó máa fi dé Ghana tó máa ìmí ó dìgbà tó bá dé Libya tẹwà yẹn ìmí máa láǹdì débẹ̀ kò ní mọ̀ pé òun ti wọ Libya nígbà tó bá bẹ̀rẹ̀ sí jog ẹ̀wọ̀n pé èèyàn lè bẹ̀rẹ̀ sí sáré. Ó dẹ̀ ṣe gan ni. But tí jẹ́ kí wọ́n rí trainers wọn wọ̀ wọ́n sì ń wọkọ̀ ṣù lọ sí Èkó hotel tí kò ní da fún gbogbo wọn tó bá jẹ́ pé àjẹ́ kọ́ráyé wọnú Èkó hotel ta ṣe kìíní ẹ̀ fún gbogbo wọn torí Èkó hotel yóò dà pé yẹn gangan ni Sunshine hotel tí gbogbo wọn máa ń lò by now tó bá yẹ pa ti ṣe kìíní ẹ̀ fún gbogbo wọn wọn ní ráyè lọ sí hotel láti náà lọ sí event tó máa fi ya fọ́tò tí Délé Momodu máa wá post ẹ̀ because a ṣe fún wọn láyè láti breathe wá àtàn pàwà díẹ̀díẹ̀. Ẹ má gbàgbé iléeṣẹ́ wa òun ni wọ́n ti ń fi details ẹ̀ síta yẹn iléeṣẹ́ tó ní ìdówó láti fi operate ni Al Jazeera tí mò ń wò is partly funded by the government. We are not funded by the Yoruba nation self-determination who are funding me. We are not funded by the government of Tinubu. Neither am I funded by PDP, Atiku, or LUP, Peter Obi, or the British government. They are not funding me. The public fund media like these. But it's unfortunate that many people don't understand what it entails to fund a media. Media lè gbé ogun dé, ó dẹ̀ lè dissolve ogun. That is the job of a media. And we're grateful to have the social media today. The power of this social media is something that cannot and will never be taken away from us, even in the midst of everything. Don't try láti ṣe, especially the attack on this particular channel. They are doing everything láti fi attack iléeṣẹ́ yìí. Torí wọ́n mọ̀ pé iléeṣẹ́ yìí wà, Tinubu mọ̀ pé Koiki Media wà lára tó fi gbà yín lẹ̀. Take it to anywhere. Ó mọ̀, because he is doing everything to stop you from hearing Koiki Media. Ó mọ̀ pé the more tẹ́ bá ń gbọ́ Koiki Media, ẹ̀dá yìí kódà spirit ẹ̀ bá lọ́lẹ̀ á padà sókè. Torí mo jẹ́ kó mọ̀ pé kò ní dá fún níbikíbi tó bá wà. Ìjà la máa jà. Èkó tó ń sọ yẹn, a máa make sure pé Èkó yẹn revenue Èkó yẹn kò ní rí gbà mú. We got to bust it, and we have to bust it. It needs to be busted. Kí ló dé tẹ́ ṣe allow gbogbo building tí Tinubu fi control owó nínú Lagos State tó ṣì ń dúró as we speak today. Nígbà tẹ́ bá ti lọ́kẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́, tẹ́ lọ́kẹ̀ pa. Ẹ lọ da ògùn sí gbogbo building yẹn pátá. Bàbá bí ọ̀kọ́dá kó wọnú bẹ̀, wárápá máa gbé yín ni. Tẹ́ bá ṣe wọ bẹ̀, wárápá máa gbé yín. Ìyàwó mi fi fídíò kan wọ̀n mi lórí Instagram lánàá. Wọ́n di ọlọ́pàá yẹn, journalist yẹn. Journalist ya wèrè gan. Journalist ló ya wèrè jù. Wọ́n á máa ju question sí ẹ tó bá careful. Kí lẹ rò pa ṣe ní kí Igboho kó má ṣe interview mọ́? Because àwọn bomb bastard journalists bí tó ń bí Igboho pé kí ni Igboho fi ń show kí ni agbára ẹ̀. Alágbára àgbà míì á dẹ̀ lọ sọ̀rọ̀ tí kò jẹ́ kó sọ. Kò sọ̀rọ̀ tẹ́mi ò lè sọ, ẹ fi gbogbo yẹn sílẹ̀, journalist lèmi. Kò sọ̀rọ̀ tẹ́mi ò lè sọ, tá bá ń pẹ̀tẹ̀ down, kò sí ọ̀rọ̀ tí journalist ò lè sọ. That's the reason why we're stopping from granting any fucking interview. Pẹ̀lú àwọn olórí burúkú, àwọn especially àwọn Yoruba journalists tó wà nílé àwọn olóṣì. Ó yá Igboho kí ló fi ń ṣagbára ẹ̀ ṣólógbò ni?
ṣé a gbọ́ pé olólógbò nínú ilé ẹ ṣe sọ pé ajá ẹ̀ tó wà ní Germany ó fi ń ṣoògùn náà lẹ́yìn olùsí gbàtẹ́ ẹ̀ mọ meaning of pet from bastard all over the place. The power of the media cannot be emphasized. The power of the media kò sẹ́ni tó lè stop it. And that is what we have done pẹ̀lú ọ̀rọ̀ Tinubu. Tòró ti rí nísìn pé àwọn ọmọ Yorùbá yóò ní gbọ́ wọn nígbà. Tinubu mọ̀ pé àní gbọ́ àní gbà bọ̀ àwa là ń bẹ̀rù. Ẹ dá gbogbo wèrè pè sí gbogbo building tí Tinubu fi ń gba owó ní Lagos State, ẹ dá wèrè pè sínú ẹ̀. Ẹni tó bá wá bí da kó náà lọ síbi iṣẹ́. Journalist yẹn wá ń bi ọlọ́pàá yẹn olóòkú ló wà nílẹ̀. Ẹni tó pa òkú yìí ẹníyàwó ẹ̀ mọ́pulẹ̀ àbí bọ́ ìyàwó yẹn wá ń kọ́ wọ́n náwọn tí lè wọnú ilé nítorí pé ilẹ̀ yẹn sì tutù ó sì wà wet àwọn ọ̀dẹ̀ mọ́rú nǹkan tó wà lórí ilẹ̀ yẹn torí in tó wà lórí ilẹ̀ yẹn ló pọ̀kọ́ ẹ̀. So ẹ̀yin tẹ́ ń jánu lórí WhatsApp group gbogbo ògùn tẹ́ níyẹn ẹ rán àrá sí gbogbo ibi tí Tinubu ti ń pọ̀wọ́ ẹ̀ ní gbogbo Lagos State tí a mọ̀ títí kan TVC ẹ rán àrá síbẹ̀ tẹ̀bí building yẹn nìyẹn ẹ rán àrá sínú building yẹn so that anybody ò ní lè lọ sínú building yẹn mọ́ so that àti shorty broadcasting unit ẹ̀ nìyẹn báwọn náà ṣe ń attack ti Koiki Media bóyá lè ṣe yẹn ṣé Ìgbòho náà ló tún máa sọ fún yín kẹ́ lọ ṣe yẹn rán àrá sínú building yẹn rán nǹkan tí ẹ pé ẹni tó bá wọnú building yẹn á máa gbóná mọ́ wọn lára ni wọn ní lè jókòó sínú bẹ̀ ẹ̀ràn síbẹ̀ ẹ ní agbára yẹn ẹ lè lọ ẹnu lẹ níbi àjàkàrà ta ló máa mọ̀ pé ń ṣe yẹn láti inú yàrá yín a mọ̀ pé TVC yẹn Tinubu ló ní so TVC yẹn iṣẹ́ wo ló ń ṣe ṣé ó ń ṣiṣẹ́ against àwa ni àbò ń ṣiṣẹ́ in our favour. Yes, àwọn ọmọ Yorùbá wà ńbẹ̀ nígbà bá sọ fún ọ pé ọmọ Yorùbá tó bá máa fi dàárọ̀ ọ̀la má lọ bí iṣẹ́ lọ́la o sórí building yẹn àrá máa sọ́pa building yẹn. ń gbọ́ fídíò kan bí alánà náà ni wọ́n níbi kan wà nílẹ̀ Yorùbá tó bá jalè níbẹ̀ ẹni tí ó fẹ́ lọ rìpọ́ọ̀tì àwọn èèyàn nílùú yẹn a máa sọ fún yín pé òun mọ̀ rántí orúkọ ìlú yẹn mo dẹ̀ mọ̀ bí tí mo ti gbọ́ fídíò yẹn bí àyè tí mò ń gbọ́ ti Afẹ́nifẹ́re leader kan lánàá bí ànúbẹ̀ ni mo ti gbọ́ lórí Yorùbá Tòótọ́ mo máa play fídíò bàbá yẹn ó sọ àwọn ọ̀rọ̀ kan lánàá nípa Tinubu olórí burúkú tẹ̀lé rò pé Tinubu ló ṣe yìí táyé ti bàjẹ́ ó ti fa gbogbo ọ̀gánù náà ti bàjẹ́ gbogbo bọ́dì ẹ̀ ti destroy ìyẹn ló ṣe ń sá lọ sí France every 3 months kọ́ lè gbé ọ̀gánù nísìn lára kọ̀gùn lábẹ́rẹ́. The fight is with our blood but ẹ fi jà pẹ̀lú blood yìí a fi lọ jà pẹ̀lú blood Jesus Christ àti blood Muhammad. Ìjọ ẹ̀ka sọ fún àwọn alálẹ̀ ẹ̀kọ́ dìde ká fi bá wọn jà. Fake people we are. Àfi ká máa wá bá ṣe fẹ́ àtáàkì ara wa. That's what we're good at. Saudi Arabia great concern over development after orí ẹ̀ ò pé Saudi Arabia orí ẹ̀ kò pé bí abẹ́ẹ̀kọ́ ní Amẹ́ríkà kó gbogbo asset sí orí Saudi Arabia ò pé òkè ẹ ṣe gan ni mo ṣàwọn nígbà tí mo rí ọba Ògùn bò kò yé mi ẹ̀fọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n níbẹ̀ wọ́n pè ní ọba ṣé ọba Agún ọba Gún ní Ọ̀ṣun state wọ́n ní tó bá jí nǹkan
tó bá ti sọ fún ẹ pé ẹni tó mú airpod Koiki ẹ mú sílẹ̀ tó bá ti dáhùn mò ń lọ sí ọba Agún láti lọ fẹjọ́ sùn ọ̀bí ẹ̀dá wọ́n tó bá dé ibẹ̀ yẹn wọ́n náà wá jí góòlù ìyá kan nǹkan bẹ nílẹ̀ Yorùbá kò ṣe pé kò sí kan ẹ ṣe gan ni bàbá wa Sunday Michael wọ́n ní ọba Agún kẹ́lẹ́ mọ̀ pé mo monitor many things bí ṣe monitor local mo monitor foreign. It takes a lot to consume a lot of information gangan ni the power tábà ti ní information lọ́wọ́ ká fi destroy àwọn tó fi destroy because àwọn tẹ́ ẹ̀ ní ká má destroy yẹn wọ́n máa padà destroy yẹn o because tẹ́ bá lọ gbọ́ TVC ní sí gbogbo tí TVC ṣe láyà tó máa fi di another 1 year gbogbo tí TVC máa ṣe nísìn ni pé ó máa campaign fún Tinubu kí ló dé tá àrùn àrà sínú building yẹn kó kúrò láàrin wa torí pé kò ní iṣẹ́ kankan tó ń ṣe fún wa ó wà against wa ni àdèmẹ́ni tó ní TVC Tinubu ló ní TVC gbogbo bí tí àwọn ọmọ ẹ ti ń ṣe petroleum àmọ́ ọ́fíìsì wọn káwọn àrà sí revenue wọn máa reduce ẹ̀yin rò pé ó rọrùn fún ìlú méjèèjì tó ń jà nísìnyí kò rọrùn fáwọn méjèèjì kò rọrùn fún ìlú méjèèjì because ó máa take Israel ní years to build back báwo ọ̀tẹ̀ ní bọ́ọ̀mù tá a fi lọ yìn sí anywhere a dẹ̀ sọ pé a ní àwọn well I doubt it bí a ní àwọn warriors a kàn sọ pé a ní warriors ni àwọn warriors ta ní mo rò báwọn dira dáadáa bọ̀ àwọn bàbá tó ní nǹkan wọ́n jókòó sínú ilé wọn wọ̀ dá sí gbogbo àwọn tó ń pera wọn ní warriors yẹn hàn wọ́n kàn ní àwọn máa wọnú gbó lọ àwọn máa lọ pa Fúlàní ẹ má tí wọnú gbó lọ pa Fúlàní ṣẹ́rí Fúlàní tó ń bẹ ní kára ẹ jẹ́ ká lọ ṣe fọ́kọ̀pẹ̀ ká lọ sọ fún pé ó mọ̀ ní ká pa wọ́n ká kọ̀ sọ fún wọn pé a fún yín ní ọjọ́ méjì ẹ má fún ní 7 days a máa pẹ́ a fún yín ní 48 hours a gbọ́dọ̀ bá yín níbí báyìí mọ́ ẹ tún lọ sọ́nà other state a fún yín ní ká dẹ̀ máa lọ bẹ́ẹ̀ káàkiri ní gbogbo state ká kóra wa ní 100 tó bá dẹ̀ ti di ọjọ́ méjì yẹn ká lọ máa sí kára yẹn ká shut it down. That is what we should have done in 11 days. But rather, the body one in WhatsApp group. Papa, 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 popo, popo, popo. Marojo. Mo kí gbogbo alẹ́ kan sí happy Sunday. Wọ́n nígbà tí wọ́n wá jí góòlù ìyá yẹn wá ní òun lọ sí ìbúlá pẹ̀lẹ́ kan ẹ̀ṣẹ́ gan ni bàbá wa tó fún mi ní ibẹ̀ wọ́n ní Ọ̀ṣun state ló wà wọ́n pè bẹ̀ ní ọba Agún kò sí nǹkan tó ní tó bá ń wá nǹkan tó bá débẹ̀ o nǹkan yẹn máa jáde o àṣé èkúté tó wà nínú ilé ló fa góòlù ìyá wọnú ìwọ ẹ̀ wọ́n ní kíní yẹn gbé èkúté yẹn jáde padà pẹ̀lú góòlù yẹn kò yẹ pé àwọn kíní yìí ò sí àfún lóúnjẹ tó yẹ kó jẹ ni bọ̀tá bá lọ sí church láàárọ̀ yìí nísìn àgbàdúrà àdáwó tó bá lọ sí celestial àwọn agbẹ́gẹ́dẹ̀ jáde wá gbé apple jáde wá gbé fruit jáde wá ṣẹbọ tó bá lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí àsàlátù kan náà ṣe níbẹ̀ yẹn nísìn bí tó bá parí àsàlátù yẹn a lè lẹ́ni tó máa gbé ẹran tútù wá fi ṣe sàárà bọ̀ lọ́dọ̀ tiwa tó jẹ́ tìṣẹ̀ṣe ẹ má tẹpo sóògùn ẹ má rúbọ àwa wá jẹ́ kó gbà yẹn kúrò lọ́wọ́ àwa who is fooling who mo kí gbogbo ẹni tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ wò mí ní Europe mídíà ẹ tó bá ń ṣiṣẹ́ mídíà ó gbọ́dọ̀ lè fi gbogbo ẹ̀mí ẹ̀ pé tó bá já sí bó dẹ̀ já sí náà the fight to rescue our people start with the media but ẹ ti rí mídíà bí
Media they been pa. That's what we have seen our medias, especially this platform. Maybe our media they been panning. Whereas media they be opa on fi information to fi baye wa jẹ́ tó ń pè ní TVC ni mo fi focus lé láàárọ̀ ẹ̀. Tẹ́ bá gbọ́ gbogbo program tí TVC ṣe kò ní kankan tó support Yoruba nation. Then kí la wá ń jẹ́ kí TVC operate ní gbogbo ilẹ̀ Yorùbá? That shut it down. We shut the motherfucker platform. That shut it down. Kò ní dá fún gbogbo àwọn tó bá náwọn ṣiṣẹ́ níbẹ̀ ẹni ṣoríire tẹ́ bá fi gbọ́ràn. Tá bá ti fún yín ní warning. Because TVC yẹn máa ṣàkóbá fún wa as we are moving forward. Kí ni yàtọ̀ pé àwa ní Western region wọ́n gba gbogbo network wa eléyìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní 21st century TVC wà lára tó jẹ́ àkóbá àdábá fún wa. We gotta shut it down. Tẹ́ ẹ̀ bá shut it down ó máa ṣe more damage, collateral damage tó ń ṣe òun ló lọ náà nǹkan yẹn because wọ́n ṣì ń gbọ́hùn TVC tó ń convince àwọn èèyàn wa pé Nàìjíríà ṣì máa dà. So kí la wá ń jẹ́ kí TVC exist? Gbogbo ògùn tá a bá ní ká rán sí TVC. Gbogbo ògùn tá a bá ní ó ní láti kúrò nílé ẹ̀ náà. Àdúrà tó bá ní rán síbẹ̀ tó bá yẹ pé àdúrà náà ló fi lò. Does that cost you anything? No. If we're truly going to achieve our independence within 1 year, we have got to marry feelings after tó ní ká jáde fún rally. But mo wá rí pé bí ṣe sọ lánàá, and dúró pé ó dìgbà tí Ìgbòho bá jáde la tó lè ṣe anything. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí olóyè àfúnmi strength. Ní strength adébáwá fún ní money tó lè fi bá wa coordinate because etí bàbá ní kẹ́ coordinate ẹ ti fail ẹ lè coordinate. We have a lot of coordinators that I believe in them. Tó bá jẹ́ pé wọ́n reflect message bàbá ó yẹ ká ti máa rí reaction ní state wọn. But Koiki tọ́lọ́pàá bá mo ní tọ́lọ́pàá bá wá then ọlọ́pàá gbọ́dọ̀ gba gbàs-gbòs. Tí DSS bá wá a gbọ́dọ̀ fún wọn ní gbàs-gbòs. A jẹ́ pé yes àti wọnú agbami ètò nìyẹn. Bó ṣẹ́yìn tẹ̀ jáde lẹ́sọ pé ọlọ́pàá máa mú yín. Ṣèbẹ́ tẹ̀ kọ́kọ́ jáde kẹ́ tó mọ̀ bí ọlọ́pàá máa mú. Ẹ̀yin tí mọ̀ bí ọlọ́pàá yẹn gan dúró pé kẹ́ jáde kí inú òun náà tẹ́ ẹ dùn kó tẹ̀ kó nǹkan fún yín pé ẹ gba ilé ìdánisọ́wọ́. Tẹ bá ra àwọn wèrè tó ń ṣe tiwa tó jẹ́ pé wọ́n ṣe lédè wa bí a Ìgbò ni bí a Benue ni bí a Fúlàní ni Haúsá ni ẹ̀yin náà mélè dání sápò. Agbára tẹ náà níyẹn ẹ jẹ́ ká kọ́kọ́ lò fún TVC gbogbo ẹni mo fi sọ ká lò fún TVC. Mo ní ká pa àwọn tó wà ń bẹ̀ o but building nìyẹn ká sọ fáwọn èèyàn pé tó bá máa fi di 3 days kí èèyàn kankan máa try pé òun lọ síbi iṣẹ́ ní TVC o torí pé a máa rán àrá sí gbogbo building nìyẹn èyí tó wà lẹ́kọ̀ọ́ mostly èyí tó wà l'Abuja ká tún ṣebí Trump ló gbé ogun lọ bá Iran nísìnyí ká rán àrá sí TVC tó ń bẹ l'Abuja yẹn kó shut down ká ṣe mọ̀ pé yes àti wọnú agbámi ètò ẹ lè ṣe yẹn. Símbólì agbára náà wà. Mo kí bàbá Kítóyè, mo kí bàbá. Mo sọ fún yín pé ẹ fọkàn yín balẹ̀.
We will work round the clock for you. Láti ṣe àwọn èèyàn lọ́kàn kúrò lára Nàìjíríà. And that is the task that we have on this platform. Mo fẹ́ jẹ́ ká lọ gbọ́ fídíò kan, but I might not show the video, but màá kọ́ show yín ní still image ẹni tó ń sọ̀rọ̀. I do not have the copyright to it. But àwọn ọ̀rọ̀ kan wà tí mò ń gbọ́ tí bàbá yẹn sọ lánàá. They might be part of Afẹ́nifẹ́re lóòótọ́. Bàbá yẹn sọ òkodo ọ̀rọ̀ tó bá ṣe òde Tinubu olórí burúkú yẹn tí mo fi sọ gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ ni olórí burúkú ni Tinubu. Mo ti gbọ́ 35 minutes out of the 1 hour 12 minutes lórí Yoruba Total TV. I will not show the video, but I will show you the still image. I want us to see the still image, then I will play the video at the background. This man said so much that anybody that still doubts Baba Akintoye, lóòótọ́ bàbá sọ fún àwọn ilé náà pé ẹni kan impeach Tinubu, bàbá ẹ̀ ló ń fi sọ̀rọ̀ nísìn, bàbá tẹ̀ rí, màá get orúkọ wọn fún yín láìpẹ́. Is the new Afenifere leader, exposes the brutal secret about Tinubu, reveals how he betrayed Yoruba leaders. Mo sọ fún yín pé mi rí bàbá Adébánjọ pẹ̀lú olóyè Ìgbòho. And if I go back in my archive, I believe I kept that picture closer somewhere. Nígbà tá lọ rí bàbá Adébánjọ many times, but there was a particular one, the very first day tá lọ, we took a very exclusive picture. I'll try and see if I can get that picture soon. Call on phone, okay, Baba Adébánjọ kò rí restructure gbà lọ́wọ́ Tinubu, kò rí restructure gbà lọ́wọ́ Buhari tọ́lọ́jọ́ fi dé. Bàbá yẹn dàgbà dáadáa, kọ́lọ́n jẹ́ káwa náà dàgbà ká dògbó bí irú àwọn bàbá yẹn lórí ilẹ̀ wa ni o, not in any fuckery Nigeria kankan, because Nigeria is not a country. Mo kí gbogbo àwọn ọmọ bàbá. Happy Sunday once time again. Mo kí mọ̀mísí mi dáadáa, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà. Mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Àjọṣe wa kò ní bàjẹ́ láíláí. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Àwọn tẹ́yin rò pé ẹ ń bẹ̀rù, àwọn gan bẹ̀rù yín, ẹ̀yin lẹ mọ̀ ni. Kò ń ṣe tẹnu. Àwọn tẹ́yin rò pé ẹ ń bẹ̀rù, àwọn gan bẹ̀rù yín. I am not joking. Bàbá tẹ́ ń pè ní Tinubu, òun gan bẹ̀rù yín. But ẹni yára lògùn gbè, òun nìkan tó sọ. So let us remain strong in mind and our spirit. Pé a máa jọ délẹ̀ lérí, kò dẹ̀ sí nǹkan tó máa mẹ́mìí wa lọ nínú nǹkan tí gbogbo àjọ gbé dání. Ẹ̀mí wọ̀ ní bọ́ jásí. A máa gbé nílẹ̀ Yorùbá, a máa náwó lẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ní fèmí àti ń ṣàwátì nígbà tí àsìkò yẹn bá tó. Wọ́n ní dìde ìṣẹ́jú kan fún wa. Gbogbo àwọn tó dẹ̀ ti lọ náà, k'Ọlọ́run Olódùmarè kó foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àwa tó kù, fight to finish ni o. We got to fight it to the end. We got to fight it to the end. Because that is the only hope. Nobody will bring us any hope. Our hope relies on we, the Yoruba people.
ẹ má kàn máa wò mí bí ẹni tó ń wo movie. Ẹ sọ fáwọn èèyàn yín nílé that we only have the last chance láti exit now. Mo ń padà lọ sí àwọn images mi. Mo fẹ́ lọ mú picture tí àkọ́kọ́ yà gbàrà the very first time. Kọ́lọ̀ Fọ́nkẹ́ Yínká Odúmákin, may his soul continue to rest in peace. I was meeting him for the first time during that period. Akọni ọkùnrin ni ẹ̀gbọ́n yẹn. I'm going back to January 2021 on my images. Some images are exclusive that we've kept away from the public. To the pọ̀jọ́ iwájú lè máa rí. While some we can show you. Mo kí gbogbo àwọn team wa. This was when I went with Igboho to Igangan. All these images you're looking at there. Massive images. That was when I went to Nigeria in 2021. If some of you are scared, we are not scared. And there's a same picture here, but I've not seen it yet. They are called a drop name. I'm not worried, my picker. I remember myself and Igboho. This was Igboho Baratade Igagan. This was the first image. Timo Jusita Adijona long. Eti gbàgbé Igboho ṣá. Kódà ó sọ fún mi time tá débẹ̀ 1400 hours, 22nd of January 2021. Ó dàbí àná. Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn. Kò sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, but àwọn alálẹ̀ ní ẹ máa lọ àwọn tì yín lẹ́yìn. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, ibi tó bá rì mọ́lẹ̀ pé torí Ìgbòho ń bọ̀, ibi yẹn ló máa pa gbogbo wọn. Sẹ́ríkì sá lọ, wọ́n bídà kò dúró dè wá, ó sá lọ. Mo ti rí picture yẹn. Bàbá yẹn náà ni ẹ má wọrí nípa tí bàbá yẹn sọ pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re, bọ̀ bàbá yẹn sọ àwọn òkodo ọ̀rọ̀ kan nípa Tinubu, olórí burúkú tẹ̀ ń pè ní Tinubu ọmọ Jagaban. Ibẹ̀ gangan mo fẹ́ ká lò. It's not about Afẹ́nifẹ́re. Mo ti gbọ́ 35 minutes of the video. Very powerful. Bàbá lè wà confused. Àwọn bàbá ìkúkú ọ̀nà wọn ti ní dementia kan máa mọ̀. But ó sọ òkodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Ìgbòho ṣá. Ọkùnrin mẹ́ta. Àṣà àtẹ̀lé nìkan kan. Èmi àti ẹ̀ la líìdì gbogbo mọ́tò tó gbéra láti Ìbàdàn dé Ìgàngán. I was in the same vehicle with àwọn ọmọ àlè, àwọn bomb bastard. Wọ́n lọ kọ́kọ́ gbé mi sínú bọ́ọ̀sì kan, àwọn olòṣì, àwọn ayé bàjẹ́, àwọn yẹn náà lè wá ń gbọ́ tó máa ń ní Kóìkì ṣe ti gbọ́ ọ̀kan tẹ́nìyàn kan sọ. Àwọn ọmọ àlè tó ti compromise nínú ilé Ìgbòho. Ìgbòho kàn jẹ́ ẹni tó náìsì ni, tó bá fi dídá mi ni, màá ti lé gbogbo wọn dànù. Kí láǹfààní enemies? You either lay them or you buy them, kó pa wọ́n dànù kó kúrò láàrin wa. Àwọn lọ dá gàràjì dúró. Gbogbo wọn lọ rìpọ́ọ̀tì fáwọn mídíà yín labroad. Ṣẹ́rí Kóìkì yẹn, nǹkan báyìí ló ń ṣe nínú ilé o. Kóìkì yẹn, nǹkan báyìí. Wọ́n ń gbé information, wọ́n ń gbé jáde àwọn olòṣì. Àtẹnita mú wá sínú ilé Ìgbòho. Àtẹnita bá níbẹ̀. Ó lè ní gbogbo wọn. 419, bloody 419. Gbogbo ọpátá la study. A study gbogbo wọn látòkè délẹ̀. Wọ́n sọ fún bàmí, mo ní àwọn tẹ́kọ́ sínú ilé. Wèrè ló pọ̀ nù gbogbo wọn, kò séyàn láàrin wọn. Ìgbòho ní gbogbo àti wèrè àtẹ̀yàn, wọ́n máa kó gbogbo wọn papọ̀ náà ni. Àwa manage wọn. Àwọn ilé máa compromise wa. I told him. Because èmi ti gbé labroad. Mo lè study body pattern èèyàn.
o rò pé ó yí sí kéèyàn gbé nílùú òyìnbó pẹ̀lú àwọn òyìnbó tó kó wa lẹ́rú for bloody 27 years. Mo wọnú ilé yẹn báyìí, mo rí signal pé àárín ẹni mi ni bàbá yìí wà. But torí pé èèyàn tó dúró pé ó fi inú mímọ́ ó fi ń ṣe á lọ bá lẹ́yìn. Á wà nù yàrá mi báyìí, wá máa pè é, a ní kílẹ̀ ń gbóhùn fún ẹ̀fọ̀n sílẹ̀, òun wà nù yàrá coordinator, à ń sọ̀rọ̀ lọ́wọ́, kò sọ̀rọ̀, kò yẹ kó wá bá mi sọ̀rọ̀, ó kàn wáyé láti lórí bẹ́ẹ̀dì. A ní coordinator kílẹ̀ nínú fíríjì yẹn. Àmì pé mi ò kí mọtí, ẹ̀yin náà rẹ̀ mọtí, àjọ mọtí, mo ní fruit juice. Àná yá ṣe. Bí àyìn lọ ṣe rò pé bí a múlẹ̀, ẹ rò pé mi máa dalẹ̀ ni, kò ní dá fún gbogbo yín láti 2020. Ẹ ní ṣorí lògùn máa pa gbogbo yín ni. These are the images. Èmi àti ẹ̀ lélẹ̀. How many of you remember that image? Ó wà lórí Facebook mi. Ẹ rò pé mi bẹ̀rù, ẹ̀yin lẹ ń bẹ̀rù. Ikú kan dẹ̀ pa nìkan kan nísìn, ikú kan pọ̀ lóyè, kò dẹ̀ nípa wa náà. But let us just be more active. Ilé ẹ̀ dàbí Mẹ́kà ni, ó dàbí ẹni tó ń lọ Jerusalem. Ọlọ́run ní jẹ́ kí ilé yẹn dàwòrò. Àdúrà tẹ́ ń gbà náà nìyẹn. Pé tó bá kúkú ti pa ilé àdàwòrò bí Tabiola. Àwọn ọmọ àlè, àwọn tó rọ̀ lárí. Púpọ̀ nù ọ̀rọ̀ lárí, Ọlọ́run ló ní kó gbé pẹ̀lú Ìgbòho. Ìyẹn ló jẹ́ kó rí, ló fún wọn ní ọlá kékeré díẹ̀. Wọ́n mú àdùnkàn, wọ́n jẹ́ kó pa sínú ilé. Wọ́n compromise. One time for ẹlòmíì time information nínú ilé Ìgbòho fún 10,000 naira. Àwọn ọmọ àlè tẹ́ǹrí yẹn 500 naira gan tó bá náà máa ra kírẹ́dìtì fún aníọ́yà tó bá wọlé nísìnyí àbá ìdẹ́ ìfẹ́ yẹn wá fún yín. Ṣèbẹ́ tó wá rìkọ́ọ̀dì Ìgbòho ìbí fóònù ló fi rìkọ́ọ̀dì tó lọ gbé fún àwọn olórí burúkú pé nǹkan tó fi ṣe lélẹ̀. Ìyẹn náà lẹ tó fi yẹ kó jáde nísìnyí kó wá san tó máa ṣe fún yín ẹ̀ ní ṣoríire bomb bastard. Ó ń bọ̀ wá sọ fún yín tó bá yá yín ẹ má jáde. Tó bá ti rẹ́dì òun á ṣe tó òun máa ṣe. In tó máa ṣe bó ti ní kó má sọ fún mi gan. In tó bá máa ṣe kó keep it to yourself. Má sọ fẹ́ ní kankan, má sọ fẹ́ ìdán lọ́hùn. Jẹ́ káwa ṣì máa gbé gbàsìgbòsì yẹn lọ láti mídíà pẹ̀lú àwọn tó wà nílé tó bá rẹ́dì. Tó bá dẹ̀ rẹ́dì káàkiri, ẹni máa kú ló máa pẹ́, ẹni máa yè ló máa yè. Wọ́n tọ́ra wa jàre. Bọ̀ pé à ń bọ̀ wá sọ Ìgbòho ń bọ̀ wá sàn kankan fún yẹn. Tuntun ẹ̀dánù, ẹ lè gbọ́n kankan lẹ́nu ẹ̀. Intelligent man ni, mo ti sọ fún. Mo bẹ̀, mo rọ̀, gbogbo tó bá fẹ́ ṣe pátá, do not disclose it with even anybody. Lè sọ fáwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Bọ̀ láàrin gbogbo àtàjọ́ ń ṣe múvmẹ́ǹtì, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù, ó lè ní gbogbo wọn. Ọ̀dàlẹ̀ lórí burúkú, the bomb bastard. I get image tí mo wá yẹn. Ìtayà lọ́dọ̀ bàbá Adébánjọ. Màá ní káwọn tíì mi bá mi wọ̀ jáde. Ó yà mí lẹ́nu pé bò rí. Ìgbòho ṣá irọ́ ni o. Wọ́n tì mí mọ́nu bọ́ọ̀sì nígbà tá à ń lọ Ìgàngàn gbàtà òkùnkùn mọ oróyàn tí mo jẹ́ olóyè mọ oróyàn tí mo jẹ́ ó mọ̀ pé òun ní the media tó strong tó ní àyà tó le kòkòkò bí tí mo lé Ọ̀ṣínbàjò ní London ẹni tó jẹ́ contact mi níjọ́ náà lọ́hùn òun náà ti sá kúrò ní Nàìjíríà nísìn èèyàn dáadáa ó ti gbéyàwó àtọmọ sá lọ. Mo sọ fún ẹ pé Nàìjíríà ò gbádùn. Lára àwọn tí mo gbé sáàrin Ọ̀ṣínbàjò ó ti wà ní London nísìn. I won't give you the name. Ó ti kúrò Nàìjíríà. London ló gbé. Ó ti kúrò Nàìjíríà àti ìyàwó àtọmọ ó ti lọ dànù. Kò síbi tó Ọ̀ṣínbàjò lọ láyé yìí. I am ahead of him. Ọlọ́run á mú Ọ̀ṣínbàjò ó ń bọ̀ London. Ọlọ́run mú ìyá ẹ̀ ó ń bọ̀ London. Wọ́n ti wá fún mi ní information yẹn. Mo wá lọ dúró de èmi àtàwọn ìyá wa kan àwọn ìyá dáadáa àwọn ìyá lálùbáríkà àwa kóra wa jọ. Mo ti sọ fún àwọn pé Ọ̀ṣínbàjò máa dé o à ń lọ gbà sí fún
àwọn ìyá dáadáa àwọn gbéra ńlẹ̀ a lọ fún ní àkámọ́ kò ní láyé àtọ̀run kò ní gbàgbé àkámọ́ tó yẹ ká fún gbogbo àwọn olóṣèlú yẹn tẹ́bi bá lè lọ fún wọn lákámọ́ ní abroad ìyàtọ̀ kan ní pé mo lè ná lẹ́gbàá but ìtafojú ẹ̀wọ̀n kò ibi tó gbà wọlé kọ́ ló gbà jáde ọ̀ bíbà bẹ́ẹ̀ dà ó sá lọ ni ibi tó ti ń gba goods tó ti ń gbọjà ibẹ̀ ló gbà sá lọ. mo sọ fún yín mo ní wọ́n fẹ́ compromise ìrìn àjò tá a gbé dání ìyẹn ló ṣe fẹ́ mọ ìgbésẹ̀ tó kù tó lóye fi ṣe tó ṣe ní àwọn ọ̀gbọ́n kí ló dé àgbọ̀n wọn lóye kí ló dé àbólóyè ti gbọ́ wọ́láwọ́ Tinubu ni Kóìkì kí ló dé tá àgbọ̀n wọn lóye gbólóyè kan ká gbọ́n wọn lóye ẹ̀ bọ̀ àmọ́ olóyè ń bọ̀ wá bá yín sọ̀rọ̀ ẹ jókòó síbẹ̀ olóyè ń bọ̀ wá bá gbogbo wa sọ̀rọ̀ ẹ jókòó síbẹ̀ ká má jáde bí àgbà tèmi ń bọ̀ ń lé ní 2021 mo sọ fún yín pé mò ń bọ̀ ń lé ṣèbémi náà wálé ni bó ṣe láti rí nìyẹn àwa náà máa lọ ṣe ta máa ṣe tolóyè máa fi rí wa pé yes dansaki fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá àìtí ṣe yẹn àní kólóyè máa bọ̀ kó wá jáde ṣèbá sọ pé akọni ọmọkùnrin gbogbo wa sọ kí la wá ń bẹ̀rù fún why are we scared kí ló ń bà wá lẹ́rù janobi lórí social media nígbà wọn kọ délé olóyè lélẹ̀ gbowó òòṣà ojú ọrùn ló wà tó lọ sọ fún pé Kóìkì ti wà ń sàlẹ̀ ó bọ́lẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ní mo sọ fún yín bá mi mo ní máa kàn yín lára tán kẹ́ tó lọ ìgọ̀gàn yẹn máa kàn yín lára ó ní dá lọ ìgọ̀gàn ó nídìí mídíà tó dúró dáadáa má dúró de gbogbo àwọn 419 gbogbo wọn èyí gbogbo ọlọ́pàá dalẹ̀ gbogbo àwọn tó ń pera wọn ní mídíà tó ń náà ṣe mídíà gbowó ìfowó náà ṣe mídíà fún wọn ṣe gbogbo wọn lọ padà sell out mo sọ fún mo náà máa dalẹ̀ yín bá mi ó ní ìyàn rẹ̀ sílẹ̀ wọ́n padà dalẹ̀ náà ni àti Sunday àárọ̀ àti kò àárọ̀ gbogbo wọn pátápátá bloody useless people ó kù díẹ̀ ẹ jẹ́ ká gba Yorùbá nation tán ó gbọ́dọ̀ máa wá ìwé mi tí bá ti kọ́ láàrin gbogbo àwọn tá à ń ṣe mídíà ó gbọ́dọ̀ make sure pé tí Kóìkì o the first series tó bá jáde ó gbọ́dọ̀ rà ó máa fọ owó gidi lẹ máa fi rà kò ṣọ̀fẹ́ àwọn olóṣì lórí gbogbo wọn náà lélẹ̀ Sunday àárọ̀ yẹn lélẹ̀ olórí kórí mọ̀ reason tí ẹ kí Ìgbòho ti lè dànù tipẹ́tipẹ́ ẹ kó ti lè dànù lọ sórí mídíà ń sọ kábàkàbà ṣọkùnrin lélẹ̀ sọ kóbókóbó àwọn wèrè gbogbo àwọn tó mú ní àjò yẹn tó compromise náà nìyẹn gbogbo wọn lolóyè fún lówó wọn picture yẹn lélẹ̀ Ìgbòho ṣá ẹ máa kó rẹ̀yìn ẹ̀yìn wa ẹ máa kó sún yẹn mo kàn ń wo gbogbo àwọn picture yẹn ni o Ìgbòho ṣá irú mọ́lẹ̀ èrò yẹn lọ bàásì kí ló dé wọ́n ní kò ní wá Ìgbòho tó pé èmi àti ẹni mo fílẹ̀ sí pálọ̀ lọ́sùn ni nígbà tó ń kùn mí pé bá mi àárọ̀ lálá máa ń lọ sí gọ̀gàn mo rẹ̀ ń wá aago méjì lóru àìtí sùn ẹ̀mí ẹ̀ yí Ọlọ́run fi kẹwàá ní sáà ni wọ́n bí mẹ́wàá Tinubu dákúdá Ìgbòho dúró kò tí rẹ̀ dì ní ó ní káwa kọ́kọ́ lọ showcase àwa fúnra wa ò tí lọ showcase àwa ní Ìgbòho ní jáde ta ló sọ fún ẹ pé ó máa jáde ó ní àwa táwa náà jọ fẹ́ Yorùbá nation káwa náà lọ perform miracle díẹ̀ káàtẹ lọ perform miracle díẹ̀ káàtẹ pa àní ká shut down Kara market ọmọ kò ní da fẹ́ni tó bá ní da fún wọn ní máa kú ni let's shut down the Kara market I shut it down lè ṣe yẹn Ìgbòho ṣá àlọ́bá tí wọ́n lọ ní kí Kóìkì sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n lọ ránṣẹ́ tí wọ́n lọ títí gbogbo wọn dà léde nísìn to compromise
compromise torí ìbọ̀rẹ̀ àtẹ̀pà tó fi jẹ tọ́mà ìtí ní kankan bá ojú wọn máa rùn èwo ló tún gbé wá o wọ́n ṣàrí pé gbogbo ẹ̀ ń wọlé sínú ilé Ìgbòho arákùnrin kí ló dé tó jẹ́ pé wọ́n nìkan pàdé pa àwọn diaspora náà wọ́n deceive wọn gbogbo àná láàrin bó ṣe ń lọ yìí so owó ta ná ní 2021 yẹn òun náà la ṣe máa ná títí di 2025 à ń bọ̀ owó ta ná ní 2021 bí tẹ̀ ṣe ń show picture Ìgbòho ká máa show bá ṣe ń sọ̀rọ̀ ká sì fi ti bàbá ilẹ̀ ìrọ̀ wá picture lóye dáadáa Ìgbòho ṣá there's nobody like him ọlọ́run wà ọ̀bọ̀ tẹ́ lẹ́yìn ọlọ́run ṣé mo rí ànábì rí ni ṣé mo rí Jésù rí ni Ìgbòho ṣá ọmọ aládìkú mo ní bá mi àárọ̀ abẹ́ làwọn diaspora ń pè Ìgbòho má lọ ẹ̀gọ̀gọ̀ àmọ́ tó sẹ́tẹ̀ fúnfẹ́ ó ní bọ́ fi chain dòun mọ́lẹ̀ kábíyèsí Elédùmarè àṣọ sì máa fi chain yẹn wọ́n máa fi dè mọ́lẹ̀ lóòótọ́ láìláìlàlá wọ́n bá fi chain dè mọ́lẹ̀ ó náà wá já ó ní coordinator a máa débẹ̀ lọ́la bọ́lẹ̀ mi kọ́ mo ní ètò rẹ̀ mèrè ṣe wálé ẹ̀rọ kí mi wá ṣeré ni torí ẹ nídìí mídíà tó máa tẹ̀lé yín débẹ̀ torí pé n ta fi lọ ṣe kò lòdì sófin ẹ̀ ń dúró de bàbá aláṣọ funfun Gani Adams tó máa fi pa gbogbo ìran wa tán bó ṣe máa wáṣọ funfun káàkiri nìyẹn a jókòó sínú yàrá ẹ̀ ó lè máa wò mí báyìí ó lè ti lọ sí Cairo nísìn a máa wá diaspora tó máa ra tíkẹ́ẹ̀tì fóun tó máa fi travel káàkiri nígbà tí Dàpọ̀ Williams kú kọ́lọ̀ fún ọ̀ràn kẹ́ Dàpọ̀ Williams. Ta ló lè perform wonders bí Ìgbòho òun ni mo fẹ́ bèrè láàárọ̀ yìí ta ló tún lè perform wonders ẹ tẹ̀ bá wa perform wonders ká tẹ̀ rí wonders yín ẹ lè perform wonders ìrọ̀lẹ́ ń pa mo ti rí picture tí mo wá èmi máa fún yín nísìn ẹ̀rí bàbá Adébánjọ ó wò mí báyìí Kóìkì ó ti bú mi rí mo ní bàbá nígbà tá a ní kẹ́ gbóhùn sókè tẹ́ gbóhùn sókè a ní kẹ́ gbóhùn sókè ẹ̀ gbóhùn sókè yìí bàbá yìí gbogbo ṣá bàbá fẹ́ ya picture yìí lé màá kọ́ fún yín ní kékeré ní picture yìí àṣé àwọn ọ̀dàlẹ̀ wà láàrin wa náà picture yìí náà àwọn náà lọ sọ fún DSS Ìgbòho ti fẹ́ kúrò nílé o ó ń lọ ọ̀dọ̀ Gani Adams ẹmu wọn lẹ̀ lọ́dọ̀ gúrú Ìgbòho bá bọ́ṣọ mo tẹ̀tù rí wọ́n dà sí wọ́n rò pé bí ó máa lò fúnpá ó máa ní kankan tó ló ń dè àṣé gbogbo ń dè táwa tẹ̀ máa ń dè sára àṣé rọ́là ń pa fúnra wa kò dìgbà tó bá dé ń dè sára. Ìgbòho ṣá mo ti rí picture tí mo wá èmi náà wà nínú ẹ̀ àná máa ń ranjú ní Kóìkì a máa ranjú náà Donald Trump ranjú nísìnyí nígbà tó fẹ́ lọ attack Iran bẹ́ẹ̀ ni ìyá mi wàláhì tàláì símọ́ bí láìláìsílá hùwà grandma kò sẹ́ni bí Sunday Ìgbòho gbogbo wèrè ó lè máa ní gbogbo àwọn yẹn nígbà táwọn yẹn rí pé ọ̀nà owó máa jáde làwọn yẹn ló pop up bó ṣe gbọ́ pa náà fi ra van báyìí la fi yẹn pop up ọmọ máa fún wa lówó security bomb bastard Ìgbòho ṣá èmi náà try Yínká Ọ̀dọ́mákin ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n yẹn like mi ó hug mi báyìí ó ní Kóìkì ó ní máa dẹnu dúró wèrè ní gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì fáyà wọn dáadáa àwọn nǹkan tó kù a máa disclose lọ́jọ́ iwájú ó rà pé ẹ̀gbọ́n ẹni alápín ni former police kìíní kan náà ni wọ́n ní ká jẹun a náà jẹun wọ́n ní ààfin kankan sóúnjẹ ẹ jẹun olòṣó lórí burúkú eléyìí gbogbo wọn pátápátá ẹ máa rí méjì tí máa jù síta nísìn
èèyàn méjì nínú picture yìí ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ paraku, gbogbo movement Ìgbòho pátá ló ń fún Gani Adams, ló ń fún APC, ló ń fún Tinubu. ẹ̀wọ́ ọ̀rọ̀ ọ̀nà kankan fún ìbọ̀lẹ̀ ti fi rí yẹn, ó wà ní Ìkẹjà tó ń gbádùn ayé ẹ̀ báyìí nísìn, ààrẹ kọ́ òró ni, ìbọ̀lẹ̀ ti fi rí ààrẹ. Wọ́n ti pa wọ́n tọ́lọ́ǹdó báyìí nísìn, mo ti bẹ̀ títí ẹ jáde, màá fi mídíà tèmi máa jẹ́ ìsẹ́ndẹ̀sọ lóyè náà, ó máa rẹ́rìn nísìn Ìgbòho Òòṣà ọmọ Aládìkún, ìsẹ́ndẹ̀ sí bá mi Ìgbòho Òòṣà ọmọ Aládìkún fún rẹ̀, ó lè máa wò mí gan báyìí tó báyìí ti sùn. Exclusive. January 29 at exactly 6:24 ni mo fi fóònù yẹn ni mo fi yà iPhone ń parọ́. Ìyẹn ló ṣe sọ pé ẹ jẹ́ ká jáde tán pátápátá. Koiki bàbá ti ní ká kọ̀ rọra máa ṣe díẹ̀díẹ̀. Kí lẹ fẹ́ kí bàbá yẹn sọ? Then take picture in line. Then you saw the Facebook. Èyí tẹ́ wà lórí Facebook. Màmá lọ mú jáde. Kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá Adébánjọ. Bàbá yẹn fọ́ ní gan báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò dúró de Aláàfin tó máa ní kó lọ ṣe tó yẹ kó ṣe. Ìgbòho fún wa ní backup pé ká jáde, but àwa la fẹ́ take advantage ẹ̀. Kí ni mo sọ? Ìgbòho Òòṣà ó salute ọmọ Aládìkún fún rẹ̀, àbó ti sùn ní, ó ti reply, ọkọ̀ jọwọ́ báyìí pé coordinator, ó mọ̀ pé kò sí picture tóun bá ń wá mo ní lọ́wọ́, láti máa wọ́n náà pé gbogbo tí lọ fa ilé jáde láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ fún ní picture yẹn, mo ti gbé jáde lórí social media, kó lọ wo kó lè rí pé yes. Ẹ má ẹ̀ka wà coward, à ń ṣe coward. Àwọn olóṣèlú òtó ń tán pera wọn tá a bá ti dalẹ̀ ara wa, bọ̀ nítorí pé a fẹ́ dalẹ̀ ara wa, a fẹ́ sọ nǹkan tá a máa ṣe, téèyàn márùn-ún bá dúró bíbá ẹ̀ nísìnyí, tá a bá ní nǹkan báyìí la máa lọ ṣe, méjì máa compromise ẹ̀. Problem tá a ní nìyẹn. That's the picture you're all waiting for. Picture tó ń dìlé wa táì tí lọ sí the next stage yẹn. That's the picture. Ẹ lè screenshot ẹ̀ kẹ́ zoom ẹ̀ dáadáa. Mo sọ fún yín pé tí mọ mídíà tájọ́ ń ṣe Yorùbá Nation, mo sọ fún yín láti 5 years ago. Kọ́lọ̀ fọ́run kẹ́ bàbá Adébánjọ. The only thing tó bí mi nú pẹ̀lú bàbá yẹn pé adọ̀bálẹ̀ abẹ bàbá yẹn láàrin mi àti Ìgbòho nìkan, a lọ sí Ìjẹ̀bú Igbó, take too many risk. Ìgbà míì lóru, many times lọ́sàn-án náà. Bàbá ó dà tó bá pẹ̀ ń bẹ̀rù ni ẹ máa bọ̀ ká gbé wá sí Ìbàdàn, kí wọ́n máa gbé ní Ìbàdàn. Wọ́n bí bàbá anybody dákó wá báyìí nínú Ìbàdàn, nínú ilé Ìgbòho, nínú ilé Ọká, wà á wọnú ilé Ọká, ó máa fẹ́ jẹ wẹ̀ ni. Ìgbòho ò lè attack Nigerian government nígbà tó wá, àwa ti mọ géèmù tí Tinubu fi gbá. Freedom tí Ìgbòho nílé ní kò bá má ní freedom yẹn. Olórí burúkú tẹ́ ń pè ní Tinubu yẹn, ó mọ tó ń ṣe. Ẹ rò pé Tinubu mọ̀ pé ṣe wá attack Ìgbòho, ó mọ̀ náà. Àti Ṣèyí Mákindé àti Buhari wọ́n mọ̀, ó mọ̀, ọ̀dájú èèyàn. Kọ́lọ̀ bá wa dúró tì. Tẹ́ bá wo picture yẹn, ẹ rí pé ó ní more screenshot nísàlẹ̀. Àwọn other pictures ìbọn yẹn wà bọ̀ ìtẹ́lẹ̀ tí mo jù síta ẹ̀. Ẹ̀rí Sunday àárọ̀ àti kejì ẹ̀ gbogbo wọ́n ní ó ṣe jẹ́rùkọ Ìgbòho la máa ń pè ní gbogbo ìgbà, wọ́n kàn ń jẹ́ lọ́sẹ̀. Sọ̀yìn coordinators ẹ díṣẹ́ gan-an week ta fẹ́ mú yìí,
ẹni iṣẹ́ tó pọ̀ gan tẹ́ fẹ́ ṣe iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín gbogbo yín coordinators wa Ọlọ́run á fún yín ṣe ẹ wò gbà tí Ìgbòho ti sọ̀rọ̀ ní 2021 ó dàbí àná àìtẹ́ tí mọ̀kàn máa pa 250 ní Benue àìtí mọ̀kàn máa pa 230 or whatever ní Ọ̀wọ̀ Enugu ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣe kò tí stop ó sì ń lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ so ẹ wá ní kò ṣe màláìkà Ọlọ́run á bá wa dúró tì so a ti fún yín ní tí mo fẹ́ sọ nípa yẹn now let's come back quickly mo kí gbogbo ẹ̀dá ń darapọ̀ mọ́ wa ẹ ká padà sọ́dọ̀ bàbá yìí mo fẹ́ wárúkọ bàbá yẹn so a máa gbọ́ ọ́díò kìíní yìí ni mo lè show fídíò yẹn fún yín ṣe yẹ ká orúkọ think ẹ jẹ́ kí n tẹ screenshot báyìí eléyìí ni màá tẹ wá screenshot so that orúkọ bàbá yẹn á jáde the audio that we are using àwọn akọ́lọ́ ni copyright Yorùbá Tòótọ́ òun ló ní ṣe hàn pé Yorùbá Tòótọ́ yìí náà ló lọ gbé ìyá olórí burúkú tó ń pè rẹ̀ ní 2x2 ẹ hàn pé interview tó ṣe lórí bíbà bóyá wọ́n plan ẹ̀ ni bóyá we don't know how media were very very sensitive gan ó ti mọ tóun fi ṣe ó kọ́kọ́ gbàbí kan wọlé torí mo rántí pé inú ilé Ìgbòho mo àtàwọn kan ní ṣó ti rí ìyá yìí ṣó ti rí kinní kan all that nonsense kó tó di pé ó ṣe rápárápárá ó wọlé sí wa lára tó bá bí ọmọ Yorùbá ní sani lórí àwọn eléyìí pé kí n lọ sórí Google kí Google sọ fún mi pé a ti gba Yorùbá country àwọn wèrè àtàsínwín àwọn bomb bastard so mo ti rí ibi ṣe fẹ́ lù báyìí à lè mọ ẹni tó ń sọ̀rọ̀ ṣẹjẹ́ ń change image yẹn a máa gbọ́ àwọn kan ti lè lọ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ but ó ní àwọn pointer kan tí bàbá yẹn sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ Tinubu pé bẹ́ẹ̀ bá ń dúró de Tinubu yìí bàbá kírímínà ayé àtọ̀run kò mọ̀ nípa kankan bẹ́ẹ̀ ni bàbá wa Michael intention wọn ni pé Ìgbòho máa jà á pa àwọn sójà kalẹ̀ freedom tó nílé ní kò bá má lè ní because nítorí máa present fàgbáyé ni pé nígbà táwọn lọ fẹ́ arrest ẹ ṣe ló kọ̀ kó bọ́n jáde ló pa gbogbo àwọn sójà but wọ́n ti gbàgbé pé Ìgbòho wà pẹ̀lú àwọn professor bíi Akíntóyè tó ní làákàyè tó dẹ̀ ti sọ pé anytime tí gọ́ọ̀mẹ̀ntì bá wá bẹ́ẹ̀ lé o ní láti pa wọ́n in tó máa pa gọ́ọ̀mẹ̀ntì òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn in tó dẹ̀ fi pa gọ́ọ̀mẹ̀ntì Tinubu òun ló ń lọ lọ́wọ́ yẹn so bàbá tí a fi sọ̀rọ̀ wọn tẹ́ fi gbọ́n wọn yìí wọ́n náà wọ́n ní the new leader Afẹ́nifẹ́re kò ń ṣe ti Tinubu faction náà kọfí ti tutù pa bàbá yẹn ló ń pè ní Ọba Ọládipúpọ̀ Ọláìtàn ẹ jẹ́ kí n jẹ́ kí Instagram yìí kó lọ ká tó bẹ̀rẹ̀ sí play video yẹn but audio lẹ máa gbọ́ I cannot show you the video but a máa gbọ́ audio yẹn màá dẹ̀ máa ṣe ọ̀rọ̀ láàrin méjì ẹ̀ so that YouTube kọ́ máa rí pé a lò ó fún educational purpose but tó bá ṣe ń darapọ̀ tó bá mọ tó ń lọ lágbàáyé Amẹ́ríkà ti attack Iran o gbọ́dọ̀ mọ̀ yẹn nísìn mo dẹ̀ sọ fún wa pé ká máa expect Fúlàní terrorist tó fẹ́ attack ilẹ̀ Yorùbá because wọ́n align pẹ̀lú terrorism tí a mọ̀ pé Iran ń fund torí Iran ń fund many of these terrorists around the globe. Israel fúnra rẹ̀ commit genocide so àwọn méjèèjì kò sí tó gbádùn nínú wọn so máa wà jókòó síbẹ̀ kò ní kẹ́tọ̀ shut up torí wọ́n ti fẹ̀sìn báyé yín jẹ́ wọ́n fẹ̀sìn báyé tèmi jẹ́ tẹ́lẹ̀ ni mo wà gullible but nísìn a ti wà much more understanding pé ẹ̀sìn ẹ problem private business ẹni o mọ̀ pé tíwà tìyàwó ẹ̀ bá wà nù yàrá kò sẹ́ni kankan tó ní láti mọ tẹ́ ń ṣe bó bá wùn yín ọ̀nà báyìí ní kẹgbà kẹfi ṣe bó ṣe rí nìyẹn so ẹ̀sìn ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ personal sórí tèmi ń bẹ jà pé ká gbà ní freedom ká bá wọn jà gidi
kó diṣu atayanyan ẹni tó bá máa kú ní kú. Àwọn èèyàn ti kú ní Iran àti Israel, ayé ò parẹ́. Má máa yẹ kí wọ́n sọ pé ayé máa parẹ́, ìgbó ló ti ń parẹ́. Grandma mi ní ayé kankan parẹ́, àwọn èèyàn inú ẹ̀ ló máa lọ, because tẹ́ ẹ̀ bá ti find the peace. And the UN said, and I quote, fáwọn tó ṣe ń wọlé nítorí ẹlòmíì ṣe jí ni. Ó lè má gbọ́ pé US wọn níná, ó lè má ti gbọ́, òun ló ti ń gbọ́ lórí ìkànnì yìí pé Amẹ́ríkà ti gbà sí fún Iran, wọ́n ti lo ìtàn pè ní B2 bomber wọn, $1 billion ní kíní plane yẹn ẹyọ kan. Àkìdáwọ́ àdámọ́ ẹ má dá. Ìbí ẹni tó bá máa pa lọ́ máa pa. Ó ti pẹ̀ ẹ̀ tẹ́ bá dúró sórí ilé, ó dàbí pé lè máa fún wa ní long one. Ìyá wa grandma, ẹ má lọ sí Koiki yẹn, ìyẹn 1 hour ni. Ilé tẹ́ dúró sí Ọláyọmí yẹn, ìyẹn máa fún wa ní 4 hours. Mo kẹ́ ń tẹ́wà lórí Mixlr, gbogbo náà ni mo kí. UN ti sọ fún Amẹ́ríkà pé ẹ find the peace. Amẹ́ríkà ní kò sí, Amẹ́ríkà náà wọ̀n wá peace. Amẹ́ríkà náà wọ̀n wá peace. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Bí ìtẹ̀ tí dárúkọ yín gbogbo yín ni mò ń kí. Báwo lógún ẹ ṣe máa lọ, ọ̀nà wo ló máa gbà, ìyẹn ìtò important ni pé ọ̀nà wo làwa fẹ́ gbà tètè sá lọ. Torí ogun ti ká wa mọ́lé. Tó bá dẹ̀ òun lélẹ̀ nísìn, Anthony Guterres, I am gravely alarmed by the use of force by the United States against Iran today. Oh no, we are gravely alarmed. This is a dangerous escalation in a region already on the edge and a direct threat to international peace and security. Kò ní sí peace ní Nàìjíríà àfi tí Nàìjíríà bá pín. Wallahi tallahi summa billahi. Because Fulani ò ní fún yín ní peace. Tàbá dẹ̀ sọ Fulani, má máa sọ pé Fulani ní gbogbo, Dangote Fulani gidi ni, Rabiu Samad Fulani gidi ni, El-Rufai Fulani gidi ni, Atiku Fulani gidi ni, gbogbo wọn, Ganduje Fulani. Tàbá tó wá ní Devil of Sokoto, táwọn bá wá lọ ń dọ̀bálẹ̀ tán kí lẹ́mẹ̀wàá, àmọ́ tán lọ bára wọn sọ́nbẹ̀. So, only there is a growing risk that this conflict could rapidly get out of control with catastrophic, tó bá mọ meaning òyìnbó tó ń pè ní catastrophic, consequences for civilians, the region and the world. The world tó ń sọ yẹn, ilẹ̀ Yorùbá wà nínú ẹ̀, ìyẹn lèmi wà concerned about. Kólúkálukú secure ilẹ̀ tiẹ̀. Tó bá sún àsopara, bọ́ǹbù tó ṣẹlẹ̀ ní Kánò, ó ń bọ̀ l'Ékòó. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ máa ń lọ káàkiri bí ẹṣọ ní wòlímọ̀, Iran, Israel sọ fún àwọn ọmọ wọn nísìn, ó lè jáde, ó máa wà lábẹ́ bọ́ǹkà. Mo kí àwọn tó pè mí lánàá láti Israel, àwọn èèyàn wa ní Israel, wọ́n wà concern lórí post wa kan tí mo post pé bàbá Koiki ẹjọ́ kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé nígbà mi ara yẹn máa ń kọ́kọ́ gbóná, àwọn olè lè kẹ́ ẹ̀ẹ̀kan lè máa pè é bẹ́ẹ̀. But later after a few seconds tí mo calm down, okay. In war, èèyàn máa ń protect civilians, but civilians ni ló máa ń pay the price of war. Tinubu máa ṣẹ̀wọ̀n, wàlá pé Tinubu ò ní ṣẹ̀wọ̀n tí ìjà yẹn bá bẹ́lẹ̀ nínú Nàìjíríà tó délẹ̀, kò síbi tó fẹ́ sálọ lágbàáyé, ó máa ṣẹ̀wọ̀n. Bàbá Akíntóyè ti sọ fún nínú lẹ́tà tó kọ sí ní mail, ó máa ṣẹ̀wọ̀n yẹn. So ẹ má pìtì ẹ̀. Ó wà lára tá máa gbọ́ tí bàbá ẹ̀ máa sọ nísìnyí. Má pìtì Tinubu, má bá ṣàánú Tinubu fò, kò ní dá fún ibi tó bá wà. Tó ń fìyà jẹ gbogbo yín nínú Nàìjíríà lénìí. Selfish interest, bomb bastard. Òun bẹ̀rù Tinubu. Ẹ̀mí kan ló wà lára ẹ̀. Kò dẹ̀ lè pa gbogbo wa tán délẹ̀. Kò possible. Tá bá bẹ̀rẹ̀ wàhálà ní Lagos State, Tinubu ò lè pa gbogbo wa. Ẹ̀mí tiẹ̀ náà máa bọ́ sí. Ẹ̀mí tiẹ̀ máa bọ́ sí, ti Ṣèyí Tinubu máa bọ́ sí. A máa yọ ẹ̀mí tiẹ̀ òun náà kúrò. Torí olórí burúkú ni. Òun ló sọ gbogbo àwọn ọba wa di handicap. Kí irú Ọọ̀ni of Ifẹ̀ má lè sọ̀rọ̀ bí Donald Trump ṣe ń sọ̀rọ̀. Ṣé Donald Trump ó ní agbára tó Ọọ̀ni of Ifẹ̀ ni? Tàbá ní ká gbé ní scale. Tàbá ní ká gbé ní òṣùwọ̀n lénìí. Ṣé Donald Trump lágbára tó Ọọ̀ni of Ifẹ̀ ni? Ṣèdá ní àwa láti exist. Amẹ́ríkà máa gba independent. Gbogbo àdè lámú tán pè l'Amẹ́ríkà. Torí àwọn Indian àbí kinní kan lọ́nà ní gbogbo alámọ̀tán yẹn.
ẹ̀tẹ́gbẹ́ lamẹ́ríkà yìí mọ́ history yẹn ìyẹn ṣọmọ amẹ́ríkà history ti Britain lè ní mọ̀ torí ó lè ní Britain olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. I have lived there for 27 years lórí burúkú ayé àtọ̀run ni wọ́n. ẹ wá wọ ọ ní ẹ ṣe conference Tinubu wá ní tó bá tún sọ̀rọ̀ pé Ìgbòho níbẹ̀ yẹn kábíyèsí màá ní kó yọ yín lóyè Ọọ̀ni adákẹ́ lọ ló àgbá kankan mọ́. Ẹ lọ wo fídíò tí Ọọ̀ni fi lọ bá Tinubu lẹ́kọ̀ọ́ lélẹ̀ tó wá láìpẹ́ ẹ kàn máa wọ́ndà pé ṣé tá bá wé Ọọ̀ni of Ifẹ̀ àti Donald Trump èwo ló ní tá bá ní ká wò ní bí wọ́n ṣe nílẹ̀ Yorùbá ti wà èwo lẹ́rọ pé ó ní wéètì ṣé Donald Trump ní lineage ni kí ni lineage Donald Trump foreigner òun náà my bàbá bẹ́ẹ̀ migrate lọ sí America ni ẹ lọ gbọ́ ìtàn Donald Trump ẹ wá wo àwa tó ní àwọn ọmọ aládé orí adé kò sí nǹkan kan tó ń pè lórí ológun ìyá kan tẹ̀ send message sí mi máa ń wọ́ndà yín prophecy ẹ ṣe ẹ̀kọ́ ìkẹ́ ẹyọ kíní kúrò ẹ bá fẹ́ kárí Yorùbá nation ẹyọ kíní kúrò ẹ má jẹ́ kárí kíní mọ́ mo sorry èmi kọ́ lẹ́ ń bá sọ yẹn ẹ lọ sọ fún 60 million Yorùbá people nígbà tá àtẹ̀mọ́ ta ní kí ni Jésù ní ṣe pẹ̀lú ilé ìpàfẹ́ gba Yorùbá nation pé ilé ìta gbé sẹ́yìn ẹyọ kíní ẹ kúrò kíní tẹ fi sẹ́yìn yẹn kò dá rárá Ọlọ́run ò fẹ́ yẹn ibi tí wọ́n ti bá yé wa jẹ́ nìyẹn pẹ̀lú nǹkan tá a gbé dání ìyẹn làwọn kan ṣe máa attack religion táwa máa ń control láti wà diplomatic around it. Mo gbọ́ voice ìyá yẹn mo tẹ reply wọn kò sí wòlíì tẹ́lẹ̀ jẹ́ kẹ́lẹ̀ sọ fún wa pé èyí tí àwọn bàbá ńlá wa tó jẹ́ sculpture tí kò sí technology ìyẹn ló máa jẹ́ kí Ọlọ́run tẹ̀yìn sìn pé ká má gba Yorùbá nation irọ́ lẹ pa ẹ lọ sọ fún Ọlọ́run yẹn pé irọ́ ló ń pa pé torí pé wọ́n gbé orí olókun orí aládé náà orí olókun kọ́ lọ́ní ká máa pè orí aládé ìyẹn ni Ọlọ́run máa wá fi sọ pé ẹ ní rí Yorùbá nation yẹn gbà fi tẹ́ bá yọ kúrò ẹgbẹ́ ẹ fi Jésù yìí sílẹ̀ gbà yẹn ẹ má gbé yẹn wá bá wa tẹ́yìn bá sọ Jésù kí ni káwọn máa sọ àwọn onílẹ̀ àwọn tó ń ṣe traditionalist ìyẹn la ṣe sọ pé ẹ má mú ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú freedom it's two different things entirely. À ń sọ̀rọ̀ àpàfígbà freedom ẹ̀ ń sọ̀rọ̀ Jésù kí ni Jésù ní ṣe pẹ̀lú yẹn ṣé Jésù tí exist nílẹ̀ Yorùbá ni nígbà wo ni Jésù dé nílẹ̀ Yorùbá nígbà wo gangan ni Jésù yẹn dé sórí ilẹ̀ Yorùbá tẹ́ ń sọ̀rọ̀ Jésù fún wa nísìn tẹ́ ń sọ̀rọ̀ Mohammed òdìdó lórí burúkú Saudi Arabia wọ́n pa journalist sí ó dà pé ẹ̀mọ́ tán pè ní àwọn olórí burúkú Saudi Arabia ìjọba wọ́n pa òdìdó journalist sínú embassy wọn. Do you know what it means to kill somebody inside their embassy? Wọ́n dẹ̀ deny ẹ̀ fáwọn ọmọ kankan nípa ẹ̀ ṣé èmi ni mo lọ pa síbẹ̀ Khashoggi kọ́nà fọ́run kẹ tẹ́tà bá máa rí Yorùbá nation gbà mo kàn gbọ́ díò yẹn bá mo kàn gbádànù sẹ́gbẹ̀ẹ́ ni ẹ lè bá wa sọ nǹkan míì ẹ má máa mú yẹn wá fún wa pé Ọlọ́run tẹ́yìn sọ yẹn ṣé Ọlọ́run tẹ́yìn sọ yẹn àwọn tó believe in that Ọlọ́run yẹn kọ́ wọ́n ní ọ̀kan nìkan ló escape nínú plane crash wọ́n ní Jésù ló gbálẹ̀ kò bá Jésù gbọ́ Hindu ni èyí tó gba Jésù gbọ́ kò escape ó kú sínú plane crash kọ́nà fọ́run kẹ́wọn èyí tó wá jẹ́ Hindu ṣé Jésù yẹn ló yọ dey play. Ìyẹn la ṣe ní ẹ má mú ọ̀rọ̀ religion ẹ fi religion sẹ́gbẹ́ personal business yín nìyẹn bó bá dẹ̀ ṣe wọn ló ṣe lè ṣe religion ẹ nínú yàrá ẹ don't bastard all over the place. À ń sọ̀rọ̀ freedom ẹ̀ ń sọ̀rọ̀ religion ẹ jẹ́ àgbọ́n tí bàbá ẹ̀ sọ mama fast forward ẹ̀ but mo mọ̀ pé 32 ibi kó tó dé 32 minutes níbi tí mo fẹ́ ká gbọ́ tó jù ẹ jẹ́ ká gbọ́ presentation yẹn díẹ̀. Àtẹ̀dúpẹ́ pé wọ́n sọ pé fún gbogbo ọmọ Yorùbá because wọ́n mọ̀ pé kò sọmọ Yorùbá kankan tó gba Afẹ́nifẹ́re fún Afẹ́nifẹ́re kọ́
Afẹ́nifẹ́bi ni. At least ó ní òun ni alágbà kìíní kan. At least bàbá yóò sọ nísìnyí pé òun ni òun jẹ́ àwa alágbẹnusọ gbogbo ọmọ Yorùbá. Ẹ shut up, báwo ló ṣe jẹ́ gbẹgbẹgbẹ shut up, kí ni ìwọ mọ̀? Ìwọ ọ̀dẹ̀ torí ẹ̀ ti sán bí pákó tó wà ní àwọn pákó Lagos State yẹn. We can't speak on behalf of Yoruba people. We have the right to speak for ourselves, really. Speak on yourself. Lọ sọ tèmi sọ ìnísìn kí Tinubu kó má fa ẹkùn ẹ. Wọ́n bí Tinubu dà kò sí tó lè fèmí ṣe. Wọ́n bí bá bẹ́ẹ̀ dá tó bá yẹ bàbá ẹ̀ ṣe wà láyé. Olórí burúkú tó ní fámìlì ẹ̀ kú kò lè lọ lé kó lọ sin fámìlì ẹ̀ tó ń kílèmù. Ṣé Tinubu ní ìran ẹ̀ jẹ́? Jìbá mọ bí tó rúkọ Tinubu ti jáde. Drug dealer, olè. Koiki máa bu ọmọ Yorùbá ní. Wàá gbọ́n tí bàbá ẹ̀ máa sọ nísìn. Ọmọ Yorùbá kọ́ ọmọ Yorùbá ní. Ẹgbọ́n sókè bàbá. Bẹ́ẹ̀ni. That is it. So kí la wá ń bẹ̀rù fún? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ń bọ̀ lókè? Amẹ́ríkà náà ń bọ̀ wá blow Iran. Wọ́n dẹ̀ padà lọ ṣe. Mo ní ká lọ ṣe kinní yẹn fún wọn. Máì tún jẹ́ ká ṣe, bàbá ní ká wọṣọ funfun náà o. Ó dà, wọ́n ní ká wọṣọ funfun. Ó yẹ ẹ wọṣọ funfun kẹ́ lọ sí Kára kẹ́ sọ fún wọn kó ṣọ́dà mákẹ́tì yẹn. Ó wà lára tó fi ń ṣàkóbá ìjábá. So ẹ jẹ́ ká forward ẹ̀ torí mọ̀ fi gbogbo analysis tí bàbá yẹn fi sọ gangan. Ẹ jẹ́ kí n kàn mú láti ibi ìbà iná. Wọ́n sọ̀rọ̀ nípa bàbá Awólọ́wọ̀. Ẹ lè ever rí anybody láàrin gbogbo àwọn tẹ́ ń pè ní 419 olóṣèlú tó máa lọ in the direction of bàbá Awólọ́wọ̀ láyé àfi bàbá Professor Adébánjí Akíntóyè nìkan ló ṣì ní template lọ́wọ́. Template yẹn ló fẹ́ gbélé àwa lọ́wọ́ nísìn pé ká lọ máa fi ṣayé wa tó ní pé òfẹ́ wà nínú òfò, nínú àdánù, nínú òṣì. Ó wá ń lọ sí church, ó ń lọ mọ́ṣáláṣí, ó ní kí òfò àtàdánù kó kúrò láyé ẹ̀. Báwo ló ṣe fẹ́ kúrò láyé ẹ̀? Ṣé òfò àtàdánù ló máa kúrò láyé ẹ̀ nígbà tí o mọ̀ pé olóṣèlú wọ́n ti jókòó lé yín lórí? Ta ló olóṣèlú yẹn? Olórí burúkú Tinubu ni. Òun ni number 1 olórí burúkú ayé àtọ̀run. Come bastard. Ọmọ lẹ́fọ̀ jàgùdà tó kó gbogbo owó Lagos State, ó sọ di personal owó tiẹ̀. Tàbá ti slash ẹ̀ sí méjì, àwa náà máa rówó lò fún kọ̀tà gbé dání. But tàbá sì ń ṣe sùwẹ̀gbẹ̀ tá à ń ṣe sùwẹ̀gbẹ̀ bí Tinubu ṣe máa rápálá tó tún máa lọ ní 2027 nìyẹn. Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run kò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ ṣàmì ẹ̀. Àmì pẹ̀lú action ni o. Kò ń ṣe àmì lórúkọ Jésù. No, we shut it down completely. Èyí tí bàbá ń sọ yẹn from his own perspective gẹ́gẹ́ bí àgbàlagbà. Àwa tamú tó ń dùn wá lẹ́sẹ̀. Wọ́n ní ẹni tẹ́sẹ̀ ń dùn ló mọ bí tí àbí ṣe máa ń pòwe yìí torí òwe náà ni. Tẹ́yìn kan bá pòwe yẹn nísìnyàn kan tó upturn ẹ̀. Amẹ́ríkà ń sọ fún Iran pé tó bá bíbà bẹ́ẹ̀ dá ti àtàkì nísìnyàn àtàkì wa padà. Ìyẹn lèmi máa irú àwọn ọjà bẹ́ẹ̀ lèmi fẹ́. Ẹ lọ sọ fún wọn ní Kára pé a ṣe mọ́ tó bá wá bí bàbá wọn dá nígbà tá náà ṣe mọ́ káwọn sọ fún wa pé no a sì máa ṣe o ká wá sọ fún wọn pé kò ní yẹ wọ́n. Kí ni mo sọ? Kò ní yẹ wọ́n. But a lè ṣe àti bẹ̀rù jù ìbẹ̀rù ló pé pa wá. Ìbẹ̀rù ẹ̀gbọ́n sókè.
ẹ lọ wo Liberty Stadium tán sọ yẹn ó dàbí ilé ìgbẹ́ olórí burúkú Ṣèyí Mákindé kó tẹ̀ jẹ́ pé 64 billion yẹn ló dà síbẹ̀ pé ó dá ká ṣe yẹn ká fi ṣe kí ni kó dá kókó 64 billion kókó sínú ìtàn pè ní Liberty Stadium tó bá jẹ́ pé 64 billion tí olórí burúkú Ṣèyí Mákindé tẹ̀ ń sọ yẹn ó lè ní gbogbo wọn 419 ni wọ́n tẹ́lẹ̀ iṣẹ́ òun náà lọ ń ṣe tẹ́ bá lọ wo rẹ́kọ̀dì ẹ̀kọ́ ó lè náà ló jà títí ní gbogbo tọ́ba náà ti ṣiṣẹ́ wọn gbogbo wọn máa ń ṣe oil and gas. Bàbá yìí sì ń sọ̀rọ̀ nípa bàbá Awólọ́wọ̀ ẹ jẹ́ ká tẹ̀síwájú mo fẹ́ máa sọ̀rọ̀ láàrin méjì ẹ̀ nítorí mi kọ́ mo ní fídíò yẹn but tó bá débi tí mo fẹ́ rí jẹ́ ká gbọ́ màá jẹ́ kó move díẹ̀ little bit. Gbogbo industrial estate tí wọ́n ti sọ di church lórí Ìkẹjà wọ́n ti ta mọ́ra wọn lọ́wọ́ àwọn olè gbogbo lẹ̀ kìnnì kan Ẹlẹ́kọ̀ beach Ẹlẹ́kọ̀ land Lekki toll gate kìnnì kan má kọ̀kọ́ má roko ọkọ̀ àwọn indigenous people wọ́n lé gbogbo wọn dànù wọ́n pinlẹ̀ wọ́n ta fúnra wọn ẹ̀rí bómi ṣe ń ba ayé yín jẹ́ níbi omi ẹ ló máa gbé gbogbo yín lọ àwa máa wá mọ́ ta máa design láti redesign ẹ̀ padà so that omi tó fẹ́ wọlé tó fẹ́ gbé kó lọ yẹn à ní jẹ́ kó gbé lọ ètùtù tó yẹ kó ṣe wọ̀ ṣe tutù mọ́ àwọn bá ti àtọ̀bà Èkó àtọ̀bà Lẹ́kì àtẹnusọ́rọ́kọ̀ ọba Èkó ṣé yẹn tẹ̀ ṣọ́ọ̀bà yẹn ṣì exist ṣá ṣọ́ọ̀bà Èkó yẹn ṣì wà criminals tó bá ní ọlọ́pàá tó jẹ́ criminal mo ò lè sọ ní ìsìn bí a tó ti dọba o tó bá ní ọlọ́pàá olè ọba Èkó yẹn tó jẹ́ ọba Èkó nígbà tó ń ṣe ọlọ́pàá lè ní sọ yìí o èmi ò sọ pé nígbà tó bá ti jọba ní ṣọbọ èmi mọ̀ dáadáa ìyàwó ẹ̀ kan wà ní phase 2 ládéníjàdé bàbá ó lè gidi nígbà tó ń ṣe ọlọ́pàá tó bá ní nọ́mbà 1 ó lè òun ni ọba tó jọba lẹ́kọ̀ọ́ yẹn ó lè gidi nígbà tó ń ṣe ọlọ́pàá poor bastard criminals ọmọ ẹ̀ kan disagree pẹ̀lú ẹ̀ nígbà yẹn Jọkẹ́ Akíolú University of Hull ló ti kàwé girlfriend tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ máa lọ ń ba ní University of Hull níjọ́ tó kọ́kọ́ rí mi pé kí ló wá ṣe ní ìwé àbórí ọ̀pẹ ní kí ni mo mọ̀ pé mo wá London ni mo ní mo wá kí girlfriend mi níjọ́ náà lọ́n ó ti pẹ́ ọ̀rẹ́ tí mo sọ yìí kí n tó má rè drive láti London lọ sí University of Hull gbé mọ́tò débẹ̀ bó ṣe rí mi báyìí àwọn ọmọ ẹ̀dẹ́ nice gan Jọkẹ́ ọlọ́run tẹ̀lé wọn bí tó wà nísìn ọmọ ọba Jọkẹ́ àti Múyìwá yẹn fífẹ́ gbọ́n mi nígbà yẹn ìyẹn ò gbà fún wọn lè tún ní ìyàwó kejì ni mò ń sọ yìí wọn ń gbé ní phase 2 ládéníjàdélé lọ ní rọmọ pa lọ béèrè lọ́wọ́ àwọn adéníjàdélé sì wà ń bẹ lọ síbẹ̀ phase 2 yẹn ó lè ti di ìgbẹ́ nísìn torí gbogbo bẹ ti di yamayama débẹ̀ kó sọ pé Kóìkì sọ̀rọ̀ lórí social media pé ṣé Rilwan Akiolu nígbà tó jẹ́ ọlọ́pàá ṣé ìyàwó ẹ̀ kan gbé ní phase 2 ní dá fún yẹn ní ṣorí ẹ̀gbọ́n yìí tẹ̀ sọ̀rọ̀ Jọkẹ́ rí nígbà inú ẹ̀ dùn gan this is about many years ago wọ́n lọ́wọ́ tó wà nísìn àbíṣe ọ̀pọ̀ wọn máa rí mi lórí social media pé báwọn ni bàbá ìṣe wa di kútakúntè báyìí kò lè imagine gbà tí mo ń sọ I'm talking about 1995 kí n tó kúrò Nàìjíríà mo dẹ̀ gbé lẹ́kọ̀ọ́ ní 3 years ọdún mẹ́ta ni mo fi gbé ní Lagos Island nínú phase 2 kí n tó travel ní 1998 ìyẹn ni wọ́n ṣe àwọn sọ pé Nàìjíríà máa orí ẹ̀ yẹn ó máa come straight má tètè jẹ́ ká ṣe Yorùbá nation ká gbára wálẹ̀ o rò pé àwọn ọmọ olówó máa fẹ́ tálákà ni irú èmi ló lè fẹ́ tó bá yẹ pé mo fi fẹ́ nígbà yẹn ni but kí ni mo fi fẹ́ fún ìrìnàjò pàdé ní phase 2 ó dẹ̀ mọ pé alájà ìdú àwọn èèyàn gidi làwọn ilé náà wọ́n dẹ̀ mọ̀ pé mọ̀ sí mi náà ti wà lábroad so kò sí nǹkan tó nígbà kan tẹ̀ máa fi ṣàkárá gbogbo àwọn èèyàn nínú face láyé mo sọ fún mi pé a máa fọlọ́pàá máa threaten àwọn èèyàn kọ́mà ìtì bá wọn jà báyọ̀ máa lọ́mọ́ ọlọ́pàá wá wọ́n ní ọ́dálì kan tó máa ń tẹ̀lé wọn kí àkèrè ńgbà yẹn intimidation kò ń ṣe léni kò dẹ̀ lè stop I'm talking about 1995 wọ́n kọ́ respect àwa pé wọ́n fi àwọn tó ń ralẹ̀ àárọ̀ ọ̀kùn ṣàwà o
àwọn náà dẹ̀ ti rí settings tiwa ó dẹ̀ mọ grandma àtúwájọ lọ pàdé ní London kò lè imagine èyí yẹn bó ṣe máa rí o mọ̀ pé London máa ń dàbí nǹkan tó dìgbà tó bá dé London London is like a precious thing for Yoruba people tó o bá ti wọ London ìgbà táwọn èèyàn dé London lọ́sẹ̀ wọn lọ America pé no ó dàgbà America yẹn ó ní more space láti fi expand London máa ń squeeze èèyàn ni tó o bá careful wàá kọ́ máa gbénu London ni kọ́lọ̀ ń jẹ́ kí ó bọ́ sí àmọ́ tẹ́lẹ̀ but I feel is our survival kit every Yoruba person ló fẹ́ wọ London ló fẹ́ wọ UK kò tẹ́ ń ṣe ètò òbèsè rẹ̀ fi kan rí ibi tá jẹ chicken dé o àwọn adìyẹ tó sáfù ó máa fẹ́ dé UK yẹn ni wàá máa olúwọlé ń tà nígbà yẹn gbogbo fake visa tó ń ṣe káàkiri London yẹn làwọn sọ fún yín pé yes ó lè lọ síbẹ̀ but ilẹ̀ Yorùbá dájú UK lọ far better àmọ́ tẹ́lẹ̀ náà tá a bá mọ̀ níta mi la fẹ́ lọ sí mi but báwo la ṣe fẹ́ lọ báwo la ṣe fẹ́ mọ̀ nígbà tẹ́ pé àwọn tí Ọlọ́run gbé ọlá fún tó jẹ́ àwọn ọba wa wọ́n ti compromise pẹ̀lú British àwọn ló fìyà jẹ gbogbo wa báyìí a kàn ń pàpẹ́ náà sọ pé ká respect àwọn ọba they are the ones that have compromised us. Intimidation kò ń ṣe lénìí kò lè tán láíláí àwa ní ká gba country ìwọ̀ṣẹ́ ìwà rí èmi lórí social media èmi ti ń bá àwọn ọmọ ọba rí tí bá yẹ pé mo fẹ́ máa ṣe follow up pẹ̀lú wọn ni imagine ibi tí máa wà lénìí tó bá yẹ pé mo fẹ́ ṣe follow up pẹ̀lú àwọn tí mò ń dárúkọ ẹ̀ ìbá àwọn ọmọ mẹ́ta ni mo dárúkọ Jọkẹ́ Múyìwá mo rántí kọ the other girl yẹn ni last born wọn but Jọkẹ́ went to University of Hull. And I'm talking about as at that time, there been 99 ni mo sọ nígbà yẹn kò lè wùgbà tí mo sọ̀rọ̀ yẹn so tó bá yẹ pé èèyàn fi ṣe follow up gbogbo networking ibi tó ń pè ní your net worth àwọn èèyàn tó bá mọ̀ èmi náà lè sọ pé mo mọ àwọn ọmọ ọba náà mo sì mọ ìpàdé mi kan tẹ́ pé the late Aláàfin ni ó fẹ́ ó dẹ̀ wà l'Àbújá bẹ́ẹ̀ ó wọ́n á sọ mi pé ìṣá oyè èèyàn mi dáadáa lòun tó bá wá London lémi ló máa ń sùn mo ní dárúkọ ẹ̀ ọmọọba Aláàfin tàná ló fẹ́ wọ́n dẹ̀ believe in our vision pé nǹkan tá à ń ṣe yẹn right because ọmọ Yorùbá lòun ó mọ bó ṣe ń ṣe fóun ní Àbújá bàbá tiẹ̀ náà dẹ̀ lẹ́sẹ̀ lẹ́gan Feston bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ti dìde bàbá ẹ̀ mo lè dárúkọ ẹ̀ bàbá ẹ̀ lẹ́sẹ̀ lẹ́gidi tó bá ń sọ pé ní gbogbo Nàìjíríà ní sector kan bàbá ẹ̀ lẹ́sẹ̀ lẹ́ ṣé irú yẹn ló fẹ́ ká ṣe máa lọ máa bẹ̀ pé ẹ bá mi wá ṣẹ́ fún ọmọ mi níbí báyìí ká lọ máa lo ẹsẹ̀ fi gbà kankan ìyẹn àwọn ṣe country. The last time he spoke to me, he advised me pé kí ṣáà ó máa bọ́ sí ní gbogbo ẹ̀ làwọn ti rí l'Àbújá ó ní gbogbo tí mò ń sọ yẹn pátá àwọn ọmọ olówó gidi làwọn eléyìí ṣe àwọn ọmọ tálákà àràràn ìwọ tó ń gbé nínú I face you ìwọ tó taste life rẹ ó mọ bí life ṣe rí bàbá Akíntóyè máa ń sọ bí life ṣe rí fún ẹ ó wá ń dispute pẹ̀lú bàbá Akíntóyè ó rí ẹ̀ ò pé wọn sì ní tó kàn máa ní kí n má bú yín ni. mo kí ọgbọ̀n yìí girama tẹ̀ ń darapọ̀ mọ́ wa. à ń sọ̀rọ̀ àwọn ọmọ tó jọmọ olówó gan sọ fún wa pé ọ̀rọ̀ Nàìjíríà àǹtí wa kan ó ń dúró fún rally gidi pé kó bust everywhere bust láàrin Èkó mẹ́rin ló wà àwọn ọmọ olówó gidi ó ti lọ sí more than 10 countries she's in her 50s ó gbọ́ èdè mẹ́ta ó gbọ́ Ìgbò ju ọmọ Ìgbò lọ ó wà nínú platform àwọn ọmọ Ìgbò àwọn yẹn wọ́n gbà tiwa rárá kò sẹ́ni tó máa dispute yẹn but àbọ̀ abálẹ̀ àwọn yẹn ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká wá padà sí má bá Ìgbò jà kúkú bá Tinubu jà ju Ìgbò lọ torí pé Tinubu sì fi fún Ìgbò láyé tàbá ṣe wà ní Nàìjíríà so ká kúkú fèsì Tinubu ká fèsì tán all square ká fèsì Tinubu tán délẹ̀ tó bá fẹ́ ṣe fún wa ká short gbogbo businesses òfò tó náà wọ́n ní tó fi operate ní south west ó lè tóun ló ní ṣèbó owó Lagos state ló fi operate ṣì ń gbá wọn ní kò mú wa bàbá Adébánjọ sọ fèmí ni kò ṣe pé bàbá Adébánjọ yìí
bàbá Adébánjọ tẹ̀ ń wò yìí wọ́n sọ fẹ́mi àti Ìgbòho ni pé Tinubu ò mú £1 padà nígbà tó dé láti London wọ́n ní wọ́n rẹ́ǹtì ilé fún ni Tinubu yẹn lẹ́yìn wá ń sọ di ẹ̀gbọ́n tí bàbá yìí sọ jàre ẹ̀gbọ́n tí bàbá yìí sọ sí ó yẹ gbọ́n sókè bàbá. Nígbà bàbá ó lọ́wọ́ nílé yìí o ara dẹ aráàlú báwo lára ṣe wá ní aráàlú nínú ìjọba Tinubu òun ni bàbá yẹn sọ̀rọ̀ lórí ẹ forget about Afẹ́nifẹ́re bàbá ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí bàbá yẹn sọ ìyẹn gangan mo fẹ́ ká múlò. Báwo ni Tinubu ṣe lè wà lórí oyè kí ara dẹ̀ máa ní wá ìwọ ṣì wá ń sọ pé kọ́lọ́n jẹ́ kó rí 2027 ṣe Ọlọ́run ní fún ní 2027 ṣe tẹ́mi ẹ̀ máa jásí kó pàdánù sí north wọ̀ pa Abíọ́lá ni ajẹ́pọ̀ ọmọ Yorùbá méjì lọ pa sọ́run nìyẹn torí orí òpè náà ti sọ fún kó padà wá sílé kò fi gbọ́ràn kò dẹ̀ ní gbọ́ràn tó bá rò pé Tinubu máa gbọ́ràn kò ní gbọ́ràn ọmọ àlè pọ́nbélé ni kò ní gbọ́ràn gbogbo tí bàbá Akíntóyè ń bẹ̀ yẹn kò ní gbọ́ kò respect bàbá Akíntóyè láti bẹ̀ ó ti respect àwọn àgbàlagbà míì ni ẹ̀ tó respect Ọọ̀ni of Ifẹ̀ kò respect Aláké kò tẹ̀ respect tó wà lẹ́kọ̀ọ́ torí gbogbo wọn jọ ń ṣe wọléwọ̀de ni nígbà tí yẹn jẹ́ ọlọ́pàá bí ṣe sọ fún yín mo ò lè sọ nísìnyí o sókè gbọ́ mi dáadáa o tó bá lọ kọ́ọ̀tì fídíò mi tó lọ lò ó nínú máa flag ẹni mo ní nígbà tó ń ṣe ọlọ́pàá ó lè ní gbogbo ọlọ́pàá Nàìjíríà including really one when he was the inspector or whatever position tó jẹ́ níjọ́ náà lọ́hùn ó lè ní tí mo mọ̀ dáadáa ni ṣe pé mo mọ àwọn ọmọ ẹ̀ kò dẹ̀ mọ̀ tí Múyìwá yẹn sọ fún wa nígbà yẹn mo sọ pé nígbà tó ti jọba o kò gbọ́ mi dáadáa o kétí ẹ̀ má lọ kàn ṣọmọ etí ẹ̀ o tìgbà ní Koiki sọ pé ọba Rélíwà ló lè ní mo ní nígbà tó ń ṣọlọ́pàá ó lè ti wá yí padà o èèyàn lè máa jalè nígbà yẹn kó wá dọba kó má jalè mọ́ mo ní kó ọba Rélíwà ní jalè kò gbọ́ mi dáadáa o mo ní nígbà tó ń ṣe ọlọ́pàá ó lè ní gbogbo ẹni mo fi sọ ó lè ní gbogbo wọn pátá kò sọlọ́pàá náà tí ìbọ́lọ́pàá kan wà ẹ fún mi lórúkọ ẹ̀ èyí tó ń bá Ọbásanjọ́ ló bá ṣe nígbà yẹn ṣé Tàfà Balógun náà pé ẹmọ kí mi ò mọ gbogbo ẹ̀ kó ti kúrò létí pẹ́ ó lè ayé àtọ̀run nìyẹn náà báyìí ṣé Tàfà ni tẹ́ wà lórí comment section tẹ́ mọ̀ dáadáa ẹ fún mi lórúkọ ẹ̀ mà ẹ fún mi lórúkọ ẹ̀ sà àwọn olè ṣé Tàfà Balógun ni Tàfà Balógun 419 bàbá kírímínà ọlọ́pàá olè ajíbo olè ẹni tó bá jẹ́ olè láàrin wọn tèmi náà bá jẹ́ olè ẹ pè mí lólè ó kówó jẹ ó ti kówó Yorùbá nation jẹ àbí ìyẹn nìkan lẹ́yìn rí mú but my life is at risk ìyẹn ọkàn yìí tó bá yẹ pọ́ rí mi nínú ilé Ìgbòho wá pa mí ẹnu kówó jẹ Ìgbòho ti kówó jẹ owó Yorùbá nation wà lọ́wọ́ bàbá Akíntóyè àti Koiki àwọn ló ń jẹ gbogbo owó ẹlòmíì máa fi èpè ọlọ́mọ yẹn kò fi èpè kò fi kẹ́mi ẹ̀ fi já sí nítorí tó tí ẹ̀ gbọ́ tó lọ ń gbọ́ 419 bẹ́ẹ̀ ni Tàfà Balógun Ọbásanjọ́ use EFCC to deal with it Ọbásanjọ́ náà ó lè tẹ bá ní bàbá ó lè lọ́wọ́lọ́wọ́ Ọbásanjọ́ ni ó lè ayé àtọ̀run ni Ọbásanjọ́ farm kọ́ Ọbásanjọ́ farm ni they are criminals olè ajíbo olè àjà jàǹgbára ẹni owó tó dá sínú jàǹgbára pé wọ́n ná fúnra wọn ni ṣé wọ́n ná fúnra wọn unbelievable the kind of people we are. Governor Ife ná 64 billion ní sí ó fẹ́ fi renovate the government house tó ní soon within the next 2 years gbogbo Ṣèyí Mákindé ò lè padà wá nísìn mọ́ is going kódà tó bá tẹ̀sọ́ pé òun fẹ́ gbéyàn kan wá tó máa wá represent governor tó máa control abẹ́lẹ̀ òun kọ́ ló máa gbé ní government house why do you want to spend 64 billion? Mo ń bọ̀ níbẹ̀ mo ti èmi lẹ Great Yoruba Nation ẹ̀kẹ́ tí mo kó ìkí mi dé mo ti post mo ráyè post mo fẹ́ lọ sùn lóru àná ọ̀rọ̀ Súlè
Sule Lamido. Mo amadebe. Àṣẹ̀ṣẹ̀ mẹ́rin bẹ̀rẹ̀ lápò ní àmọ́ òkọjú mọ̀ kúkú ní lọ́bì kankan ẹ kò ṣáà support wa kẹ fún wa ní support yín èyí tẹ̀ ń support kò ní bàjẹ́ fún yín láéláé Ọlọ́run máa jẹ́ kẹ́ máa rí support ẹ máa kó sun yín tẹ́yìn ò bá ti stop support yín ẹ fi tó kulẹ̀ èmi á máa bá yín dì pẹ̀lú wọn sórí ọ̀rọ̀ tó ń gbé ẹ lọ́kàn tó lè sọ yẹn yé kí mi máa bá ẹ sọ fún wọn ó lè ní gbogbo wọn bẹ́ẹ̀ ni mo sọ ó lè ní gbogbo wọn pátá látòkè délẹ̀ ẹ bọ́n bastard ó lè mo ń bọ̀ fídíò ilẹ̀ sọ mo ti rí Koiki ó ti rí mo ti download ẹ̀ lánàá. By Tinubu's rhetorics, the way he's dramatizing his own role, in Nigerian democracy. Luckily, we're all alive. Luckily, we're all alive. We're all there. We're all in. À ń bọ̀ lórí fídíò yẹn. Ẹ jẹ́ kí n send ẹ̀ lọ sí orí ilé ní speaker á lè loud dáadáa. Mo ń bọ̀ wá gbé ń débẹ̀. Mo ní olè ní Tinubu ta ló máa ní òun mọ̀ pé olè ní Tinubu tẹ́lẹ̀ ṣe èmi ṣe máa sọ fún yín pé olè ní Tinubu ni gbogbo alámọ̀ pé olè ní báwo la ṣe fi stop Tinubu torí kò sí nǹkan tó kan Tinubu bó ṣe wà báyìí nísìn ó fi gbé wa dé 2027 bá ṣe fi stop ẹ̀ mo fẹ́ lọ sùn lóru àná ni mo rí news yìí kódà wọn náà gbé George kan náà Port Harcourt ó ti lọ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá ẹ̀ mọ̀ máa sọ̀rọ̀ láàrin méjì ẹ̀ torí ẹ mọ̀ ẹ tó ní YouTube yìí nísìn èmi àti wọn ní relationship but bá ṣe ń lò yìí nísìn kò sí nǹkan tí wọ́n lè sọ ju pé à ń lò fún educational purpose ni. Tàlára ilé wa tí bàbá yìí sọ Tinubu náà ni o ẹ wo bí bàbá yìí ṣe ṣàlàyé fún wa pé nígbà tí bàbá Awólọ́wọ̀ wà níbẹ̀ ara dẹ aráàlú ara dẹ gbogbo wa à ń rí jẹ à ń rí mu táwọn èèyàn bá lọ kàwé labroad wọn máa sáré bọ̀ àwọn padà lọlé oyè àfẹgbé lamẹ́ríkà yẹyẹ èmi náà gbọ́ bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ àlọ́ program báyìí wọ́n ṣàlàyé fún mi ẹ rántí nígbà tí bàbá Awólọ́wọ̀ wà ní regional government template regional government yẹn ọwọ́ bàbá Akíntóyè ló wà tó fẹ́ fi ràn wá lọ́wọ́ kó gbé fún wa because tàbá ní ká wo ta ni ẹni tó close mọ́ bàbá Awólọ́wọ̀ ta lè sọ pé àròlé Awólọ́wọ̀ bàbá Akíntóyè ni ṣé Tinubu la máa sọ ni ẹjá gbọ́ tí bàbá ẹ̀ sọ. ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ ṣé ká túbẹ̀ ẹ gbọ́ ẹ farabalẹ̀ ká gbọ́ bẹ̀ yẹn. ó ti lọ tó fà ìyẹn Tinubu mo ní Tinubu máa rig election 2027 forget it bá criminal yìí àtọ̀run ni kò bóhùn yìí kẹ́ dìbò bóhùn yìí kẹ́ má dìbò fídíò tẹ́ ń sọ yẹn ká lè tún play mọ́ ní tí bàbá yẹn sọ ẹgbẹ́ mú speaker ń wá mo fẹ́ ká play mọ́ èyí tí bàbá yẹn sọ lọ ìwọ̀n power of the media ni Tinubu á máa yàgbẹ́ sára ní gbogbo ìgbà tó bá ń gbọ́ Koiki Media torí èmi ni máa ba ayé ẹ̀jẹ̀ pátápátá lórí social media Koiki chapter má ba ayé ọmọ ẹ̀jẹ̀ ní ṣẹ́tọ̀tọ̀tọ̀ èèyàn ti ba ayé wa jẹ́ ayé tí ó kù tá a fẹ́ gbé káwa náà destroy ayé tiẹ̀ náà lórí social media torí kó ti ba ayé ọmọ Yorùbá jẹ́ kò ń ṣe ayé tèmi ló bàjẹ́ torí èmi ti gbé ayé tó dáa ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bàbá ẹ̀. See, I feel highly entertained by Tinubu's rhetorics. The way he's dramatizing his own role, in Nigerian democracy. Luckily, we're all alive. Luckily, we're all alive. We're all there. We're all, participants in that particular, sphere of political activity. So I was in the midst of it. Tinubu became relevant and noticeable after Abuja took over government. Before then, he was the Senate. What was it? Tinubu became relevant
after Abacha took over power. Jagaban become relevant after Abacha. I'm going to game town and play game of Fulani. There's no doubt about it. They support the Fulani. They support the Tinubu because Tinubu support one. So can make it very clear. Kan ṣe pé àwa ń gbé fídíò yìí wá torí àfẹ́ bá Tinubu jẹ́ olórí burúkú kan náà ní gbogbo wọn. Ó lé ayé àtọ̀run ní gbogbo wọn, kò sí yàtọ̀. Àti Sule Lamido, the former governor of Jigawa, kí ló ikùn ẹ̀ dàbí ikùn balloon tó yẹ kó explode kọ́nà fọ́run kẹ́ àwọn tó kú lánàá ní Brazil. Mo ní ikú tó bá máa pààyàn apààyàn, èyí tó bá ní pẹ́ kò ní pẹ́. Má wọ́rì nípa pé tá bá ṣe báyìí ikú máa pa wá, ikú kankan ò ní pa wá. Yesterday in Brazil, àwọn èèyàn dẹ̀ fowó ra ikú. Ẹ lọ sórí Facebook page mi ẹ̀rí bẹ́ẹ̀. Wọ́n lọ ẹmọ tán pè ní air balloon, àwọn kìíní tó máa dúró sínú ẹ̀ tó máa gbéyàn lọ sókè fóó ó kọ́ explode. 21 people ló wà lórí ẹ̀. Àsàtà náírà mọ́ ní 80 ti ṣe kíni. Ó ti lọ, méjì wà lọ́spítù, àwọn tó kù ọmọ tí bọ́dì wọn jábọ́ sí. Ó explode lókè. Ẹ mọ̀ pé náà ni balloon yẹn máa ń lò tó fi lọ sókè. Ó explode. Bẹ́ẹ̀ni ìyàwó Esther Wetuga wọ́n ní ẹ má bínú pé mo ka comment jáde látẹ̀kan, màá pick gbogbo comment yẹn padà. Wọ́n ní Tinubu became relevant after Abacha death. Òun náà dẹ̀ sá lọ ni, ó lọ ní exile. Òun àti Délé Mọ̀mọ́dù wọ́n náà múra bí ẹlẹ́hàá ni lọ́ fi sá jáde. Ẹ káàárọ̀. Ẹ máa gbọ́ lọ́mọ́ bọ̀. Ẹ máa bá a ṣe wọ́n fi o. With all respect to him, you see, he was part of those people who were supporting Babangida's element of June 12. He was part of it. His own mother, Hadia Mogaji from Lagos, was organizing Lagos Market women to come to Abuja to pledge, support for Babangida. I'm saying this because it's simply history. I mean no harm. I mean don't make it embarrassing. But they say he was actively handing gloves to Babangida. Now, when Babangida saw that, we are not here to come and defend Sule Lamido. They are all criminals. But we let them play. Listen, they are playing it out to their own Fulani clan. But look, Koiki said Tinubu is a criminal. I have evidence. But Sule Lamido, the former governor of Jigawa, the question is, what is the importance of Jigawa for Yoruba people? Jigawa state. And what state to me, God, sometimes if you taba ronu púpọ̀ tó bá yẹ pé that shit was strategic, ó yẹ ká máa bèrè pé what is the importance of Jigawa state for Yoruba people? All these states has nothing more than the fact that they are draining resources from the southwest and using it to fund the lifestyle of these criminal Fulanis that says that they have Jigawa state, Kinekon state. Out of all the 34 states, including the FCT, you will ask yourself, do we truly know what all these states stand for? What is the importance of this state? Let's listen further. he was having problem with the party. You went to the National Assembly to address them. One infamous speech was, they are trying to incite you. It's you they are against. Tinubu was there, and the IU became very, very firm and straight on the issue of June 12. He called a meeting, then being the only senior elected person in government at that time, the Senate President. He convened a meeting in Edo, in Benin, even though with the governor, where we went there and reaffirmed our commitment to June 12. All right? Babangida was so angry with IU. He only came, but he removed him and put in a better arrow. He put him there so that they can be aligned for political kind of machination. So when Tinubu today, after being a general president, decided to rewrite history, try to maybe deconstruct history and then rewrite it, then it is very, very amusing because he was part of the Babangida was a part of June 12, so part of it. Now it was only when Abacha took over government that Tinubu then became our so-called activist of June 12. Not only all those who are talking about June 12 in the Deco, I mean no harm, I mean no disrespect. I'm simply saying what happened during that time. All of them, those who were in the Deco, where were they on June 11?
They had no part in June 12. They are not part of June 12 campaign. They are not part of the June 12 activities. Most of they are relevant because most of them are saying they should now look, all of them, because they don't agree they should want to work out. So when Abiola won the election, and then after the annulment, they are all very, very passive. But suddenly after Abacha came on board, removing Sonekam, they became activists, they formed the depot. Ṣé mọ̀ pé a ti gbọ́ náà many times pé Awùjalẹ̀ nìkan ni kò gba owó lọ́wọ́ Abacha. I hope everybody remember máa ń gbọ́ pé ní gbogbo àwọn bá gbogbo wọn ló compromise lórí ọ̀rọ̀ MKO Abiola. So táwọn bá compromise, so kí ló jẹ́ táwọn tó náà jẹ́ followership Abiola. Ṣèbóhùn náà là ń witness nínú Yorùbá Nation movement lẹ́ni nísìn. Àwọn followership Baba Akintoye wọ́n ti compromise. Àwọn followership Igboho wọ́n ti compromise. Torí owó ti bà ayé wa jẹ́. Is that not what is happening today? So ṣé arákùnrin ìparọ́ ni, ṣé àwa náà gbọ́ ni, a gbọ́ náà nígbà yẹn pé kí ló dé tí gbogbo yín wá tẹ wá abandon ní Abiola síbẹ̀ yẹn? Ṣàmání kò sí táwọn ọmọ Yorùbá tó jẹ́ àwọn balẹ̀ Yorùbá tó lè ṣe láti fi ran Abiola lọ́wọ́ kó má bàa kú síbẹ̀. Wọ́n mọ tó lè ṣe, wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kó, wọ́n mọ ètùtù tó yẹ kó lè gbé lórí Abiola. Gbowó ọ̀fẹ́ gbé ètùtù yẹn nítorí pé whatever the case may be, òun náà ni situation tá à ń face lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ má jẹ́ kí Akíntóyè kó gbá àwọn ọmọ Yorùbá débẹ̀ o. Akíntóyè bá ti gbá àwọn ọmọ Yorùbá débẹ̀, ayé wọn ti dà. Tinubu máa ní Tinubu má gbà. Gbogbo tó bá lè ṣe pátá destroy movement wọn yẹn o. Má jẹ́ kí movement yẹn gbérí o. Má jẹ́ kí movement yẹn gbérí o. Ṣé o mọ̀ pé wọ́n lákòówó? And this is what this man eléyìí kan sọ nísìn nítorí pé Fúlàní agenda lélẹ̀ ń bá lọ tiẹ̀. They are working on the Fulani agenda. And the more that we allow the Fulani agenda on our soil, the more we are in danger. And Tinubu doesn't want to rescue us because kò rí wa bí èèyàn. Tinubu rí wa bí ẹni tó ń fi play kàlùkàlù. Tinubu ń fi wa play kàlùkàlù pẹ̀lú àwọn Fulani. That is what Tinubu is doing for us. Ó ń fi wa play kàlùkàlù. Tinubu Jagaban ó ń fi wa play kàlùkàlù. Ta ló mọ̀ kàlùkàlù? Is that what we want? You think this man has any sympathy for any one of us? He doesn't care. He doesn't care. And he doesn't give a toss about you and me. And in the interest of the 60 million Yoruba people, let us now make all effort to stop Tinubu from putting our life in danger. Bẹ́ẹ̀ni, ipò àti owó ni Tinubu fẹ́. Bàbá tí à ń gbọ́rọ̀ wọn lọ yẹn, a ṣe bẹ̀rẹ̀ program yìí ni o, but ẹ máa support. Torí kò ń ṣọ̀fẹ́. Ẹ support iléeṣẹ́ yìí, ẹ fún wa ní support yín financially and spiritually. Bàbá yẹn sọ̀rọ̀ débi pé ṣé mọ̀ pé ààrí lè rí Buhari kó lu àwọn motorcycle ọ̀kadà tó bá ń lọ, Tinubu lọ pè wọ́n padà. Ayé tí bàbá ẹ̀ ò jẹ́ rí. Ayé tí bàbá ẹ̀ ò jẹ́, ó fẹ́ jẹ́ nísìn kó tó kú. Olè, Ajíbólè, olè, Ajíbólè, Tinubu olè, Ajíbólè, olè, Jagaban olè.
olè ẹ bá wa polè jáde olè ní Aso Rock olè èyí tó ti jẹ́ ti tó ọdún mẹ́rin náà ti tó Tinubu olè máa bọ̀ ń lé padà máa bọ̀ ń lé fi Àbújá lẹ̀ èyí tó jẹ́ yẹn ti tó nígbà lọ́wọ́ ẹ gbogbo tó jẹ́ yẹn ayáfi ẹ afún ẹ bọ̀ padà wá sílé kò ní padà wá sílé olórí burúkú ẹ̀ tó fi gbé wa lọ 2027 àwọn la gbọ́dọ̀ stop ẹ̀. A wà ní day 11 àwa ń parọ́ mọ́ bàbá Akíntóyè àti Ìgbòho pé àwọn lọ sí wa mọ́lẹ̀ bàbá ò tú wálẹ̀ o ó kàn ní ká lọ wọṣọ funfun ìrọ̀lẹ́ ń pa bàbá ti tú wálẹ̀ ìrọ̀lẹ́ ń pa ẹ̀rí ìwé tí Tinubu gbé dání how to rig election ti 2023 nìyẹn o ó ti ń plan ti 2027 because jàgùdá máa plan ayé jàgùdà ni pé kó plan bó ṣe máa defraud ìlú Tinubu náà fẹ́ defraud gbogbo Nàìjíríà èyí tó defraud Lagos State kò wà satisfied ọdún mẹ́rin ò tí tó fún mọ àwọn tó ń tì ní àwọn Faransé àtàwọn Britain lórí burúkú méjèèjì àwọn olùtáyé wọn máa bàjẹ́ ni olè ajíbolè olórí korodo ti fagbó gbogbo ètí ẹ ti gbó gbogbo ọgánẹ gbogbo bọ́dì ẹ ti bàjẹ́ ó gbọ́dọ̀ sá lọ France every 3 months kó lọ máa gba òsùn olùsì ṣé bàbá lélẹ̀ bàbá tó bá nífẹ̀ẹ́ àwọn ọ̀ràn ẹ̀ àmọ́ kí bàbá gidi ni ẹgbọ́n tí bàbá yẹn sọ ó wá ń fìyà jẹ gbogbo wa tó tẹ̀yẹ kébi máa palẹ̀ Yorùbá nígbà tá náà ní ọmọ Yorùbá níbẹ̀ tá ló bá ní kọ́ sí bọ́dà bó bá wù yín kẹ́ gbé tọ́kí wọlé olórí burúkú òun jẹ́ tọ̀ìtọ̀ì lójoojúmọ́ pẹ̀lú Rẹ̀mí Tinubu ó kù díẹ̀ tabakọ̀ ló kù díẹ̀ yẹn àwọn tá à ń sọ fún yẹn náà inú gúrùpù yẹn nìkan náà ni a ní bàbá kíkẹ́ ìlú ń dé wa Ìgbòho tí fún wa ní ọ̀rẹ́ Ìgbòho tí fún wa lọ́dà ká jáde ìrọ̀lẹ́ ń pa ṣé Ìgbòho ní kẹ́ má jáde ni bóun sókè. was opposed to election formation. And the therefore was something which was formed, to fight Abacha, not to fight democracy, not to fight Ojunfam. So whatever Tinubu is doing today is simply reconstructing history the way he thinks is going to fit his own political interest. But then obviously he will admit his own interest. Tá a bá tẹ believe bàbá yìí ṣé àkókẹ́lẹ̀bẹ̀ sójú Tinubu ń gbé wa fún Fúlàní ta àwa ń fòdì àǹzí wa àwọn ní ká máa rá lórí ẹ̀kọ́ ìkì ọmọlúwàbí ni wá tó bá tún ever sọ pé ọmọlúwàbí ni wá èpè ni máa fún ẹ anybody that ever tell me ọmọlúwàbí òkè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn a máa bá Tinubu sọ̀rọ̀ bí ọmọlúwàbí ni olórí o lè bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ bí ọmọlúwàbí o lè bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ kò ń ṣe bí Tinubu o lè bá Tinubu sọ̀rọ̀ bí ọmọlúwàbí o lè ní jàgùdà òun ló sọ gbogbo àwọn ọba wa dé handicap Trump give order yẹn kọ́ tẹ̀lé ọba ṣe meeting ní Yorùbá Security Summit wọ́n lè parí ẹ̀ irú àwọn ọba wòlé lè kẹ́ bẹ́ẹ̀ ni yàwá àbí bàbá wa Stephen wọ́n ní Koiki àwọn àgbàlagbà lè mọ́ ṣòro àwọn tó ṣẹ̀ bí àwọn ọmọ Indomie tó ní wọ́n bí ní 1999 àwọn ọmọ pé ẹ ti fi mílìkì ẹ ti fi mu tíìrì ẹlòmíì ò tí jẹ géṣà nínú ọdún yìí ẹlòmíì ọmọ bí sardine ṣe rí wọ́n ní Koiki people who were born after the Second Republic didn't know what these politicians had done to us. èèyàn ọmọ Gen Z náà ó lè ó fi dàbí Bella tó jókòó sórí screen tó ń ṣòfò torí òfò lèmi tó ń ṣe bẹ́yẹn tàtàtà pọ̀pọ̀pọ̀ ó dẹ̀ ń gbowó a ní ká develop technology tá a máa fi jà lọ́jọ́ iwájú ká pọ̀ èèyàn ọmọ ọ̀dọ́ ká máa san millions of owó ilẹ̀ Yorùbá fún yín in millions ká gbé mọ́tò fún yín ó fẹ́ jókòó ó fẹ́ máa pawó lórí social media ó ń ṣòfò káàkiri òun náà fi di pẹ́lá àbí ó fẹ́ di pẹ́lá òrórí ẹ̀ lórí koloro fẹ́ máa ṣe content dumb bastard àní ká bá Tinubu jà ká lè bẹ̀rẹ̀ sí gbogbo yẹn ká sọ di ìtààbà ní fẹ́ bàjẹ́ nísìn nínú àwọn gbó yẹn torí àwọn gbó kan wà máa reserve ẹ̀ ká bẹ̀rẹ̀ sí build a research center ká máa build àwọn
still tún lọ wo plane yẹn sẹ́, plane tí America fi lọ attack ẹ̀. America sọ fún Iran pé tó bá bíbà bẹ́ẹ̀ dá kó attack àwọn padà. Irú àwọn ìjà bẹ́ẹ̀ lèmi ló fẹ́ ká jà. But Andrew kí Ìgbòho sọ fún wa pé ó yá ó ti bẹ̀rẹ̀ àwọn ọmọ Yorùbá nation. Some bastards. Andrew de Jagaba olè òun náà fi gba contract máa lọ ṣe fìlà wèrú lòṣì. Ṣé fìlà làwọn ẹgbẹ́ ń ṣe níbi tí technology tó ń travel bí tó sáré. Interest ti àtàwọn family ẹ̀ àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀. Ẹ̀yin ò lè lọ sí school. Britain ó create school sẹ́kọ̀ọ́ tó ń san millions of naira. School yẹn a gbọ́dọ̀ shut it down. Interest in Lagos State nìyẹn, a gbọ́dọ̀ shut the fucking school down. Ká shut it down kò ní dá fún school yẹn. Ìwọ ò lè lọ kàwé ní Britain. Àwọn wá ń gba owó lọ́wọ́ àwọn olóṣèlú wa. Wọ́n kọ́ àwọn ọmọ wọn àtàwọn olórí burúkú elite wa. Wọ́n kọ́ àwọn ọmọ wọn sínú school yẹn. Ó yẹ ká ẹjẹ́ ń gbé ẹ̀sẹ̀ sínú kù. Torí ìyàwó mi máa bínú nísìnyí. But shut up. Stop saying fuckery on the social media. Idiot all over the place. School can operate. Ó pè rẹ̀ ní British school ní Lagos State. Shut the fucking school down. Kò ní dá fún school yẹn. Torí pé ìwọ ọmọ tí ò lè lọ sí school. Irọ́ ìkẹ́ àlè ṣe yán. Ó fẹ́ kó wa sínú problem. Ó sínú problem already tẹ́lẹ̀. Orí ò pé. Idiot all over the place. Shut the fucking school down. Tí school yẹn ọ̀bà. Tó ọ̀bà lè ráyè wọnú school yẹn fúnjọ́ mẹ́ta, wọ́n á máa bèrè pé kí ló ṣẹlẹ̀. Ká invade school yẹn. Ká lọ máa sunbẹ̀, ká lọ máa jí níbẹ̀, ká fọ̀gbẹ́, ká yàgbẹ́, ká dàgbẹ́ sí gbogbo ẹ̀. Àwọn ọmọ Palestinian wọ́n wọnú RAF ilé tẹ̀sẹ̀ ó ṣe ọkọ̀ sí ni. Ọmọ tó ń pè ní RAF Royal Air Force ní UK. Èèyàn méjì wọlé wọ́n wọnú bẹ̀ wọ́n shut down aircraft yẹn. Bọ́ aircraft yẹn bá tẹ̀sẹ̀ máa travel kò lè travel níjọ́ tó fẹ́ travel gangan. Wọ́n shut it down. Spray lásán lọ spray sí. Wọ́n dẹ̀ jáde. Wọ́n shut it down. Ọmọ tó ń pè ní military aircraft tó máa ń refuel. Wọ́n shut it down ní UK. Ṣé lọ gbé story yẹn wá rò pé wọ́n parọ́ pé wọ́n fi kékeré. Eré ṣẹ̀ṣẹ̀lẹ̀ ní week tower yìí. Òde jókòó sórí social media. Ẹ̀ma ni Yorùbá nation no going back. Shut down anything you can shut down. Kó pain wọn kó dùn àwọn náà. Tábàtẹ̀ sì máa lo aircraft yẹn kò ní jáde níjọ́ tó yẹ kó jáde yẹn. Wàá padà lọ fix the problem yẹn. Tó aircraft yẹn ò lè travel pẹ̀lú nǹkan tó spray sí lára because ọmọ tó spray sí lára aircraft ló dẹ̀ máa wà lókè ni. Àwọn ọmọ tí ò lọ sí school wèrè kan tó ń pè ní Britain àdèmọ tó dá wàhálà sílẹ̀ sílé ayé wa Britain. Àwọn wá ń kọ́ àwọn ọmọ olówó. Ìyẹn ni Yàyà Bello ṣe jí owó yìí tó kó lọ fún wọn. Tó kó fún American school. Ká tẹ̀ fún American school sílẹ̀ èyí tó bá jẹ́ ti Britain ká gbà sí fún. Àìrọ̀ ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó ìkí o. Ó ti sùn bẹ̀rẹ̀. Ẹlẹ́nu já wáyà. Ẹnu ẹ̀yìn yáyáyáyáyá. Trump ò já wáyà mi sí. Ó sọ fún Iran tó bá bíbà bẹ́ẹ̀ da àtáàkì wa padà. Irú ìjà tèmi fẹ́ nìyẹn. Àtáàkì wa padà. Ìwọ àtáàkì wa padà. Àjọmọ́ ta máa jọ faragbá. Nígbà tá a bá gbàsígbòsì á di World War III. Nínú ogun jà nílùú máa ń pín. This is the best time for us. Tá a bá lose this fucking time, ìyà máa jẹ ìran wa délẹ̀ ni. Ìran wa ìyà máa jẹ for a very long time. Most of us will have died, but àwọn tó ń bọ̀ lẹ́yìn wá sunkún. Torí tí Fúlàní máa fi ṣe fún wọn. Àjù tó ń ṣe fáwọn àlọ́ nísìn. Ṣèbí wọ́n ṣe ń dógò tó ń pa àwọn èèyàn tó ń gé orí àwọn èèyàn. Èyí tó máa ṣe fún yín, ẹ̀yin tẹ́ ń bọ̀ lọ́jọ́ iwájú, àjù eléyìí lọ tá a bá gbára wa sílẹ̀ tán nísìn. Àjù eléyìí lọ, ẹ má rò pé mò ń ṣeré ni. Ó bẹ́tà káwa jàjà yẹn tán nísìn ká parí ẹ̀. Ń dúró fún àwọn generation kan kó wá ṣe. Generation ló máa ṣe. America sọ fún Iran. Tó àwọn ní kó má rí ta léto, àwọn ti wá àtàkì ẹ o. Fúlàní wá àtàkà wa, àwa ṣẹ̀ wá lọ bá ọba, alọ́nbá òní ọ̀fífẹ́ kó wá gbà wálẹ̀. Ọ̀hún ní sọ fún pé òun fẹ́ gbà yín lẹ̀. Ṣé ọba Èkó orílẹ̀ wà ní sọ pé òun fẹ́ gbà yín lẹ̀? Wọ́n ń bọ̀, wọ́n ti dé tán. Sórí ọ̀la ló máa dé. Tá bá lọ sórí Délé Mọ̀mọ́dù nísìn, ìyẹn ló máa sọ bí tán ní wà fún wa. Bí ọ̀ní ti lọ sí patí kan tí Yádúrà.
ìyá àdúrà ti pè sí ṣọ́ọ̀ṣẹ̀. Wọ́n tí Amẹ́ríkà sọ fún Iran àwọn ò ní kó máa àtàkà wọn padà o ó pọ̀ yẹ́yẹ́ ó pọ̀ láúláú ṣèbí bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ nìyẹn àṣé kò pọ̀ níbi kankan lọ sí kára kó lọ display fún wa má lọ anywhere má wọnú igbó kankan má àdúgbò bá lọ́nu igbó àníri ẹ̀ lọ sí kára kí wọ́n display kó wá rò bí àwọn èèyàn ní tẹ̀lé ẹ̀ náà Ìgbòho ni kó wá display Ìgbòho ló gbọ́dọ̀ wá display ìwọ fẹ́ lórúkọ bàbá ẹ̀ ìwọ náà tẹ̀ ṣáìn díẹ̀ tẹ̀ ìnàkí olóyè náà tẹ̀ akọni kan náà tó wà láàrin wa. Any retaliation by Iran against United States of America will be met with force. Force. Shut down all the shit hole that is having. Tabati Beres, shut one down. Ẹni torí pé àpapá politician ṣiṣẹ́ ni tó bá ṣiṣẹ́ mọ́ wọ́n mọ̀ pé kí ló ń ṣe wọ́n ìtorí sì ń ṣiṣẹ́ ni ìtorí airport sì ń ṣiṣẹ́ ni torí gbogbo ẹ̀ sì ń ṣiṣẹ́ ń function torí pé ìwọ náà fẹ́ lọ́lé ọ̀rọ̀ kí gbogbo lè kúkú lọ́lé bàbá kékeré kó jẹ́ ọ̀dẹ̀ lè lọ́lé ìwọ dẹ̀ sì fi lọ́lé sọ fẹ́ ká shut airport down they play mo ní ṣẹ́rí àwọn ọmọ Yorùbá náà ní àṣẹ Yorùbá interest wa sì wà nínú Nàìjíríà interest wa sì wà nínú Nàìjíríà ìrọ́lá àpá fúnra wa we are liars. America sọ fún Iran àti wọlé wá gbásí fún ẹ gbás àwọn aircraft wà dẹ̀ ti padà sí base àwọn pilot tó ṣiṣẹ́ yẹn wọ́n sùn báyìí wọ́n ti sùn lọ báyìí wọ́n check it because àwọn aircraft yẹn $1 billion ní aircraft ẹyọ kan àti náwó sí Yorùbá nation yín mọ́ owó tọ́ná ní 2021 lọ́sìn sọ̀rọ̀ àwọn wèrè 22, 23, 24, àmọ́ tẹ fowó ṣe ní náwó kankan mọ́ ẹni tó bá panu wa ẹni tó bá kù láyé gbóhùn sókè sílẹ̀. Supporter of Babangida, ask him. So when you talk about ordinary youthfare, all those characters, somebody who replaced Ayu for sending for youthfare, who are the others? All of them. So he ran away. We stayed behind. We fought Abacha. I was detained, because of my wife, but I was detained. People were detained. So all of us, Adam Churuma, Bola, Ige, Yoche, Ayu, and many others, Bagaji, all of them were there. We fought Abacha. We fought him. Báwo lè ṣe fought Abacha? Àwọn ọmọ Yorùbá wèrè bíi Tinubu ṣe lọ́lọ́ ń bá Abacha lẹ́yìn pé bàbá kí ló ń ṣẹlẹ̀? Ṣòro àwọn bá wa kan wà owó náà máa ń fẹ́ gbọ́wọ́ fẹ́ náírà o torí náírà yẹn ó useless gan dọ́là lọ fẹ́ Abacha ni bí èlò ní ká fún wọn ká bá fún wọn ní bí ká kọ̀ fún wọn ní bí $100,000 Abacha nìyẹn kéré ní owó tá a lè fún yín owó òṣùgìdì owó ń bẹ nínú ó yẹ ká ló wà ní Central Bank ẹ lọ gbówó jáde tí wọ́n ti ní owó náà ọmọ Yorùbá fẹ́ tó bá ti fún wọn lówó báyìí ayé wọn ti da ká má sọ nǹkan míì ká má fẹnu wa búra wa ó yẹ lọ gbówó jáde lọ́wọ́ bẹ̀rẹ̀ sí kówó fún àwọn ọba wa làwọn bá rí dọ́là lọ́ba ní kí la máa fi dọ́là yìí ṣe ẹ máa gbà pé ká pa Abíọ́lá ni o Abíọ́lá náà ṣe dáadáa fún wa nígbà tí mo ní mo fẹ́ ra mọ́tò mo ní mo fẹ́ gbéyàwó mi lọ London lọ fún medical treatment mo pa Abíọ́lá kò dá mi lóhùn ọ̀yà ọmọ Abíọ́lá àwọn Fúlàní ya lù mọ́lẹ̀ òun lọ fi ṣe fún Tinubu nísìn ó fi lu Tinubu náà mọ́lẹ̀ gbogbo ilé wa ń sọ yìí nísìn ọgbọ́n àti lu Tinubu mọ́lẹ̀ ni o ẹ̀jà gbọ̀ sílẹ̀ kan sí. We are willing to risk our lives. Tinubu ran away. He was not in the country. He only kept. Only we are ready to risk our life. Tinubu run away. Tinubu run away. We tell him, do they run away? Oh, Koiki, Tinubu run away. Jagaba. Ó wá dé tán olè. Ó kó àwọn agbèrò. Ó kó wọn mọ́ra. Àwọn tó yẹ kó máa ṣiṣẹ́ ní factory. Àwọn yẹn ń gbowó ní mọ́tò. Ó ní Tinubu run away. Koiki, Tinubu run away. Ó sá lọ ní. Ó sá lọ.
gbogbo àwọn àní àwọn tó ṣe wàhálà yẹn kò ń ṣe gbogbo ẹ̀ ní máa sọ bàbá yìí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fẹ́mi àti Ìgbòho bọ̀ kò ń ṣàwọn ọ̀rọ̀ social media bàbá Adébánjọ gbogbo àwọn tó ṣe wàhálà àti akitiyan June 12 kò ń ṣe Tinubu tẹ́ bá rò pé Tinubu ló ṣe akitiyan òun lè gbọ́ evidence kan la tún gbọ́ yìí is not part of them. Èyí tí Tinubu wá ṣe ni pé ó wá take advantage. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ilé tó ń sọ̀rọ̀ iná olórí àwọn ilé Fúlàní láwọn ilé tẹ́lẹ̀ àwọn ilé ò fẹ́ kí Nàìjíríà pín àwọn they are not interested in Nigeria kó pín they are not interested. So gbogbo ilé tí bàbá yìí náà sọ Sule Lamido yìí former what is the purpose of Jigawa State? After her, the whole thing was, after the call was very, very clear. So what I'm saying is, all those advocates of June 12, they are more concerned with the bath water rather than the baby. They are more concerned because most of them were at the end of the meal, when the product was being processed, you know, they picked up the product. The process which produced the product, they are not there, they're part of it. They only did the product. And today it's not about the victor, but it's about the victory, more than anything else. So we make different distinction. The difference between the victory and the victor. Kí ló dé tí Tinubu ọ̀fun fún Shaw Williams ní award ON OBE kíní kan tó máa ń fún wọn? Kí ló dé tí ọmọlódú ọdẹ? Ǹjẹ́ ẹ̀yin ronú bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá tí à ń gbọ́rọ̀ wọn lọ lẹ́ẹ̀kan. A máa play ọdún yẹn níbi bàbá kan sódà ọdún yẹn òun kò jáde dáadáa bí mo ṣe kó jáde nínú ṣe ká padà sí bíbá yìí. So bàbá yẹn ló ń sọ̀rọ̀ yìí but àti gba ìjọba ẹ̀kan sára fún àmọ́ àti ṣe ìjọba òye. Bàbá yìí ní àti gbàjọba òun ló easy jù fún Bọ́lá Ahmed Tinubu tàbá pè ní president akànpọ̀nlé ni mo kí gbogbo èèyàn wa láyọ̀ nìkan kan sílẹ̀ ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin grandfather ẹ̀yin grandmothers àtẹ̀yin tẹ́ wà ń lé. Iṣẹ́ tí mídíà máa ń ṣe ni pé ìgbà míì á jẹ́ kó rọra lọ́lẹ̀ ìgbà míì á gbé wá sókè. Ẹ má gbàgbé ẹ fún wa ní gbogbo support yín lórí iléeṣẹ́ wa yìí. Tá bá ní kẹ́ support kò ń ṣe support fún Yorùbá Nation ẹ má mix ẹ o. Organization tó ní ìdówó láti fi operate tó dẹ̀ wà independent tí a dẹ̀ ń bẹ̀yìn òṣèpá ń ṣakọ ẹ ràn wá lọ́wọ́ ẹ fún wa ní adequate support. Ìrìnàjò yóò ti tán o ẹ má rò pé ní àjò ti tán kò ti tán torí àìtí gba Yorùbá Nation pé a fẹ́ gba Yorùbá Nation àwọn èèyàn jáde. How do we get the people out? Òun làwa gbé dání là ń ṣiṣẹ́ lé lórí. Tí bàbá Akíntóyè bá ti wá declare Yorùbá Nation, we will structure the organization and àwọn fún wa lówó yẹn ìyẹn máa kúrò ní subject máa kúrò ní subject ìyẹn kọ́ máa jẹ́ tó bá kọ̀ fíìl ló bá ti náà details wà lọ́wọ́ lọ́jọ́ iwájú. But as we speak right now, there is nothing called a Yoruba country. And as long as we are still in a movement, tí iléeṣẹ́ ìdẹ́ ṣe ń lo platform ẹ̀ a máa bẹ̀yìn náà ni a máa ròyìn pé kẹjọ ó wà ethical meaning ethical ni pé ó normal pé kí organization kó plead for support. There's nothing wrong in it at all. Especially tí bá lọ bá Tinubu nísìn pé ọmọ olódù ọdẹ bí ọ̀ṣà ọ̀rẹ́ mi mo mọ̀ bí ọ fún lówó I don't have any evidence o. Òun kan náà ló jáde pé Tinubu dá Tinubu gbá Tinubu this. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nípa tí Iran foreign minister sọ ní Istanbul. The Islamic Republic of Iran condemns in the strongest terms the United States' brutal military aggression against Iran's peaceful nuclear facilities. It is an outrageous, grave, and unprecedented violation of
of its act of aggression. The US military attack on the territorial integrity and national sovereignty of a UN member state carried out with genocidal Israeli regime, carried out in collusion with the genocidal Israeli regime, has once again revealed the extent of the United States' hostility towards the peace-seeking people of Iran. The Islamic Republic of Iran continues to defend Iran's territory, sovereignty, security, and people by all means necessary against not just US military aggression, but also the reckless and unlawful actions of the Israeli regime. While President Trump was elected on a platform of forever wars in our part of the world, he has betrayed not only Iran by abusing our commitment to diplomacy, Israeli regime's objectives. The US act of aggression against Iran's peaceful nuclear facilities constitutes a speciality protocol and the obligation to respect the state's territorial integrity and sovereignty, but also a violation of UN Security Council Resolution 2231. It cannot be emphasized enough how much the Council has dealt to the global non-proliferation regime. Òun náà ni à ń gbọ́ látẹ̀kọ́ yẹn nípa tí the Iran Foreign Minister Abbas, currently live from Istanbul. Ẹ sọ fún ọmọlódò ọdẹ yìí, jagaba, as we know, pé má jẹ́ kí Fúlàní ogun tó ń bọ̀ táwọn wọlé bọ̀, ó wọlé bọ̀, ó ń rákòrò, ó ń rákòrò, ó ń rákòrò, ó ń rákòrò. Ó ti dé ẹnu ọ̀nà wa báyìí o. Ẹni tó bá ní kò sógun lẹ́nu ọ̀nà wa, you are living in denial. Àwa ní ta la máa sọ fún kó lọ sọ fún Tinubu, wọ́n ní ká lọ sọ fún ọba àìrọ̀ ọba kọ́kọ́ lè bá Tinubu sọ̀rọ̀ because Tinubu believe pé òun ju àwọn ọba lọ. How that happen? Ẹ lọ bí Tinubu. Gbogbo ọba pátá kò sí tó lè bá Tinubu sọ̀rọ̀. Báwo ló ṣe wá fẹ́ ṣe Kóìkì tí ọ̀rọ̀ Yorùbá nation yìí máa fi jáde? Kò ń ṣe mí. A máa bèèrè pé báwo la ṣe fẹ́ ṣe, òun lọ̀rọ̀ tá máa sọ. Kò ṣe báwo ló ṣe fẹ́ ṣe, báwo ni tèmi ṣe jẹ́. Iṣẹ́ mídíà lèmi mọ̀ nípa, èmi ò mọ̀ nípa security. Bọ̀ nípa pà ń ṣe mídíà, ẹ lè rán mi sẹ́gbẹ̀ẹ́. Torí látàárọ̀ nísìn, à ń wo Iran nísìn, ó kàn present rẹ̀, in tó máa ṣe ó ti mọ̀ lọ́kàn rẹ̀. In táwa náà gbọ́dọ̀ ṣe, àìtí ìṣe kankan. So báwo la ṣe fẹ́ jẹ́ kí àgbáyé respond sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Èèyàn kan pa gbogbo wa, Fúlàní, àwa wá fò dáǹsì wa. So mo fẹ́ ká padà sí ibi tá à ń bá lọ tẹ́lẹ̀ kó tó di pé system yẹn ó ṣe tóun. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, voluntary donation helps the organization. Kò ń ṣe ká kọ̀ mọ́. Al Jazeera tí mò ń wò nísìn, tí mò ń wò live yìí,
kò ń ṣọ̀fẹ́ lọ́ fi operate wọ́n wà lórí satellite ó láwọn staff tó ń ṣiṣẹ́ wọ́n ní a lot of responsibility tí mo fi rí wọn wò tí mo fi gbé wọn wá àti gbogbo àná làgbọ́n wọn ó sì wà live nísìn but like I said I'm monitoring the situation back to back. Ẹ̀yin tẹ̀lé máa wá sórí platform tẹ̀ máa ní kí ni eléyìí ṣe pẹ̀lú wa please tí bá ṣe Yorùbá nation mo mọ position tí ẹ kí n máa present ó yẹ kí èmi gan wà ní Istanbul ni mo níwèé láti lọ sí Istanbul tí bá tẹ̀lé lọ sí Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí èmi lọ Israel Ọlọ́run ní jẹ́ lọ Iran mo gbọ́dọ̀ wà ní neutral ground ni torí àwọn ìlú kan wà ó gbọ́dọ̀ careful tó bá ń ja ogun náà bọ̀ kò ń ṣe bí ilẹ̀ Yorùbá tán ní ó ń bọ̀ kí wọ́n á ní mò ń sá ìyẹn mo ṣe wálé gbogbo èèyàn kan ló lè wálé there is no doubt about it àwọn míì lè wálé but wọ́n kàn yín mú sí nípa àkọ́ni pé bó bá yá yín kẹjẹ́ kí Kóìkí àti Ìgbòho kó tì yín pa kò ṣe pé wọ́n lè wálé but wọ́n ready láti fi comfort zone wọn sílẹ̀ bébì kò ṣe wo ní ti máa jẹ òun ti gbé wá síwájú mi fish pie àbí fish whatever mo ti mu coffee lẹ́ẹ̀kan mo ní kó fún mi ní tea nísìn black tea Turkish tea ni Istanbul airport ni mo ti rà nígbà tí mò ń bọ̀ mo fi ń jógẹ̀ ni torí àwọn èèyàn mo tea lọ so bó ṣe ń lọ yìí nísìn ó sì gbóná mo fẹ́ kó ra tutù díẹ̀ ni fish pie ló ń pè nǹkan mẹ́rin ló wà nínú ẹ̀ kò jẹ́ kí ìyà máa jà wá náà so mo rọ̀ wá mo fẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa tó ń bá wa sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan tá à ń gbọ́hùn wọn àsìkò táwa yìí kò sọ̀rọ̀ pé lẹ́gẹ́ ó ti over lẹ́gẹ́ àwọn olóṣèlú ò care they will push until Nigeria will destroy them if you think that they care they don't care mo ti ráyè rí kíní yẹn you learn every day mo ṣàlọ́ wò pé kí ló dé tí kíní yìí fún mi ní sáàkù láti over 3 days àṣé mi mo lọ bí mo lọ fọwọ́ kan níbi kan níbo mo ti rí ibi tí mo ti lè change ẹ̀ tí bá fẹ́ kó di sáàkù padà ẹ má bínú ẹ̀yàn wa jẹ́ sáré gbé kọ́ọ̀lù Omeyo ohun tó ń pè mí fún Omeyo tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ibi ń para ìlú wọ́n fi gbogbo àwọn ibi ń para ìlú kò dẹ̀ rí oúnjẹ kò dẹ̀ mọ bọ́n ṣe ń tọ́jú owó pé ká kówó jọ ká tíjọ ká fi ṣe nǹkan tó ó ṣe kó ṣáà máa wá kó máa ná ni ó máa jẹ́ yágayá nígbà tí ẹ̀ bá ní fún tó ó yẹ ká fi lé dúró ká fi gba gbèsè kò ní lára ń tiẹ̀ wéré àti ti lọ yáwó àwa àgbo ní gbèsè àgbègbè ní gbèsè gbọ̀gbọ́ kò síbi tó ti yáwó tà ti yáwó kò sí nǹkan tó fi dúró láti gbogbo tà ti fi dúró gbogbo ọjọ́ iwájú àwọn ọmọ wa àti tádàmù lórí pé ká jẹun lénìí kò rú ọ̀la àwọn ọ̀la kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ tèmi kò jẹ tèmi ló mọ̀. èèyàn mélòó ló lè lọ ní electric sílẹ̀ báyìí ẹlòmíì bọ́ọ̀bù kan ló máa tàn ó dẹ̀ nígbà tó máa tàn torí owó ẹ̀ ò ṣe san mọ́. ẹ̀ tó ní mọ́tò ní àyọkẹ́lẹ́ míì ó ti gbé sílẹ̀ nígbà tó bá ló roko sí iṣẹ́ nǹkan míì lẹ̀ ẹ̀sọ̀ ṣe sọ nǹkan míì ọmọ ajáde iléèwé kò ṣètò iṣẹ́ kò sí nǹkan kan à ń gbọ́ lẹ́nu jẹ́ mẹ́ta kan náà dá student loan kí ló ń jẹ́ èèyàn tí ṣiṣẹ́ ti ń dá gbèsè sí lọ́rùn student loan kí ló ń jẹ́ student loan ọmọ nǹkan ṣe ti gbèsè tó máa fi gba ayé ẹ̀sán ẹ̀ tí kò dé ẹ̀ tí kò sí lọ́rùn ẹ̀rọ ni ìjọba bẹ́ẹ̀ ó tán ó ti ṣubú pátápátá ìjọba ìṣubú kí ni mo pè é ìṣubú ìjọba ìṣubú. ìrọ̀lù gbogbo ẹ̀ ìrọ̀lù káfí sẹ́nu afẹ́yígbọ́n àgbókù mọ́ni tí ìrọ̀lù gbogbo ẹ̀. ṣe rí mo kí èèyàn wa tí
ẹ̀ ń gbọ́ wa ẹ jẹ́ ká sì yọ bàbá yìí kúrò náà tí àwọn ń bá lọ́wọ́ important a máa padà sórí ẹ̀ ṣe rí mo kí Omeyo òun ló pè mí tán nísìn Omeyo mo kí dáadáa kọ́lọ́run Elédùmarè kó bá wa lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ kó dẹ̀ lọ́rọ̀ ẹ̀mí gbogbo àwọn tó kù náà kó fún wa ní the strength, the capacity, the zeal láti fi gbára wa jáde kúrò nínú Nàìjíríà. Omeyo nìkan lè dá ṣe, Koiki Media nìkan lè dá ṣe, Igboho nìkan lè dá ṣe, Bàbá Akíntóyè lè dá ṣe. Àfi tí gbogbo àtàbá fọwọ́ kún wọn. But in tá à ń rí ni pé ẹ mọ̀ pé a ti wà ní program nísìn 4 hours 15 minutes. And at the beginning of this broadcast and the one that she lánàá tó jẹ́ 2 hours, mo sọ kankan pé àwa là ń stop ara wa from going forward now. Àwa táwa ní especially àwa táwa ní ṣe dáhùn tó wà lábroad anybody tó bá wà lábroad tó bá ń sọ fún yín pé ẹ má ti jáde o ṣe dáhùn yẹn life wọn ó ti dé state táwọn ṣì wà better jù ẹ̀yin lọ. Bó ṣe dáwà táwa ní on the ground táwa ní homeland à ń sọ pé ká púṣẹ̀ ní nínú gúrùpù yín nínú platform àwọn kan sọ fún yín mo fi gbogbo ẹnu sọ mo tútù sọ any platform tó bá wà against tí Bàbá Akíntóyè sọ platform yẹn kò sí lára Yorùbá nation náà gbogbo platform yẹn pátá Tinubu ló ń bá ṣe tó bá sì sọ fún yín o nínú gúrùpù yín o níbi tẹ́ ti ń ṣèpàdé o pé tẹ́ bá jáde fún rálì yìí tẹ́ bá ṣe kinní kan ọlọ́pàá máa mú yín sójà máa nà yín forget it. They are not part of us anymore. They are just kind of out on the option. Ntí Omeyo pè mí fún náà nìyẹn nísìn pé àwọn kan ti wà láàrin wa bí bàbá ṣe ní kó jáde ṣe làwọn kan ní kó má jáde. Problem reason tẹ́ ṣe rí kò ṣe pé lóye ló ní kó má jáde o ẹ gbọ́ mi dáadáa o but within the groups tí gbogbo yín wà ntí bàbá sọ wọ́n ti knock it off completely. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè ló máa yè. Iran foreign minister ó sì ń sọ̀rọ̀ lọ. Ẹni ló bá fẹ́ pè wọlé ẹ pè wọlé bóyá ká máa gbọ́ bọ̀ báyìí ẹni tó bá máa pè wọlé ẹ pè wọlé. Ìjọba ò tí ì wà ìjọba àti ló yọ subsidy kí ló ń jóde owó ní ilé wọn ló lè ń jáwé òtí ẹ̀wọ́ kó mọ̀ bí lẹ́nu kó mọ̀ bí tílẹ̀kùn àbìtí wíńdò wà. Wọ́n bá ní fẹ́ tún lè ṣe é bàtẹ̀ ìwọ ní ilé náà ọ̀rọ̀ tílẹ̀kùn wà ọ̀rọ̀ tó ń jò àwọn bàtẹ̀ ìwọ bẹ̀ òtí ìwọ ní ilé òtí ní ẹ bá wọlé yìí. Tinubu ni bàbá yìí bá sọ̀rọ̀ mo kí Bishop Adesina mo kí wọ́n ìta lórí ètò kò ní bàjẹ́ fún gbogbo wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jáde níwọ̀nba tí strength yín gbé. Ìrọ̀ ní gbogbo ẹ̀ tàbá lè pa nǹkan jẹ ní ìsẹ́ǹkà míì má ní kankan má tẹ̀ ní kankan jẹ kí la máa rí mú bẹ́ẹ̀ kí ló ti bẹ̀ jáde tán pẹ̀lú àbẹ̀. Àti wo sọ́sídì tán náà ti yọ àwọn gbàgbá yìí àjọ tán ti ní wọ́n rìbò sọ́sídì ogbọ́n tán kó jọ lọ́wọ́ náà wà. Ẹ dáhùn ẹ̀yin aráàlú ẹ dáhùn ẹnìkan lòun yọ sọ́sídì kó bá lè wọlé gbogbo tó ti ń wọlé sọ́sídì òun dàbà yìí. Kẹgbẹ́ ló wà irọ́ ni gbogbo ẹ̀ zọtọ̀ kan tó kàn síbẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ gbogbo àlùwàlá ológbò ojú kó fẹ́ràn jẹ́ o gbogbo àlùwàlá tí wọ́n ṣe iná fẹ́ kó jẹ́. Tinubu ni bàbá yìí bá sọ̀rọ̀
Jagaban ni bàbá yìí bá sọ̀rọ̀, the new leader of Afenifere. A lè má agree pẹ̀lú Afenifere, but n tí bàbá yìí sọ òun ní òkodo ọ̀rọ̀ pé ológbò ní Tinubu tó fi kan ẹran jẹ. Ẹran wo ni? Nàìjíríà. Ẹran wo ni Tinubu fi kó jẹ? Nàìjíríà. Ẹran tó fi kó jẹ Nàìjíríà ni. Ọbẹ̀ nínú mari á jẹ́ kí agbọ́n. Kẹ́rí àìmọ́ àgbọ́n wa ó máa kó bá every one of us. Àwọn dáwọn ẹ̀ náà ní láti ṣe. Ẹ fi sílẹ̀ kó tún lọ ṣe 2027. Àkóbá ni Tinubu máa ṣe fún wa o. Ẹ ṣe gan ni bàbá mi Smith Taiwo. Wọ́n ní Nigeria is more than Jade this time around. Ẹ ṣe gan ni. Jade lọ síbo. Nigeria is an agent itself. Tolukaluku wa ton squeeze. Ẹ farabalẹ̀, a ní láti agree pẹ̀lú bàbá yìí, but ọ̀rọ̀ tí bàbá yìí sọ ni mo fẹ́ ká gbọ́. Okay, ọmọ Yorùbá ló wà ńbẹ̀. Oúnjẹ wọn, ebi ń pa wá, ìyà ń jẹ wá, Fúlàní náà wá, wọ́n ṣe gbogbo eléyìí. Ẹ̀yin tẹ́lẹ̀ ń support Tinubu, ẹni ká dákẹ́ pé eléyìí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí kó má máa fi lọ 2027 again, ayé wa máa wá bẹ́tà. Are you serious? Irú èèyàn wo lẹ̀yin jẹ́ yìí? Bàbá ìgbóhùn sókè sà. Ẹwà ó yá wa aráàlú, ẹ̀dẹ̀ jẹ́ kó yá wa aráàlú, jẹ́ kó yá aráàlú pé wọ́n ń tà wá jẹ ní o. But àwọn kan ò gbà pé Tinubu ń tàn wá jẹ ni. I see you all the time. We can smell you. Most of our people think that sovereignty movement is a political party. What a satanic misconception. Ẹ ṣe gan ni bàbá wa Adétọ́lá. Movement yìí ò ní kankan ṣe pẹ̀lú politics. Tá bá gba country, kódà èmi àti àní sí ní political party kan náà. Torí èmi lè wà on the side kí wọ́n wà ní bíbá. But a mọ̀ pé orílẹ̀-èdè wa la ti ń ṣe politics. Ní ṣe politics ẹ máa yàn bọ́ síra yín. Politics ó lọ dìbò, ìbò ẹ̀ count. Ṣèbẹ́rí mi ní London nígbà tí mo lọ vote. Mo vote fún Labour Party. Ìyẹn ò mí pé kí n má gbàṣẹ fún Labour Party torí pé n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí kò tẹ́ wa lọ́rùn. Genocide wà ní Palestine. Wọ́n ń pa àwọn èèyàn over 37 children. Tẹ́ bá lọ gbọ́ fídíò kan tí mo bá pàdé, ẹ sunkún abiyamọ. Ó dà pé bíbá ẹni fídíò yẹn wà ń bọ̀. Èmi gan wo fídíò yẹn. Ń bọ̀. A máa play fídíò yẹn nísìn. Tẹ́ bá rí bíbọ̀ bọ́ yẹn bó ṣe ń gbàsí fún Pierre Morgan. Pierre Morgan is a very strong journalist. But àwọn ti ní platform. Mo fẹ́ ká jọ sáré gbọ́, a máa padà sọ́dọ̀ bàbá ẹ̀. Ẹ̀rọ kí mo kọ́ ni mo ní fídíò yìí, so à ń lò so that kó má ní any reason pé ní ẹ máa ní akọ̀lù gbùrùgbùrù kọ́ ṣẹ̀ṣẹ̀ lánàá ni. Bẹ́ẹ̀ni, ó lè ní gbogbo wọn látòkè délẹ̀. Criminals. Bonti, Pierre Morgans. UK reason tèmi ṣe sọ fún Prime Minister wa pé ó lè jókòó kó máa pa àwọn èèyàn ní Palestinian. Àwọn ọmọ kéékèèké kẹ má sọ̀rọ̀ lánàá àwọn èèyàn protest ní UK. Palestine. Wọ́n pa àwọn èèyàn. Ó ń lòdì lọ́wọ́. Ẹgbọ́n tó ní bàbá yìí, shut up, jẹ́ ń sọ̀rọ̀. Ó ń defend irọ́. Ó sọ pé ókè nísìn, àwọn bá jáde nísìn, a ní nígbà Buhari wọ́n pa 28,000. Nígbà Tinubu wọ́n ti pa 15,000 ọmọ Yorùbá. Ọmọ Yorùbá máa béèrè pé kí lọ́mọ evidence wà.
farabalẹ̀ kó gbọ́ bíbà ìtọ́ máa sọ fún ẹ pé ẹ̀yin lẹ mọ̀ ọ́ gbọ́ àwa la mọ̀ ọ́ sọ ìkan náà ni gbóhùn sókè Pierre Morgans. Can you shut up so that I can speak? Shut up, please. I want to say that what you see in Gaza now is an act of genocide because 12,000 children have been killed. And these are not 19 years old. These are 5, 6 years old, and 3 years old, and 2 years old. These are children, for God's sake. I am against the killing of 30 Israeli children, which happened on the 7th of October, because they are children and civilians. But nothing in the world could justify, because of the killing of 30 children, the killing of 12,000 other Palestinian children. That is unacceptable. You should look at the real figures. 30,000 Palestinian civilians have been killed, and 72,000 people have been killed by the Israeli murderous army. This is 4.5% of the hold on. I did not interrupt you, so shut up and let me finish. 4.5% of the population of Gaza have been killed or injured. If that had happened in the United States of America, you would be talking about 12 million people killed or injured in 4 months of time. Is that acceptable? And mostly civilians, 70% are civilians. More than that, Israel is killing Palestinians not only with this terrible genocide, with their bombardment, they are killing Palestinians with starvation. This terrible siege, 50,000 pregnant women, Palestinian women, don't find a place to give birth in. 64,000 breastfeeding women cannot help their babies. And more than that, 700,000 people are now starving because Israel is preventing milk, flour, food to the population of Gaza City and the north of Gaza. And more than that, they shoot the Palestinian hungry people when they are trying to get some food. Okay, Mr. Baghetti, let me ask you, like they did 2 days ago. Mr. Baghetti, let me ask you 100 people and 860 others were injured. So my response to you, yes, this is genocide. These are 3 war crimes happening at the same time. Genocide, collective punishment, and ethnic cleansing. At the same time, 70% of all homes were destroyed. All universities were destroyed. 30 hospitals out of 36 hospitals were destroyed. 347 of my colleagues, medical doctors, Mr. Baghetti, is that the same thing happening in Nigeria? You see the power of the media. How do we tell the world these problems? Ṣé wọ́n lè pa 240 people in America, terrorists, kókò pa wọ́n? America lọ attack Iran nísìn. Ó nítorí pé interest America is at stake. But then wọ́n ti pa wá. Ọ̀ọ̀ni o, Aláàfin o, Àwùjalẹ̀ o, Ọba Rilwan o, wọ́n mà ti pa wá o, kí lẹ máa sọ sí? Ẹ jẹ́ ká lọ negotiate pẹ̀lú wọn. Do you know that is what I'm hearing now from olórí burúkú Tinubu yìí? Táyé ẹ̀ fi bàjẹ́ tó ní, let us go and negotiate. Benue killing, army chief vows, no, mo rí headline elekan. Benue killings, Akume begins peace talks with traditional rulers. Ẹni sùúrù nù, anọ́màṣà. Irú country ẹ̀dẹ̀ lẹ́ṣẹ̀ fẹ́ ká wà nínú ẹ̀. No, ó dà pé agbọ́dọ̀ má nọ́mà. But ọ̀rọ̀ tèmi ń sọ yẹn, bẹ́ẹ̀ mi ṣe ń sọ yẹn ló ń dùn o. Ṣé wọ́n lè pa èèyàn 240 ní Britain? Kí Britain sọ pé ó yá ẹ lọ máa negotiate, ẹ má bínú. Ṣebí Scotland nìkan ló ti pa yín, ó ti pa yín ní Wales. Look at the headline lórí channels. Benue killings, Akume, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Màá sọ fún yín. Begin peace talks with traditional rulers. Okay, peace talks pẹ̀lú àwọn wo?
àwọn wo ni wọ́n bá negotiate peace talk? Èèyàn mélòó ló ń jà tó ń ṣe peace talk? Who is fighting who? Ṣé rí pé that shit whole country needs to go down. The secretary to the government of the federation tó ń pè ní SGF, tó bá mọ position yẹn ni bọ̀bọ̀ kọ́kọ́ ṣe olè ajíbolè tí Ọ̀ṣínbàjò sọ pé olè nìyẹn akówó fún ẹ kó lọ fi cut the grass okòwò yẹn pamọ́. Ọ̀ṣínbàjò yọ nígbà tí Buhari máa dé, ó dìjà láàrin àwọn méjèèjì, ó ṣe máa yọ ọmọ. Ọ̀ṣínbàjò ní mi ní vice president láyé ẹ ni mo sọ, láyé ẹ tó bá tún yọ anybody tí bá sílé wà ní ta máa ṣe fún ẹ. Ta ló rántí the former SGF nígbà Buhari? Olè yẹn màá lọ mú jáde fún yín nísìnyí bọ̀. Former SGF during Buhari regime. Méjì ni wọ́n lò, Ọ̀ṣínbàjò yọyọ kan dànù. During the Buhari administration, there were two individuals who served as the secretary to the government of the federation, Babache David Lawal àti Boss Mustapha. Criminal government. Àwọn méjèèjì lélẹ̀. Babache Lawal was involved in the fraud. Tí Ọ̀ṣínbàjò sọ pé no. I am a lawyer. I am a senior advocate of Nigeria, well read at Lagos State University, one of the most prestigious universities in the southwest of Yoruba under the Fulani Caliphate now. How can you steal money that we told you to go and use for cutting grass? Ẹ bá rántí pé cutting grass yìí náà ní Benue State ní olórí burúkú Babache Lawal. How long do we want to live in this shithole and we continue to live in denial? Babache Lawal. Màá lọ gbé story yẹn jáde. Babache Lawal was involved in that fraud. Mo ti gbé story yẹn wá, màá gbé fún yín. Mo power of the media. Media ni a fẹ́ fi bá yé wọn jẹ́ ná. Media ni òun ni still fight tiwa. But fi support media yẹn. No. Ẹ má support media yẹn. Ẹ má support media yẹn. Òun lọ gbé jáde yìí. The cable. Wọ́n ní court ti acquitted Babache Lawal. Kí ló ń pè ní acquit? Ẹ mọ̀ káwọ̀ lọ sí school. Ẹ jẹ́ ká lọ pé nǹkan acquit. Torí à lọ sí school. Ẹ jẹ́ ká sáré lọ wò. Kí ni meaning acquit? Tó bá sọ pé tàbá ní tó bá lọ sọ pé free. Ó ti yànde. Máa lọ. Kò sí ẹ̀sùn kankan lọ́wọ́ ẹ o. When a criminal is charged, like Babache Lawal, court ti wá acquitted pé ó lè kọ́ ní Babache Lawal. Ó lè ní Ọ̀ṣínbàjò tó ní kó máa lọ nígbà yẹn. Ẹ wo. You can see why they continue in the country. Bẹ́ẹ̀ni, èmi ò lọ sí school ẹ̀mọ̀ báyìí lẹ́ka bí bàbá mi Adétọ́lá èmi ti lọ jíwò nínú dictionary. Acquitted means set somebody free. No. Ṣé Ìgbòho wà ní olè ní terrorist tó jí owó tí gọ́ọ̀mẹ̀ntì wá ń wá? Eléyìí tó jẹ́ olè. Ìgbòho tó ń jà pé ìran mi ẹ ti nàrán mi pa, ẹ ti ń pa wọn. Babache Lawal lólè ọmọ Fúlàní. Kàkà kí Fúlàní, ẹ rò pé Fúlàní máa support yín ni? Ta ló fi eléyìí nísìn? Fúlàní ni. Wọ́n ti ya free ẹ̀ kí Buhari tó lọ bìkọ́ wọ́n mọ̀ pé bí kí ni Tinubu tẹ̀ fi ṣe. Irú ìran wo ni wá báyìí? Táwa wà lay back à ń bẹ̀rù. Ká jáde. Wọ́n ní ká jáde, àwọn kan ní ẹ tọ́lọ́pàá bá mú wa máa ń dàgbà. Níbi tí movement délé ni. Ọlọ́pàá gan mọ̀ pé àjọ nílẹ̀ ni àwọn tó jẹ́ Yorùbá.
òun lẹ̀ ń wò níwájú mi lórí screen yìí. Court gbogbo òyìnbó tó ń lò yẹn, court free Babache Lawal pé ó gba 544 million fún grass cutting fraud allegation. Court free ẹ̀ bye. Ọmọ Yorùbá ẹja dìde. Ẹjọ́ ta máa rò títí kọ́ ló máa gbà wá. Bullet kan ní fáwọn olóṣèlú. Èmi lè ní yìn wọ́n ní bullet, but I need that physical part of the action to help it. Bá wà níbí báyìí ká rojọ́ fún 10 hours. Mo ti bá yín náà wọ́n pa. Kò sí nǹkan tó lè ṣe fún yín. Wọ́n mọ̀ pé tó bá gbé ọwọ́ àfi kí Koiki Media má gbọ́. Àwọn mídíà míì lè má sọ, but tí Koiki Media bá gbọ́ pé níbi tá a ti ń bá rálì yìí lọ, nǹkan kan wá lọ ṣẹlẹ̀. Ẹja àfihàn sábẹ́ kan. Lọ́dún nígbà tẹ́yìn bá jókòó sínú yàrá yín, tẹ́ ní à ń dúró kí Ìgbòho jáde, Ìgbòho bá ti jáde la máa tẹ̀lé lẹ́yìn. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ṣé rí bí program yẹn ṣe lọ látàárọ̀, ṣé rí bí tó ń gbé wa gbà, different angle, different places. Bá ṣe dọ́dọ̀ Babache Lawal lè nísìnyí. Tí bá ní ó yé mi gan. But eventually, mo ṣàmọ̀ pé à ń gbọ́rọ̀ SGF pé àwọn tí wọ́n ń pa ní Benue wọ́n ní ẹ lọ máa negotiate pẹ̀lú terrorist. Ìyẹn là ń bá bọ̀ tó gbé wa dọ́dọ̀ Babache Lawal, ẹja kúrò lọ́dọ̀ Babache Lawal. Ẹ wo gbogbo headline. Refer Benue killing to ICC and Sarah tells Tinubu. Tinubu gan la fẹ́ report fún International Criminal Court because ó máa ṣẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n ló máa padà kú sí. Benue killings, Army chief vows to apprehend perpetrators and end violence. Olaswani. Leadership newspaper. Benue killing, Kogi stakeholders warn on threat to food security. Ṣé àṣẹmọ̀ yẹn tẹ́lẹ̀ ni? Daily Trust. Benue killing, President Tinubu visit an opportunity at all crossroad of justice. Ṣé mo fọ́ tuntun attack Benue lẹ́yìn pé Tinubu kúrò bẹ́ẹ̀? This day, again, Chief of Army Staff vows to bring perpetrator of recent kill. Èyí tó ṣẹlẹ̀ ní Gimwe olórí burúkú níbo ló. Benue killing, ìyẹn là ń bá lọ nísìn. Akume, ìyẹn ni SGF. Ó ní àti bẹ̀rẹ̀ ìpàdé olóyin, ìpàdé bá terrorist sọ̀rọ̀ kẹ fún wọn nílẹ̀, if not wọ́n máa pa gbogbo yín dànù. And that is where we found ourselves in a country this is the time for us to end it. Do you know what 530 million tó ní Babache Lawal? Ṣé mọ̀ pé owó yẹn nísàn ó ti di gbẹ̀mù nígbà tó ti acquitted. Ó ti fún George kan lówó ti sọ tara wọn tẹ̀ ní kò ṣọmọ Fúlàní kí ni ìyàtọ̀? Báwo la ṣe mọ̀? Bá ṣe máa ní gbogbo wọn kí ṣọmọ Fúlàní nìyẹn. Tẹ́jẹ̀ ti mix rẹpẹtẹ. Àtọmọ Fúlàní ní kò ṣọmọ Fúlàní. Ìwọ bá jí mílìkì nísìn, àìmọye ọmọ Yorùbá tó wà ní Kirikiri báyìí. Mo kí bàbá wa Yusuf Sulaiman, àìmọye ọmọ Yorùbá tó ń bẹ nínú Kirikiri. Tẹ́ bá béèrè pé kí ló fẹ́ǹsì tó ṣe, some of them are hardened criminals. But fáwọn tí mò ń bá sọ̀rọ̀ nínú Kirikiri ẹ máa wonder okay ṣé ó ti lọ ẹlòmíì ò tí fojú kan court in the last 5 years ẹni mo parọ́ nínú Kirikiri yẹn. Ẹlòmíì wọ gbédé court in the last 5 years. Ẹlòmíì wọ tí found guilty ó kàn sùn tó ń jí sínú prison níbẹ̀. But mo sọ fún yín níjọ́sí Wakilu Iskilu Labolongo prison ó ti escape. Is this the kind of country you think that will change overnight? Even if Tinubu spend another 10 years. Ambosibosi, gbogbo tí Tinubu ní tó kù láyé àtọ̀run òun náà ní 4 years.
and nobody knows what can happen within the 4 years. I'm a great program at exactly 5 hours, so I have just 20 minutes to the end of the presentation. Ìyá dàdú pé wọ́n ń tàn wá jẹ ní o, wọ́n ń tàn wá jẹ ní. Wọ́n máa pààyàn káàkiri. Ṣé ẹ̀dẹ̀ ilé tó ń ṣe lọ́wọ́ ẹ̀? Ọ̀gbọ̀gbọ̀ ọkùnrin ò fẹ́ kúrò bẹ́ẹ̀ o. Farabalẹ̀. Ẹ farabalẹ̀ kan gbẹ́bẹ̀ ayò. Olórí burúkú Tinubu tẹ̀ ń sọ kò fẹ́ kúrò níbẹ̀ o. He's not ready to leave the power. This bomb bastard president called Tinubu. He doesn't want to leave the power. He's a bomb bastard. Olórí burúkú man. He thinks that the power now, as he took control of Lagos State, kò fi ẹpọn Lagos. Tinubu never left Lagos State. Ó di ẹpọn Lagos State mobile. He has been controlling Lagos State and he's still controlling Lagos State. He's a bomb bastard. Tinubu controls Lagos State. We must shut down that Lagos State where he controls. But hey, Jade, all you have done so far is moan, while Tinubu continue to use Lagos State resources to oppress the indigenous people. We believe that Tinubu is not a Yoruba person. Though some say he's a Yoruba man, I don't even want to believe he's a Yoruba man. I got to DNA. Tinubu must give us a blood sample to run it to confirm whether he's a true indigenous son of a Yoruba land or a Fulani blood inside. Only to mix. My many Omo Yoruba, I doubt that Tinubu is a full blood of Yoruba because he doesn't have any record as top. He has no record that we can work with today. And that is the reason why we must make sure Tinubu doesn't push us to the danger of 2027. Nigeria needs to break because Britain, the criminal country that put us in this danger, your children's life are all in danger. Whether you come home, whether you don't come home, your life is at risk. And in the interest of everybody now, Nigeria is at the verge of breakup. Nobody can rescue Nigeria from the breakup, not even the United States of America. They tried, destroy. If you are fearful of anything, death will eventually still come to you. 21 people in Brazil yesterday paid money, got into a air balloon, exploded. 8 died already, 2 still surviving their lives, whether they will survive it or not. But one thing is that the rest cannot be found as we speak right now. It is time we call it off as Yoruba people in Nigeria and allow ourselves to go back as people that have been existing before many of these criminal white people that have destroyed our lives. They've destroyed our life. If we cannot destroy their lives, we must stop them from destroying our life further. And that's the fact. And nobody will save you regardless of whether you have your British passport, your fucking passport, or your nonsense Jantis American passport that you carry in your hands. That is what I've used against black people to deceive ourselves. That now you're a British citizen, you're an American citizen, I'm a Canadian citizen, all that fuckery. The time is now for Yoruba people to fight back and take back our land from Tinubu. Wọ́n ní tàbá fẹ́ mọ bí ọ̀la ṣe máa rí, wọ́n ní ká wẹ̀yìn wò àbí àní a máa ti wẹ̀yìn wò lọ́rọ̀ ẹ̀. Ó di lélógún ọdún tó ti kó lé ìjọba Èkó tó kó rẹ̀. Tinubu left Lagos State over 20 years ago, precisely. But the criminal man is still operating as if he's still there. And he's still there.
Everybody knows that. I don't have to tell you that. You know, I know that this criminal bomb bastard man, that's a Fulani that doesn't even have the blood of Yoruba, because many Yoruba people have died just because a Yoruba man is the president. So imagine if the next president comes in, many of you would still die. But you want to live in denial. This kind of conversation, if you're Yoruba, you don't speak like this. So you think Tinubu cares about your lives. Tinubu is more concerned about how the criminal Shagoris can build the Eco-Atlantic that would eventually burn down at some point if care is not taken. The whole project of Eco-Atlantic will be completely destroyed by the indigenous people if care is not taken. And I believe America is pulling out their project of building the biggest embassy in Lagos, because America's interest is no longer as much as you might think in Nigeria. Not that they still don't have their interest, but it's not as Joe Biden, the one that we don't know whether he has this illness that was used to deceive many Americans until he completed his tenure. Now we have another one that has started a war in the Middle East that can have big impact in Africa. You think what America is doing right now in the Middle East will not have ripple effect in Yorubaland? We saw it yesterday, or day before yesterday, on Friday precisely, today Sunday, on this live transmission, 22nd of June 2025, Koiki Media, 8 minutes past 11. Friday, there was a bomb attack in Kano State. The next state, nobody knows. But we just want to shy away and believe that everything will just fizzle away. Shut up, shut up, shut up. Okay. Okay. Many Yoruba children are dying quietly in the hospital because they can't get access to medication. Okay. Many are dying because the roads refuse to be repaired, even though we have the second largest bitumen in Titi. I just wonder, Britain knows what we have, and they are not ready to let go. That is why they're telling the fuckery Secretary of State to come and tell us, oh, Nigeria will be the 5th largest economy by 2070. For coming to tell us lie that by 2075, I will be 97 years old. You know, go better for every one of them. 50 years from now, they're telling us that Nigeria that they created will be a better place. You know, go better for every single one of them. Nigeria will be destroyed. The last British Empire must go down. But it cannot be done if we are not determined. We got to be determined, and we have to be ready for the fight. Spiritually, physically, mentally. We can have cordial relationship as a Yoruba country with any country that wants to work with us. If otherwise, they can fuck off. Not all countries work together. Russia is not fully working with any country today. Neither is North Korea working with all countries. Let America go and try what they are trying with Iran in North Korea, and let them see what is going to happen. Let them go and try it. Yeah, oh, we are powerful. We are go and try it with North Korea. Go and help us attack the nuclear site of North Korea, and let us see. Take that your steel jet, take it and go and attack North Korea, and see what North Korea will do within 24 hours. But tell you what in any tabali ledimo eban pariye. So America see the ledimo Iran. Let America go and attack North Korea, and let's see if every one of us will be alive to witness anything. Maybe we would have seen many nuclear reactor going pew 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 pew. Let them go and attack North Korea on our behalf. But nobody knows the end of the war. We're going to make money. We're going to build a house.
when war that can explode, boom, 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 boom. At least good thing now is that we are witnessing World War III. We did not witness World War I, even though Britain used our forefathers to fight their crazy war. They used our people to fight the World War II. They didn't pay them any compensation. So the good thing now is that another war will break loose as it's happening gradually right now, as America has now intervened in the war. And we have been told by history that any war means a country will be divided. So I am happy as the war is happening right now in the Middle East. It's a good thing because Nigeria needs to now divide back to where it used to be as indigenous people that have existed for more than 14,000 years. Some of you don't know the meaning of 14,000. You think, say, now 100 years of this Olori Buruku British amalgamation that was created, you know, go better from the generation of those that created Nigeria. Whether now the Queen, their forefathers, you know, go better for every single one of them for putting us in this mess. I don't want to die. Death will eventually come one day, either while you are sleeping peacefully, motor accident, or the one that people went under the ocean to go and see Titanic and they were like, bye. Or those innocent Africans that were killed in Greenford Towers. I was watching the clips a little bit of the former British Prime Minister, Theresa May, talking nonsense. Greenford Tower, many lives were lost because they failed to protect those that were living in that building. May their soul rest in peace. You think they care about the Africans in Britain before they come and care about you in Nigeria? If you think that Britain cares about any part of Africa, ask those Africans that have lived myself 27 years in that country if they care about us. Talk less of you. So we got to put this together and fight it once and for all. We have about 8 minutes. Let's play just a little bit more clip. Okay, about feel line to open, but let's take our money man, Bishop Adesina. Before Bishop speaks, money, when war starts, your bank will be the first to go. Iran is not giving anybody any money now. Or what he has in the bank by you. I am not joking. I saw the news. I can pull it up if you want me to give you the evidence. So when we are saying that keep small money away out of Nigerian bank, don't put everything out. Put small out. I think, you know, we are going to put all our money there. The day Nigeria go boom, you will lose all your money. And you can cry from now till thy kingdom come, nothing will happen. Bishop, Egbon Sokesa. Yeah, Karo, Ekuweto. Àwọn ọmọ Yorùbá ní a ní láti ta lóbólóbó láàárọ̀ yìí. Ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ èmi ti sọ tẹ́lẹ̀ wípé bàbá gúnyán nínú odó. Tábà ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà. Ẹni máa yó. It's not all that will listen. But those that will listen. There are some that Adorun when disaster happens, that's when they take action. And those kind of people, we don't need their sympathy. So they are like that. It can't go. It's not the same. Our fingers even are not the same. They are different type and of different shape. Now, World War is already happening, and I know there is no shady about that. Ogun àgbáyé kẹta ti ṣẹlẹ̀ already. Ọdún yìí ni ó ti escalate. So, and they are also targeting West Africa because Trump is about to put ban on another 25 African countries on the list. Nigeria is on the list. Ghana is on the list. This country, Otiban, the
Nigeria, Ghana, that's in West Africa. Nigeria and Ghana have been picked. So that's why they are making effort now. Trump is making effort to, they started making effort to recall back their ambassadors in Nigeria. Àwọn èèyàn mọ nǹkan tó ń lọ. Àwọn kan rí wọ́n béèrè, àwọn tó ń béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n sọ pé irọ́ ni wípé kìíní kan ni. Òjijì ló máa announce pé wọ́n ban Nigeria visa kò pé kan ará Nigeria wọn fẹ́ wọn mọ́. Wọ́n wá sí ìlú wọn. Then they will move the embassy. They will move the embassy. Now, ààrẹ àwọn èèyàn wa tó wà ní tójọ́mọ Nigeria, even with green card, wọ́n travel from America lọ sí ìlú kìíní. Wọ́n fẹ́ padà, wọn ò jọ padà mọ́ ní òòlè padà. Òòlè pẹ̀lú pásítọ̀tù ẹ̀ yìí máa nídìí ẹ̀kọ́ tó padà. So ẹ̀rù bá àwọn èèyàn lọ́hùn-ún sí láti fi bẹ̀ẹ́lẹ̀ láti kúrò. Well, except àwọn tó ti ní passport to US long. So the things are changing, the tides are turning, and láti mọ̀ wípé ogun àgbáyé ó ti bẹ̀rẹ̀, and portion ti ìtòmákan Nàìjíríà ó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kò ní pẹ́ mọ́. Then kó tó di pé gbogbo eléyìí ṣẹlẹ̀ pẹ̀lú ìyí tí wọ́n kóná sí i, because àwọn náà ló ran àwọn Fúlàní lọ́wọ́ láti òkè. We saw the helicopter of white men bringing ammunition and food for all the Fulani in the bush, and the politicians are backing them. So ohun tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe pé ogun Fúlàní nìkan. Àwọn òyìnbó àtọ̀húnrìn wá yìí wọ́n ń ran àwọn Fúlàní lọ́wọ́ láti dìgbòjà wà ní orílẹ̀-èdè wa. Then ẹ láti mọ̀ wípé àwọn òyìnbó wọ́n pé ẹ̀yà oríṣiríṣi, báwa náà ṣe pé ẹ̀yà oríṣiríṣi. Àwọn òyìnbó náà pé ẹ̀yà oríṣiríṣi. A ní àwọn lára wọn tí ò fọwọ́ sí nǹkan tí wọ́n ń ṣe yìí. A dẹ̀ ní àwọn tó jẹ́ lára wọn tó jẹ́ pé ajagun ta ni àwọn, nínú ogun làwọn ti ń rí jẹ. So àwọn ọmọ Yorùbá orí wa láti pé láti tètè gbé ìgbésẹ̀ láti separate ilẹ̀ wa, our identity all from Nigeria, so that wọ́n lè fi ọwọ́ ilẹ̀ wa wọ̀ wá. So àwọn ẹni tó bá lóye ni àwọn kan yáyé, and bàbá has taken the necessary and the right step, and àwọn iṣẹ́ míì tó ń lọ lẹ́yìn táwọn èèyàn ò mọ̀. But bàbá has taken step wípé ẹ jáde ẹ sọ̀rọ̀ níwájú ilé yín ní street yín, ẹ anthem orílẹ̀-èdè Yorùbá. Gbogbo àwọn kinní yìí tẹ́ ń gbé sórí ayélujára yìí ni ó lọ sí appropriate quarters láti jẹ́ ẹ̀rí wípé ilẹ̀ Yorùbá kò sí lára ibi tí ìkọlùkọgbà Nàìjíríà lè kọlù. Nítorí Nàìjíríà máa jóná, Nàìjíríà máa pín wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n ìkọlùkọgbà yìí kí wọ́n lè bọ̀wọ̀ fún ilẹ̀ wa ká lè ní orílẹ̀-èdè tiwa. The casualty will be minimal. Wípé kò ní sí casualty irọ́ nìyẹn, generally ni. Tó bá ta bàtà kíní báyìí, ó máa ń tàbá everywhere ni. Tó bá ta pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ó máa ń tàbá everywhere. But so that the casualty will be minimal, and we can have our sovereignty away from the shackles of bondage of the West in the name of Nigeria. Gbogbo táwọn bàbá wa ní ká jáde ká ṣe, ẹja jáde ká máa ṣe. Ẹnikẹ́ni tó bá sọ otherwise, nídìí láti máa bá sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní láti bínú. Understand wípé àwọn ajá olóṣèlú nìyẹn. And àwọn olóṣèlú yìí kì í ṣe pé nǹkan ò yé wọn. Àwọn tí nǹkan ò yé ni àwọn ajá wọ̀nyẹn, àtẹnujẹ ló máa ń pa wọ́n. Àwọn olóṣèlú wọ̀nyí nǹkan yé wọn, ohun táwọn jẹ náà ni wọ́n ṣe ń ṣe gbogbo òṣìyẹn. Wọ́n believe wípé tí gbogbo ẹ̀ tó bá wá dàrú, àwọn níbi táwọn máa sá lọ. But that is the mistake they are making. Wípé gbogbo ibi tó fẹ́ sá lọ yẹn ni ogun ti ń rùn níbẹ̀. There is world war already happening. Ogun rùn níbẹ̀. UK
lọ́wọ́lọ́wọ́ ń sìn ó sọ fáwọn ọmọ ìlú ẹ̀ wípé kán máa lọ róúnjẹ sílé anything can happen. Ní àwọn Europe gbogbo wọn ń gbáradì pé nǹkan anything lè ṣẹlẹ̀ nítorí gbogbo ayé ti dàrú. So kì í ṣe Israel àti Iran nìkan ló ń jagun Amẹ́ríkà, ó ń jagun gbogbo àwọn ọ̀tá Amẹ́ríkà, wọ́n máa digun lu gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ Amẹ́ríkà. Then Russia àti North Korea wọ́n ń wòran lọ́wọ́ báyìí wípé Africa America dá sí káwọn náà tó dá sí gbogbo ibi tẹ́ rò wípé àwọn West wọ̀nyí wọ́n ti mú wọn ní ẹrú ní West Africa táwọn ìjára wọn gbà like Burkina Faso, like Mali, like Niger. Gbogbo bẹ́ẹ̀ l'Amẹ́ríkà ṣe ń fojú wò àtàwọn West wọ̀nyí tó fẹ́ dá wàhálà alẹ́ níbẹ̀. Then wọ́n fẹ́ lo àwọn Fúlàní Nàìjíríà yìí láti dá wàhálà alẹ́. Ẹ rí ìgbésẹ̀ tí Tinubu tó fẹ́ gbé nígbà yẹn tí ò bá ń ṣe pé wọ́n sì nígbẹ́rẹ́ papọ̀ wípé kó fọgbọ́n ṣe. Báwọn pípú yìí ṣe ń ṣe nìyẹn, wọ́n á gbowó fún ọmọ ìyá, wọ́n á ní kó bá ọmọ ẹgbẹ́ ẹwọ tó ṣẹlẹ̀ ní between Ukraine and Russia. Zelensky is now wise enough for making his land a battleground. But àwọn tó ń tì lẹ́yìn, wọ́n tì sí ìdí ìparun ni because kò sí bó ṣe lè ṣe agbára ò lè ká Russia. But so báwọn pípù iṣẹ́ ń ṣe nìyẹn bọ́ǹbù Russia ń sìn kò balẹ̀ sí ìlú àwọn. Ìlú ẹyọ kan péré ní Europe ló bá sọ òtítọ́ ọ̀rọ̀ ló sọ fún that Poland nìkan ló bá sọ òtítọ́ ọ̀rọ̀ tó ní pé no, they will not support war in Ukraine. They will not. They should back off. Scalafia lè wà nínú ẹ̀ gbogbo àwọn ọmọ ìlú wọn náà ń sáwá àwọn ló ń wá bọ̀ refugee wọ̀nyẹn. So they felt the impact. How to take care of the people. But ìwọ tó lè take care aráàlú ẹ ó dá ìlú ẹ ó sọdá oró ló ń jà kí ló ń jà fún. Àwọn ibi tó bá fẹ́ lọ let them go. Gbogbo ariwo tí NATO, UK, gbogbo àwọn ẹ̀tọ́ ń pa will support you, will give you the go and fight, don't accept. Àwọn èèyàn ẹni wọ́n ń pa America tó ní will support you later. Trump débẹ̀, Trump withdraw, ó náà will support you mọ́. So how long will you keep doing that and keep doing that? The same is what is happening in our land. Àwọn olóṣèlú wa ò ríran and they keep killing. Benue killing is there. In Enugu, the terrorists use army helicopter to go and bomb and kill people in Enugu. The people said they thought it's Nigeria army, not knowing that it's this Fulani terrorists. Now, ṣé ó nígbà tí gbogbo èyí tó bá wá kan ilẹ̀ Yorùbá náà nígbà tí Tinubu bá kúrò ń bẹ̀? Ta lẹ fẹ́ ké lọ bá nígbà yẹn? Bọ́dà Benin máa ti bọ́dà wọn because wọn lè àpọ̀ crowd of Yorùbá tó máa sá bọ̀ nílùú wọn. Ẹ jẹ́ ká rorí. Nǹkan tí wọ́n bá ní ká ṣe ẹyẹ sásẹ́gbẹ́ discouraging or begging or because you don't know what is coming already. Ẹ jẹ́ ká rorí gbogbo tán ní ká ṣe and stop listening to people telling you wọ́n dáwó wọ́n pawó kìnnìkìnnà fowó ṣe sọ fún wọn wípé tán bá ti sọ yẹn fún ẹ sọ fún wọn wípé lónìí wọ́n dá tó bá dá anything tó o bá ní interest bèrè owó ẹ padà kọ́ fún ẹ. Ṣùgbọ́n tó o bá dá anything tó ń complain pé àwọn kan wọ́n ń gbawó lórí mídíà àwọn fáǹsì ẹni yẹn ló ń fún lówó àwọn ọmọ Yorùbá wọ́n wó lọ́mọ Yorùbá owó wo lówó Yorùbá everybody in his own quarters is muscling resources to sponsor the Yoruba agitation moving forward. We are YSDM. And everybody
gbogbo walkie-talkie tó rà ó dà nísìnyí. This is a foolish man that we don't know where he is or what is he doing. We should stop all this. People are working because they have a mandate or idea about what is happening, and Babakitoye gave an assignment. We don't have money anywhere, and Babakitoye is grateful for the effort of these people doing something. And you are somewhere, you don't do anything, we don't even know you, nobody know you. You are complaining about what people are doing. I mean, people should stop these things. People should stop. If you don't like some people, put your face on it. Nobody like it, go oh yeah, nobody is blaming you for it. Nobody like any media. Nobody is blaming you for it. Look at a video film when àwọn kan sọ̀rọ̀ owó Yorùbá ó gbọ́ owó Yorùbá títí ó lọ fi ṣe fíìmù. Okay, tí ò bá ṣe fíìmù tí ò bá support Yorùbá nation lórí mídíà ẹ̀ ṣáwọn fans ẹ̀ ò ní fún lówó tó máa fi ṣe fíìmù ni. I think he has a YouTube. So what is ọmọ Yorùbá? Ṣọmọ Yorùbá nìkan ló ń wo YouTube ẹ̀ ni. And we are talking about productivity. Babakitoye talked about productivity. All of us should now be productive. It's not that time. It's not that ayé gbà yẹn tẹ́ ń ṣe Yorùbá nation tí ẹ̀ ń tán tó jẹ́ pé ẹ̀ gba owó lọ́wọ́ Yorùbá has no money to give anybody. Now everybody is doing something to give Yorùbá money. So we're talking about productivity. In area tó ti wà productive nìyẹn in media and in drama. He acts a film, and his success is on YouTube. It's an achievement for Yoruba nation. And you that you did not have any gifts. You did not have any creativity in you. You did not have any caution. Talking down on all that and polluting the mind of some gullible people too that will hear that and say, it is true. Please let us stop all this. Let us stop all this. Ọlọ́run mọ bó ṣe ń pín oníkálukú lérè. A mọ̀ wípé tí a bá gba orílẹ̀-èdè wa, gbogbo ohun tí a fẹ́ pátá, gbogbo ẹ̀ ni a máa ṣe fúnra wa. But now, àìtí ní orílẹ̀-èdè, àti ní resources ilẹ̀ tẹ́nì kankan mú wà. Oníkálukú ló mú láti inú iṣẹ́, láti inú ọpọlọ ẹ̀, láti fi ṣe nǹkan, láti fi ran orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́, àti láti fi so èyí tí wọ́n bá lè ṣe ṣe, èyí tó ò bá lè ṣe má talk down anybody, má talk down anybody. Dábàá fẹ́ kí Ọlọ́run fi ìbínú máa jẹ yín níyà. And most of these people, they are in diaspora, níbi tí àwọn kan ti labour tí ayé ti dára fún wọn. If it is okay, why can't you come home? Wá sínú Nàìjíríà now? Kò wá wo bó ṣe rí. Láàárọ̀ yìí, I can count up to 5 people tó ti message mi fún ìrànlọ́wọ́. Mélòó lèèyàn fẹ́ ṣe ìrànlọ́wọ́? In fact, if you do too much, your family too will be angry with you. Wípé iṣẹ́ gbogbo nǹkan tí ilé ló fẹ́ fi tọrẹ tán ni kí ló máa kó fáwọn. Ṣé ìlú tó work, is that how it is? Is that how it is? Níbi tẹ́yìn wà, everything work. Were you begging there? Ọlọ́run á ràn wá lọ́wọ́. So let's do what Baba asked us to do. Final. And leave the rest for them. Nǹkan táwọn máa ṣe wọ́n mọ̀. Nǹkan tẹ́yìn rò pé ẹ fẹ́ kó ṣẹlẹ̀ àgbọn náà kò ń ṣe gbogbo nǹkan aṣọ náà máa ń sá sóòrùn. We will get Yoruba nation, but you have to be obedient. If you are not obedient, in military, they give you a command. Go, you argue with your superior officer. It is not mutiny. It is not mutiny, and it is a death penalty offense. Death penalty offense. Mutiny, that's what they call it. They give you instruction, go and do this. You don't argue with him. You don't disobey and they say, dáàbò sọ pé bàbá wa ti bì gbòó kọ́ fojú sílẹ̀ ní gbogbo àwọn gúrùpù wọn yẹn. Kọ́ fojú sílẹ̀. I know he doesn't believe
he doesn't rely on a human being or anybody. So these are not people that you rely on. They are not multitude. And Ọlọ́run máa ṣí wọn lójú, wọn lè rí wọn ní ẹ̀kan èjì láàrin gbogbo ẹgbẹ́ kìíní. But wípé gbogbo káàdì wọn yẹn no. Thank you. And this is just a litmus test that is showing everybody. Thank you. Eshegoni, that was our money man, Bishop Adesina. I am already up to my time. I just quickly want to appreciate exit without at least, appreciating the audience that have sat down there for the last 5 hours, listening, watching, commenting. Many comments came through and many were just, so I normally follow him. I just saw the headline, Fulani Caliphate vow to use religion to dominate. Let's listen to him. It's another Sunday. We are looking at Christians participating in politics. I repeat, Christians, Muslims, religious persons participating in politics. We know that politics is one of the most difficult terrain for a Christian to get involved in. I repeat, politics is one of the most difficult terrain for a Christian to get involved in, a Muslim, a religious person to get involved in. You are contesting against morality, you are contesting against your belief system, you are contesting against your doctrine as a Christian. Now, let's look at the Bible. Matthew 11:12. It says, from the days of John the Baptist, the kingdom of heaven suffered violence, and the violent taketh it by force. Yeah, there are two types of revolution. We have intelligent revolution, we have physical revolution. Now, Sheriponi points, there are always many ways to the freedom. Okay, aṣọ ogun la fẹ́ wọ̀ aṣọ ogun gbà yẹn má wọṣọ funfun náà bọ̀ báwa tó bá ti wọ aṣọ ogun yẹn ló níbi tí a ti máa ní influence tiwọn náà nínú platform tí a fi ń pariwo Yorùbá nation. Mo kí bàbá wa Bánkì, mo kí Yorùbá Gbayì, mo kí Ọlákúnlé, bàbá wa Stephen, mo kí yín, good morning. Igboho should not disclose anything with anybody. Benny, I have told him continuously that whatever is planned should not be let to anyone, not even myself, maybe his wife and his children. Enemies take Podulani Wanisi. And those are the enemies that are now telling Enyomo Yoruba, "Tẹ́ bá jáde, Igbo ẹ ṣe gbọ́ pé ẹ̀gbọ́n Igboho, ẹ má jáde o, ẹ fi Koiki sílẹ̀ kó máa jágbe lórí social media." Má jáde ńgbà yẹn. Àbí? Mo kí Yemi Fatoki, all the way in Lagos Island, mainland, Surulere, mo kí gbogbo yín. Olakunle Moke. Let's go back and start with those that join us. Kamalo miss and Kokon. Sometimes we might miss one or two people. Mr. Layin Kamokinyo. Omito Gukende, good morning. Daniel Adeyemi, good morning. On the Facebook, good morning. Putin, Motiri video Putin. Nobody knows what is going to happen. Whether Putin will be involved, North Korea will be involved. Plan B, Moke. Now everybody can say, Eshegone Omo, Lawan Sin, Eshegone only good morning. Allah on the boss, so I'm not the boss. I am just a servant working for every one of you. Allah on the boss. Allah Ifa Muki. Amadele Liri, Emma Beru. Emma Beru, Emma Foya. I love to give you the encouragement, just to give us the zeal and the drive. I am here with you. Tabate lo atupadawa. At least, monetarily ba bere lo. But for now, Ashiwabi ba iti lo. And the rally has started. Atiwa ni day kila waleni. He day 10 or 11. And we are doing very well so far. I can assure us that. Atupadawa later lọ́sàn. Nígbà tá bá ti rest díẹ̀ sí.
ẹ mọ̀ pé tá bá ti lọ fúrú bẹ́ẹ̀ yẹn tá bá ti padà wá a máa ń ní nǹkan kan tó máa bí gbẹtugbẹtu kan tó máa ń drive wa mo ẹ support wa ẹ pè wá Mr. Koiki always gbádùn you ṣé bí òyìnbó ṣe máa ń mu tíì àbí bí àwọn òyìnbó ṣe máa ń mu sìgá ẹja gbọ́n tárákùnrin sọ sí. Christians, they say you should not get involved in politics. Like pastors should not get involved in politics. We can't run any politics in Nigeria anymore. Politics akala àwọn ọmọ ìtìfẹ́ para wọn tán báyìí nísìn bàbá lọ́mọ púpọ̀ wọ́n ti náà máa lọ ṣe zoom ní bọ́dì akala because àwọn ọmọ ẹni bàbá wa bímọ lóòótọ́ tó pọ̀ bá gbọ́dọ̀ ṣe DNA mo fẹ́ ká ṣe DNA Tinubu náà who say ká lọ ṣe DNA Tinubu gbọ́dọ̀ fún wa ní blood sample wa fi ṣe DNA I am ready to give my own blood sample as well kẹ lọ ṣe DNA tèmi náà bí ọmọ Fúlàní ni mí ta ló support motion yẹn pé ká lọ kí Tinubu fún wa ní blood sample a fẹ́ lọ gbé sórí kinní kan ká fi check ẹ bí ọmọ Fúlàní ni bí ẹ̀jẹ̀ Fúlàní kan wà lára rẹ̀ tó ti bọ́dà mọ́ wa mo kí Mr. Ṣẹ́gun mo kí Mr. Jọlá ẹlòmíì ti lè lọ torí pé íńtánẹ́ẹ̀tì àti fóònù ó ti gbóná bátírì sẹlẹ̀ ti lọ́lẹ̀ Àjùwọ̀n Kọ́láwọlé mo kí yín ẹ má gbàgbé our First Bank account and our Opay PayPal. And what we mean by that is donate to good journalism. I am not your average blogger. No. Don't call me that. I am not your blogger. I am a journalist. And don't be too, Beluja to learn Iran at Israel. I know some of us are Muslims. I was born as a Muslim. I am also born as a Christian. But I am a traditionalist. So when I'm posting all these platforms, I'm using the news to project it out. Some of it is just to get our message to our people. Anyway, all my televised in Nigeria, so I got to wind down. So if any support you, am I hold it back? I know some of you are saying, we're not going to support. But media is very, very important. We must keep up our banking. Olani, in the United Kingdom. Brother, I can send the passport to see me, or the British passport to him. I was very happy for him. Koiki Media, we bring in the world. Shall you not like Bashir? Tokyo 778. Good morning. At the party program, so we to relax the NSA. Alan Conde, only gbogbo àwọn ọba la máa ṣe DNA fún. Ọ̀daràn ni bọ̀wọ̀. Only gbogbo àwọn ọba máa ṣe DNA fún wọn. Mo kí. Only yes, agree. I asked Sheyi is not even Tinubu. Both should go and do DNA. But Sheyi fẹ́ ṣe governor Lagos State. Ẹni tó náà lọ bí ẹni tó ti di governor. Mo kí our grandma Esther Ewetwiga. Bí ìyá ìṣe dàgbà tó pẹ̀lú wọn grandma. Tàbá pè fún rally. Gbogbo ọlọ́n jáde. Àwọn ní kẹ jáde fún rally ẹ̀ jáde. Àwọn ìyá arúgbó tẹ máa ń rí ní London tó ń jáde yẹn. Ẹ rò pé easy. Kọ́ tó múra, kọ́ tó wọṣọ. Kọ́ tó rìn gẹ̀lẹ́gẹ́lẹ́ ẹlòmíì inú wọn kò lè wọ train so mostly bus lọ máa wọ̀ so ìmí ibi tó ti ń bọ̀ ọ̀nà tó jì ní àwa tẹ gbogbo wa lé wọn ní ká jáde and give excuse àwọn ìyá yẹn kọ́ máa pẹ́ irú àwọn ọmọ wòlá wá bí sílẹ̀ Yorùbá lé ní báyìí akúsìmí lọ́tún lọ́sẹ̀ mo kẹ́yìn tábà lórí Facebook ẹ ṣé gan ni deputy mo kí yín mo kí gbogbo àwọn coordinators ẹjọ́ ẹ gbéṣẹ́ sókè. Koiki, they allocated betrayal among you in those groups. That is why even you, Koiki, be vigilant. Day 11 hour, Benny, not day 10, day 11 hour, Eshegoni. You know, God, very, very vigilant. Enemy ti pọ̀ jù. Tinubu wọ́n Tinubu máa ń gbówó síta ni ọmọ olódó ọdẹ. Ó ti fún ọwọ́ káàkiri báyìí. Àwọn èèyàn rẹ̀ tí mo bá ṣe fẹ́ gbowó yẹn.
ó ti gbàjẹkújẹ. Mo kí àwa mo dúpẹ́ Bello. Bàbá wa Táíwò Báṣọ, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní northern part of Nigeria. Mo kí second hand page. Bishop, your current about the Poland with Ukraine. Èmi gan tẹ̀ tí gbọ́ yẹn tẹ́lẹ̀ rí. Wàláì. Bishop ọmọ bó ṣe ń lọ gan. Bàbá yẹn. Yeah, mo ṣe máa fẹ́ kọ́kọ́ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ kí Bishop tó sọ̀rọ̀ because he can take us through a very good journey. Mo kí bàbá wa Stephen bẹ́ẹ̀ ni Tàfá Balógun là ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sọ pé ó lè ní ọba Ríléwánu mo ní nígbà tí wọ́n ń ṣe ọlọ́pàá kò má lọ ní ògbọ́ dáadáa o kò má lọ lo headline tó jẹ́ kó lo máa flag ẹni o. Mo kí bàbá Mọ́gàjí Azeez. True talk, may Almighty Allah continue to guide you and give you more knowledge. Amen. Bàbá mi Gbàdàmọ́sí Smiler mo kí mo kàn fẹ́ appreciate gbogbo iná ní ká tó máa lọ. Without you there is no us. Òjò rọ̀ ṣeré inú ilé má wọnú òjò kí aṣọ rẹ má bàa tútù. Ojú máa ti gbogbo àwọn politicians yẹn. Àwọn alálẹ̀ máa ṣiṣẹ́ mo kí ẹ Azeez Gbádéṣeré. So jẹ́ kí end broadcast. Aládé Ṣákìrù mo kí ẹ Ọbánlá Ọlálẹ́yẹ Paul. Jáde Sami mo kí yín. The other name yẹn Ògbómùwàgùn ọgbọ́n Mùwàgùn. Bàbá wa Adétọ́lá gbogbo ẹ̀ tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú federal government ẹ má bẹ̀rù. Gbogbo yín ni pension yín ni Yorùbá government máa sanwó ẹ̀ fún ẹ má wọrí. Mo kí àwa brother wa Bùkọ́lá mo kí ẹ̀ ti Badagry. Bàbá wa Usman Wahab mo kí ẹ̀ tẹ̀pẹ́ tẹ̀dó. Mo kí gbogbo èèyàn wa tí ẹ̀ struggle at this very difficult time. Mo kí bàbá wa Táíwò Báṣọ̀run. Bàbá mi Waris Jinadu ẹ ṣé gan ni. Ọlákúnlé. So Tinubu doesn't have family house. Níbo ló ti fẹ́ rí? Àní Tinubu yàn ń ṣe ọmọ Yorùbá jàre Fúlàní ni. Ọkọ̀ àná ọmọ Yorùbá ni. Mo kẹ́yìn ti Cameroon ti Sierra Leone. Mo kẹ́yìn tàwà ní Togo. Mo follow tó ń lọ ní Thailand. Wọ́n ní kí Prime Minister àwọn kó resign because there was a phone call. So let me end the broadcast. It's been a very long one and it's almost also 5 hours 25 minutes. So àti ṣe double. Okay, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Easy. Ó yá bá mute background tó ti wọlé Easy. Close okay. Hello. Yeah, it's on. What's on live? Good morning to you, brother. Good morning to you. Paro. Ṣàlàáfíà lájí, ṣàlàáfíà ló wà. Happy weekend. Ṣé òun gbọ́dọ̀ àwọn ọmọ Oòduà. Àwọn ọmọ Oòduà láfíà lọ wà. Ó ti tán. Right. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ káàárọ̀, ẹ káàsọ̀, ẹ káalẹ́ ní gbogbo ẹ̀ǹdì tẹ́ bá wà. This is your son, this is your brother. Àbúrò yín, ọmọ yín. $60 Azeez láti Miami. Okay. Mo fẹ́ bẹ̀rẹ̀ question kan one more time. Ṣé tòótọ́ ni Tinubu ò ṣe bọ́dà? I'm not sure about that. Ṣé tòótọ́ ni kò ṣe bọ́dà ni ó ti pa mọ́ gbogbo ọmọ Yorùbá ni. Ó ti pa. Bàbá mi Abíọ́dún jọ ìgbòkè. Ó ti pa ni látọdún bí ọdún méjì báyìí. Kò ṣe bọ́dà o. Tinubu ò ṣe bọ́dà. Olórí burúkú kò ṣe bọ́dà. Bàbá Tinubu, today is Sunday lè ní o bàbá, ẹja sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà bàbá Tinubu kọ́mọ̀. Àwọn èèyàn parọ́ pé Yorùbá kọ́ ní but you've been there for 2 years now. Buhari ti ṣe díẹ̀ 8 years. Ó ti bọ́dà Yorùbá pa ó dẹ̀ ṣì ti náà sílẹ̀. Bàbá ẹ bá a sọ̀rọ̀ náà ṣé àjẹ́ndà yín ni àbí àjẹ́ndà Buhari ni pé kẹ́ continue gbogbo nǹkan tó bá ti ṣe sílẹ̀ wípé kẹ́ má ṣe bọ́dà Yorùbá. Bàbá Tinubu ẹ bímọ ẹ dẹ̀ rí gbogbo situation nílẹ̀ Yorùbá yẹn bí ebi ṣe ń pa àwọn ọmọ èèyàn wọ́n ṣe ń struggle every day from morning to night are very difficult for people to put food in their mouth. Bàbá Tinubu ẹ ti bọ́dà ẹ̀yin ọmọ Yorùbá we don't condone violence o but ẹlẹ́tọ̀ pé bí ń pa yín ẹ̀yin èèyàn ẹ mọ bí tí bọ́dà wà o ẹ mọ bí tí bọ́dà wà ẹ máa lọ rọ́ọ̀lù bọ́dà ni o
ẹ máa rọ́ọ̀lù gbogbo bọ́dà wa ẹ̀ bẹ̀rẹ̀ ni mẹ́ because this is not right. Bàbá Tinubu ebi ń pa àwọn ọmọ Yorùbá ẹ kí bọ́dà kó tó wà too late. Koiki Media, brother, me more. I was just listening to you with the brother. Bí bàbá ẹ ti ṣí bọ́dà ní ṣá. Òṣì bọ́dà Tinubu òṣì bọ́dà ó ti bọ́dà pa ni. Ó ti bọ́dà mú kọ́kọ́rọ́ ìdùnnú ọmọ àlè. Ṣọmọ Yorùbá nìyẹn. Bàbá Tinubu, bàbá ẹ ti dàgbà o. Ẹ̀mú òde ọmọ bóyá ní PA bóyá ní assistant adviser whatever àti ọ̀dẹ sọ fún yín pé ebi ń pa àwọn Yorùbá. Ẹ jẹ́ wà nínú ilẹ̀ yẹn. Ọlọ́dẹ bàbá yín sọ̀rọ̀. Alálẹ̀ má bàjẹ́. It is a must. It is a must because ebi ti pọ̀jù ilẹ̀ Yorùbá náà ẹ̀jẹ̀ ti bọ́dà pé they need to bring the food in and you close it up. Ẹ̀yin ọmọ Yorùbá kò jẹ́ kẹ́ lọ́kọ́ sọ ní ti fún ìmọ̀ rẹ̀ ó jẹ́ kẹ́ mọ̀ bọ́dẹ́ ṣe ẹ máa mọ̀ bọ́dẹ́ máa ṣe náà. Ó ti bọ́dà pàdé. This is crazy. Ó ti bọ́dà pàdé. Ó ti bọ́dà pàdé. Ẹ̀ka náà alábíàmọ yìí náà. Baba Tinubu, the president of Nigeria, why are you so wicked like this? You're a wicked son of a Koiki Media. Please, sorry about this, man. But one thing we know, rally low, but the major one is coming. And one thing I want you to know, Yoruba, you like to know the Sunday Igboho. Come on, we're better now. Sunday Igboho is with us 24 hours. All Sunday Igboho needs to see is that people need to come out. Guys, they sit down and they like to say anything weekend. Everybody the weekend. Guys, they sit down now. Guys, they sit down now. And they be fine now. And you're Yoruba, come on, wake up. Man. From there, and you're not so still in and now. One baby fine, and you're not around the border. There's no book by it. What I'm going to visit them around the border. People are suffering, people are dying, man. About Tinubu, I'm telling you, but you have to do the needful. Open that border. You are now the new president of Nigeria. Buhari is not the president no more. You are the president of Nigeria. Do the needful before it's too late. God bless Yoruba people. God bless the land. Koiki Media. Bye, brother. God bless you, man. Thank you for your job. Brother. From our for you anytime, man. Because some people now, and we see this thing every day, and we complain every day. Do the needful, Baba Tinubu. Thank you very much, brother. God bless you. Mokiyawa Esther Wetiga. When the coward ni Tinubu, he's not a Yoruba man, definitely. Buhari ṣí bọ́dà tó bá tẹ̀ nífẹ̀ẹ́ wa àwa tá à ń ṣe Yorùbá nation. Àwọn tó support ẹ̀ ń kọ́. Ẹ ti bọ́dà àwọn èèyàn lè gbóúnjẹ wọlé, wọ́n lè gbé tọ́kì wọlé. Kò ṣe kó fẹ́ gbé mọ́tò wọlé o. Ẹ ṣí bọ́dà kó jẹ́ pé oúnjẹ nìkan ló agree pé kó gbé wọlé kó má gbé mọ́tò wọlé. Mo kí bàbá wa Tóyìn Ibrahim. Mo kí gbogbo ẹ̀yin different groups tí ẹ ṣe Yorùbá nation. Any right láti má fi ṣe Yorùbá nation. But ẹ máa rántí pé ilẹ̀ tá à ń jà fún òun náà lẹ́yìn náà wà. Mo kí Ògúnmọ́lá. So I gotta go now. Thank you so much. God bless Baba wa Kitoye for us. God bless Dr. Chief Sunday Igboho. Mo kí brother Megbome Allen Conde. Enti Badariko on all the platforms, please. Do not take it. Either our Twitter space, we love you, we appreciate you. Those of you watching, the one way you not like, all hey Biafra. I'm gonna come back and do a nice program on that. I was happy when I saw Simon Ekpa the other day. There's nothing that gives people like us joy, regardless of EBT, Eba Fisi, Lori Biafra. Like I always say, I don't give a toss. My own view is that Biafra wants to go, we give them all the support to go. So you know me do gone. When I saw Simon Ekpa, it's not yet been released, but it's not coming to Nigeria. You can see the difference.
between a Nigeria court system that Nnamdi Kanu has been oppressed, molested, Now Nnamdi Kanu case is also been wind down. There is no more between the government than pay Kadro the judgment. And the same thing with Simon Ekpa. Simon Ekpa case will close in September, so there is still going to be more and more court case. But the good thing is, we saw the spirit in him. Some say he's doing comedian. With the Nigerian 419 brown envelope journalist. But any toba like freedom, to the freedom, we must appreciate the way we have seen Simon Ekpa. When we saw him in the court, the first image, I know that he was not upset. He's a man that has gone through a lot. 1986, the Simon Ekpa. I am older than Simon Ekpa. I am 1978. Simon Ekpa is born in 1986. Nigeria. So when we now saw the video of him interacting with his, people, you can see the joy that message sent to shivery Nigerians that are always cranking about Biafra and Simon Ekpa. When terrorists, they kill them, they bite them every day. They don't talk about that one. Simon Ekpa, I doff my heart for you. Don't worry about what Yoruba people say. We are fully behind you, okay? We dare your back, and I can't wait to see you back on the social media, and let's complete the job. And I look forward to Nnamdi Kanu having his freedom very soon as well. That energy, hey, imagine, Simon Ekpa is out, Nnamdi Kanu is out, and Nnamdi Kanu must leave the offshore of Nigeria for his own security. Can I imagine? Remember I told you that we had a meeting together. If there's another privilege, after 5 years of this movement, Simon Ekpa, Nnamdi Kanu, Katushi Padeyen, Ofe Montafeso, Mombo. Mombo Asafon. Mombo. Joko. Ṣé o rò pé mi dàbí ọ̀dàlẹ̀ ni? Àwọn tó yẹ pé pọ̀pọ̀pù lẹ́nu mi gbà ó ti kàpò mo ní èmi ni last man standing gbogbo yín. Pọ̀pọ̀pù tó gbà ní 2021 wọ́n ti ka bòròbòrò 2025 ní sí wọn wá ń jáde wọ́n tún wá ń sọ kábàkàbà kóbokòbo àwọn yẹn lẹ wá ń jókòó lẹ́fẹ́ máa gbọ́rọ̀ wọn. Ẹ wá fi compare international journalist pẹ̀lú local. Mo kí ẹjà lọ́lá kúnlé. Ta ló mọ̀ kọ́? Táwọn kó wá sọ iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ìbí wa kàgbéga fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo.